ó yá ìtaláwà amúlùdùn Kaduna láwà ó dáwọ́ ẹ káàbọ̀ sórí ètò lónìí o lórí ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọ́mọdé ti mọ ọ̀wẹ̀ta tí ń bá gba àjẹun bó la yọjú sí lábàlá lérèfé ojú fèrèsé láti yọjú Kaduna là ń wò yìí níbi tá a ti ráàrẹ Tinubu ní ọmọ wọn lọ Kaduna lánàá tá a mú fọ́nrán rẹ̀ wá ṣé wọ́n fi pàdé síbẹ̀ ni wọ́n ní rárá o wọ́n ní èèyàn kan lórúkọ rẹ̀ ń jẹ́ Abdulaziz Yanrí ṣé mo gbà sá sẹ́nẹ́tọ̀ sani òun náà lẹ́ ń wò níwájú ààrẹ Tinubu ti introduce àwọn èèyàn sí àyè bẹ́ẹ̀ náà ni wọ́n ní state welcoming náà fún ààrẹ Tinubu wọ́n lòun ló ń fi ọmọ fọkọ wọ́n ní òun làwọn èèyàn wá péjú síbẹ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀ náà la rí Gumi ní Gumi náà mo ní kì í mọ̀ ṣe pé Gumi rè bá ààrẹ Tinubu ṣèpàdé wọ́n pàdé ńbẹ̀ ni ṣé Gumi nìkan ló wà ńbẹ̀ ni ṣé báwọn ọba yín náà wà ńbẹ̀ Ọọ̀ni náà wà ńbẹ̀ bẹ́ẹ̀ náà ni a rí bàbá wa Aláàfin of Ọ̀yọ́ káde pẹ́ lórí gbogbo ọba ilẹ̀ Yorùbá kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kí rùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́ kí ẹṣin ọba kó jókòó pẹ́ àwọn kan tó fẹ́ mọ̀ báyìí sọ̀rọ̀ wọ́n ní ilẹ̀ lẹ́nà jókòó sí tó yẹ kó bá wọn jókòó sílẹ̀ lẹ̀ kílẹ̀ expect inú mọ́sálásí náà wà wọ́n ìlò àga nínú mọ́sálásí ààrẹ Tinubu gan-an tí wọ́n máa ń gbé àga kékeré fún nítorí ẹsẹ̀ wọn ni wọ́n sì jẹ́ àmọ̀pẹ̀sẹ̀ ń dún àwọn bẹ́ẹ̀ náà ni wọ́n wẹ́kọ̀mù wọn gidi mo ní ọba àwọn ṣe rí pé àwọn àtẹ́míà náà jọ jókòó ọba Aláàfin àwọn àtẹ́míà kí ló burú nù kán jókòó lórí ẹni inú mosque náà wà bẹ́ẹ̀ náà làwọn èèyàn tó lọ rẹpẹtẹ mo fẹ́ fi Gumi hàn yín nísìnyí o àwọn èèyàn tó lọ rẹpẹtẹ láwọn ọmọ kéékèèké náà wẹ́kọ̀mù ààrẹ Tinubu sí Kaduna mo yà ṣé nítorí ìgbéyàwó ọmọ sẹ́nitọ̀ yìí náà ni lérò pọ̀ báyìí títì náà ń juwọ́ sáàrẹ Tinubu àmọ̀ràn tí bàtà náà rí pàdé Babangida ní 19 kí nìyẹn náà àmọ̀ràn tí nífẹ̀ẹ́ the first time tí Babangida wá fẹ́ bàbá wa Síjú Adé Ọ̀ọ̀ni Olúbùṣe ló wà lórí ògì ẹ wò gómìnà ẹ wò àbòsí ó pọ̀ nínú ìròyìn tó ní ẹjẹ́ àkó lọ́dọ̀ ọ̀hún akànnì káfíhàn yín ni ká sì kílẹ̀ gbogbo àhesọ̀rọ̀ táwọn èèyàn ń sọ kiri wípé Aláàfin tó tẹ̀lé kinní kan Sọ̀tánù irọ́ o wọ́n jọ pàdé ń bẹ̀ ni o wọ́n invite gbogbo wọn ni ọ̀pọ̀lọpọ̀ ọba Yorùbá ló wà ń bẹ̀. Alaye Ọlọ́run bá ń sọ ni wọ́n dì mọ́lẹ̀ báyìí sàmúlẹ̀ ló dì mọ́lẹ̀ Ọlọ́run bá pa láyé bá bí aláyé káláyé tí wàá fílẹ̀ jọ tó yẹ. ó dá o náà lẹ́tún ti gbọ́ yẹn arákùnrin tán dèmọ́lẹ̀ tán so lọ́wọ́ mẹ́yìn yẹn wọ́n ní wọ́n yí aṣọ ara rẹ̀ náà fi so lọ́wọ́ mẹ́yìn pé yóò rè jalè ní àwa ò mọ̀ torí irúkìrú ọmọkọ́mọ ló pọ̀ nínú ẹgbẹ́ NURTW àwọn agbèrò iṣẹ́ kò ní kan náà wà wọ́n wà nìbàdàn náà wọ́n wà káàkiri báyìí wọ́n náà ti ń sọ̀rọ̀ bí agbọ́n làbújá náà wọ́n ti ń da ìgboro rú pé wọ́n constitute nuisance ìyẹn ìtumọ̀ ìgboro tán dàrú tà ń sọ kì í ṣe pé bóyá wọ́n da ogun lẹ̀ o ṣùgbọ́n eléyìí tán ń ṣe iná ní tere èjì tere àwọn ọmọ wọn tán mójútó yìí ó náà nìkan nù wọn tí wọ́n rán níṣẹ́ wípé kórè kéde lọ kéde ayọ̀ náà fún gbogbo ààyè ó bá ganu sí máìkì ó ní wọ́n ránṣẹ́ o ó ní kékulé gbọ́ kó sọ fún toko káàdàn gbọ́ kó rò fóńbẹ̀ wípé alága NURTW àwọn agbèrò lẹ́kọ̀ọ́ ló ní kóun wá sọ̀rọ̀ lórí arákùnrin tí ó pààyàn lánàá tó pa dispatch rider fọ́nrán tẹ kọ́kọ́ wò tán sóyàn mọ́lẹ̀ yẹn wọ́n lárakùnrin yẹn náà ló sóyàn mọ́lẹ̀ táwọn yòókù ẹ̀ ń bẹ̀ àwọn ọmọ ẹ̀ ń bẹ̀ àwọn ọmọ ẹ̀ ní tamak wípé àlàyé ẹ̀ fi ọmọ fi bọ̀bọ̀ ilé àmọ́ tí bọ̀bọ̀ yìí ṣe kì í sọ̀rọ̀ ẹ̀rín kì í sọ̀rọ̀ kíní o wọ́n ní ilé ìgbìmọ̀ asòfin Èkó náà ti dá sí mu nígbà ìlàrọ̀ wọn tárúgbó wọn sunkún oge wọn ń wòran ǹjẹ́ wọ́n ti gbogbo báwọn ọmọ yìí ṣe ń constitute nuisance káàkiri gbogbo bus stop tán ajáàkì owó lọ́wọ́ àwọn dẹ́rẹ́bà tán àwọn èèyàn náà kùnà tán lo ọwọ́ agbára tó sì jẹ́ wọn náà wà lẹ́yìn wọn tán sọ̀rọ̀ ńgbà náà wọ́n wá ń sojú ayé ní ìsìn Ọlọ́run wá mú ẹni yẹn kámẹ́rà ká dáadáa èèyàn yẹn ti fẹ́ kú mọ́ lọ́wọ́ ó sì tún so lásọmú so lọ́rùn mọ́ ń bẹ́ẹ̀ kámẹ́rà mú ojú rẹ̀ ṣùgbọ́n wọ́n ní ká má fọ̀ kámẹ́rà mú jù bẹ́ẹ̀ lọ àbí òmù jù bẹ́ẹ̀ lọ wọ́n ní tán bá wo status ẹ̀ tán wo pedigree ẹ̀ nínú ẹgbẹ́ wọ́n ní tó bá wúlò fún 2027 ìdìbò tó ń bọ̀ wọ́n ní ẹ rí ń gbòòrò ẹ padà rí ń gbòòrò wọ́n ní ẹ mọ́ tanra yín o wọ́n lẹ́ padà rí ń gbòòrò kó mọ̀ ẹ̀pẹ́ kan pariwo lásán ṣùgbọ́n ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu arákùnrin tó ní Sego ló rán níṣẹ́ pé kán mọ́ parọ́ mọ́ Sego rán yàn kankan Sego rẹ̀ pààyàn ọmọ nígbà ìlàrọ̀ yìí ẹsẹ̀ wa ń pariwo síta ẹ̀ mọ̀ nǹkan kan ẹnu ń kùn yín jù
ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ̀yin ará ẹ̀yin tiwa ẹ jọ̀ọ́ ẹ má gbé rumor ẹ má gbé information tí ò yẹ. Alhaji Adekunle Musa Seko Lagos State chairman NURTW wọn ò ní kọ́kọ́ ṣe pẹ̀lú wàhálà tó ń ṣẹlẹ̀ ní Lagos Island, wọn ò ní kọ́kọ́ ṣe pẹ̀lú wàhálà tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Alhaji Shamelo àti ọmọkùnrin tó ń wa ọ̀kadà dispatch rider. National Union lẹ́kọ̀ọ́ lápapọ̀ wọn ò ní kọ́kọ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Lóòótọ́ lódodo Alhaji Shamelo ọmọ ẹgbẹ́ National Union dáadáa ni, ṣùgbọ́n a nígbàgbọ́ pé kò sí èèyàn tí èṣù ò lè yálò, èṣù ló yá wọn lò. A dẹ̀ nígbàgbọ́ pé by the time tí àwọn ọlọ́pàá bá ṣe investigation wọn a máa mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run ẹ jẹ́ kí àlàáfíà kó jọba ní Lagos Island, ní Èkó, ní Nàìjíríà lápapọ̀. God bless Lagos, God bless Nigeria. ẹ wo ẹ mọ́ tí ikọ̀ ha o ìmí ìwà o ó dàbí ẹni pé Seko ti kó gbogbo wọn jáde báyìí náà máa gbèrò pé kán máa jáde kán náà wọn ṣe fídíò abẹ́ gbogbo òtúkùtù tán tu. kò ń ṣe fọ́tò oníkálukú àmọ́ àdúrà tí mo kàn ń gbà fún un pé ẹni tó máa kú tòní tọ̀la ọ̀nà ìjà abájá o nìkan tó ṣẹlẹ̀ yìí ó ti ṣẹlẹ̀ ọ̀bẹ ti gbọ́mọ lọ́wọ́ ọ̀bẹ ṣe sọnù kí ló fẹ́ ṣẹlẹ̀ nǹkan tí kò fẹ́ sọ fẹ́yìn fámílì ẹni yìí ẹjọ́ tó tọ́nà ẹ̀fọ́ wẹ́wọ́ ẹni tó máa kú tòní tọ̀la lágbọ́ Ọlọ́run bá gbogbo ojú tó ń wò mí sẹ̀ ẹ̀ ní bàjá Ọlájímọ̀ níyì gbogbo ẹ̀gbọ́n yìí ló mọ̀ ó ṣẹlẹ̀ ní Lagos Island lánàá àmọ́ Alhaji wa Mr. Seko bàbá èbúté ọmọ níjọ tuwálé máa ń ṣá àníwá yín ti ilé òní ṣàṣemọ yín àwọn arájú ń ṣe lọ́síwájú èyí náà lọ́síwájú lọ́wọ́ ajẹ́ ti lágbọ́ Ọlọ́run ọba. Alhaji wa Mr. Seko ti sọ pé wọ́n ti jáde tán pé ẹ̀yin tẹ́ jẹ́ fámìlì wọn nìyí ẹ̀fọ́ kú dàn kẹ́ ní sùúrù àtúnṣe máa wà ń bẹ̀ ẹjọ́ tó ìtọ́ Ọlọ́run ọba ẹjọ́ ẹ̀yin fámìlì ẹ̀yìn ẹjọ́ tó ìtọ́ Ọlọ́run ọba láàánú abàdó tí ọmọ tó filẹ̀ bọ́tọ́ máa ṣàtúnṣe sí ẹjọ́ tó ìtọ́ Ọlọ́run ṣẹ́gbọ́ Ọlọ́run ọba láàánú kó bá fi ṣẹ̀ṣọ́ onítọ̀hún kó bá fi. mo rí páyì náà ṣe sí ọ̀sọ́rọ̀ rẹ̀ báwọn èèyàn ṣe ń ṣe sí ọ̀sọ́rọ̀ rẹ̀ káàkiri nù ń sọkúsọ ẹlẹ́nu jáwáyà tí ò bá mọ̀ ọ̀rọ̀ sọ kó kóra ẹ̀ dànù. Èèyàn gidi ni èèyàn pààyàn ó tún bọ́ síwájú kámẹ́rà òun pé lé èèyàn gidi gbogbo wọn ló yẹ kán kó gbogbo wọn pátápátá. A ní ọwọ́ àwọn agbèrò mọ́ kí ni iṣẹ́ wọn ṣùgbọ́n kí n ti wá láti sọ bẹ́ẹ̀ bí ò jẹ́ pé àwọn olórí oko bámbàm náà àwọn tán rí ránṣẹ́ nù. This woman was exposed, but her expose that led to a lot of campaigning in the country did not lead us anywhere until we found out that she has an MBA on her CV in a university in the US that did not exist. ẹ wo second chapter Sòrẹ́ ti yarí Sòrẹ́ ó ti fọ́gbà yán gan ó ti túlétúlé tọ́ bòkú lójú. ó ti gba Amẹ́ríkà lọ o Wike ti ṣe ọ̀rọ̀ dà sí o Wike fẹ́ gbèjà ọ̀gá rẹ̀ bí ẹni pé òun nìkan náà gbà síṣẹ́ yòókù ń wòran wọn àdá Sòrẹ́ lóhùn ṣùgbọ́n Wike sẹ́nu gbọ̀n ó ta aláìdè láti vacation tó lóun lọ àṣẹnú trouble ló ń bọ̀ wá kóra rẹ̀ sí double wàhálà for dead body. Sòrẹ́ ti gba USA lọ ti petition Wike lórí wípé òun ò rálé òun ò kọ́lé ṣùgbọ́n àwọn ọmọ òun nílò òyìnbó ni oní USA ṣùgbọ́n gba àwọn ọmọ òun ọmọ USA ni wọ́n citizen USA ni wọ́n USA náà Sòrẹ́ wá gbà lọ ní Florida níbi tí ilé rẹ̀ wà ló bá petition wọn wípé ó rálé fún ìyàwó rẹ̀ ó fi dọ́kúmẹ̀ntì ẹ̀ síta ó ní it turns out that international ó lè ló pé o láìsí orin ìfẹ́ láì international tìtì. ńgbà àwọn apárí orin orúkọ Wike ló fi sí o ó ní 3 properties ilé ńlá 3 ó ní Winter Springs ní Florida ó ní all of them were hidden under the name of his wife. Ìbéèrè tí Suzette mo ní Sowore só lẹ́rìí ó ní wọn ò mọ̀jú kó wọ́n wẹ́rì kiri lọ mo ní ẹ ń bá ń wò òótọ́ òun náà ni wọ́n béèrè ẹ̀rí ó ní ó tún wá tẹ̀síwájú ó ní who has served as court of appeal judge in Nigeria yẹn ìyàwó rẹ̀ ó ní ó ra lé yẹn fún ní 1 million gbogbo dọ́kúmẹ́ntì náà lẹ̀ ń wò yìí 200 kìíní kan 400 kìíní 1 million ṣá ẹjẹ́ àpájú ẹ̀ dé 1 million orúkọ Wike wà ń bẹ̀ nọ́mbà 89 kankan wọ́n dárúkọ ibi tó wà ó wá fi petition lé lórí lọ́ọ̀ wọn òfin wọn tó wà ní Florida wípé ó prohibit kéèyàn acquire property using stolen funds ó fẹ̀sùn kan Wike ó petition ẹ̀ ó ní stolen fund láti Nàìjíríà ló jí ó ní kí orílẹ̀-èdè Florida kan yẹ ọwọ́ ìyàwó rẹ̀ wò pé kan bí níṣẹ́ tó ń ṣe Nàìjíríà ní o àbí lókè òkun lọ́dọ̀ wọn ní USA ibo ló ti rí 1 million tó fi ra lé ó sọ bí Wike ṣe transfer ẹ̀ sí gbogbo dọ́kúmẹ̀ntì ló wà bí mo ní àwọn àgbọ̀ ni àgbà àbí àmọ́ gbọ́n bí ni àwa ìgbà Wike gbèjà ara rẹ̀ jàre ṣùgbọ́n nǹkan kan làyà wá pàkíyèsí mi sí pé ṣé wọn pé Wike náà dárúkọ ó sọ orú nǹkan báyìí nínú interview tó ṣe lánàá wípé ẹ mọ́ta Sowore lóhùn irọ́ ni Sowore ń gbé jáde. ẹ sì mọ̀ wípé Seun Channels náà ó ń yọ sí lára ó ń ti àwọn question kan sí kò mọ̀ pé òun ń jábọ̀ ni Wike ń jábọ̀ ni àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àyà wa ń bí mi pé ọ̀gá mi ordinarily kánìkan nínú àwọn ọ̀tá Wike àmọ̀ pé Sowore náà ọ̀tá Wike ni ṣùgbọ́n ó máa ń fojú tẹ́ńbẹ́lú Sowore kánìkan nínú àwọn ọ̀tá Wike kan ló ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí ó accuse ẹ̀ báyìí ṣé àmọ̀ pé Wike ó lọ
yóò lọ ilé ẹjọ́ tíyàwó ẹ̀ tún jẹ́ adájọ́. Pàápàá jùlọ ó níyàwó ẹ̀ tó jẹ́ adájọ́ appeal court gan, ó ló yẹ kó ti gbèsò rẹ̀ lọ ilé ẹjọ́ tó bá jẹ́ irọ́ náà ń pa. Àti pé bó o ní ìyàwó ṣe ra dúró ilé tó tó 1 million tí Wike sì ní bàbá àwọn lówó lọ́wọ́, bàbá àwọn ló ra Rolls Royce fóun tí ò ní fúnyàwó rẹ̀ lára owó yẹn. Ṣé ní tí Wike ń sọ náà ni wípé kò sówó òun rárá torí ní tó sọ lánàá nù pé wọ́n lè trace ẹ̀. Òní bó oyún tó ti perfect bó ìwọ́gùn òfẹ́ kan trace ẹ̀ bó náà ṣe trace ẹ̀ pé o fúnyàwó rẹ̀ lówó ilé $1 million. Èló ló bá dé Nàìjíríà $1 million wọ́n lówó kékeré ni wọ́n ní is just 1.5 billion kan. Ṣé mo ṣe dáadáa? Mo ló ga o mo ló ga o jù bẹ́ẹ̀ lọ 1.5 billion. Okay, 1.5 billion náà ni. Nigeria has nothing. It's just giant of failure. Even those of us who are here leading this protest might become irrelevant when the real hungry people take over the struggle. The Nigerian naira is not what the quality of the paper upon which it is printed. It breaks my heart that more and more people are in position of authority in this country. How can the DSS become the reputation police for the president of Nigeria? You understand? And if you want to defend the reputation of a person, defend the reputation of a person that has reputation. Tinubu himself cannot even challenge me. He cannot challenge anything that I've said about him. Ẹ wo at this junction àdúrà ló kù táwọn ọgbà fún sówó rẹ̀ kí nǹkan mọ̀ sí kọ́lọ́mọ̀jẹ̀ kan rí mú kò jù bá náà lọ torí wọn àgbọ̀dọ̀ pa lẹ́nu mọ́ o. Ẹ gbàgbé àṣejù kò sẹ́ ó lè láṣejù ṣùgbọ́n àṣejù rẹ̀ náà a ní ìdí ẹ̀ aláṣejù náà ni ìjọba nídìí kó mọ̀ wá fi bàbá ṣe tẹ́sí ni àdúrà wa ní sòrò rẹ̀ nídìí. ó lè jẹ́ kó bẹ́ẹ̀ jáfe lè tọ́yín lẹ́nu wo ẹran ti arákùnrin ẹlẹ́ẹ̀rántí ẹ̀sìn ẹ̀rántí Bandit tí wọ́n ṣẹ̀ fún lamnesty cast náà ẹ bá mọ̀ tó ṣẹlẹ̀ inú àkójọpọ̀ ròyìn láti sọ o ṣùgbọ́n ẹ kàn jẹ́ ń fi tọ́yín lẹ́nu wò wọ́n ló wá ń fi ẹ̀sùn kan ìjọba àti ìjẹ́ ìjọba Nàìjíríà ní odidi ìjọba Nàìjíríà ní Bandit ń fẹ̀sùn kàn ẹ̀yin náà sì rí wípé kan lára wọn ó sọ̀rọ̀ lọ́jọ́ sí Gumi ọ̀rọ̀ tó sọ́lẹ̀ rí o tó ní kánmọ́ provoke wọ́n ti provoke kan nu wọn báyìí ó sì ń kìlọ̀ fún ìjọba àtàwọn security agency ẹ má Gumi ló sọ bẹ́ẹ̀ o Gumi náà lẹ rí ní ìpéjọpọ̀ bí táàrẹ Tinubu wà o lórí ọ̀rọ̀ politics ìwọ́n tó believe tó sì ń gbé Nàìjíríà sórí tí ẹ bọ̀ Ọlọ́run mọ̀ tí ẹ bọ̀ Gumi ẹgbẹ́jẹ́ amẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Gumi ẹni tán ní kánmọ́ provoke rí wọ́n ti provoke ẹ̀ báyìí o kí ló wá dé kí ló ṣẹlẹ̀ tí ó fi wá ń padà fẹ̀sùn kànjọba wípé ṣé bí wọ́n ní tójú bá yọjú kóhùn mọ́ iye àwọn jọ ládéhùn ni kí ló wá dé tí ìjọba tán yí òun padà. Bandit ń challenge odidi ìjọba Nàìjíríà ó mà ṣe o. ìkìlọ̀ pàtàkì fọ́nrán arábìnrin tẹ́ ń wò yìí tó ń wa omi ẹkún mu àfi kẹ́kọ̀ọ́ ni àfi kọ́gbọ́n fúnra rẹ̀ ló fẹnu ara rẹ̀ sọ UK ló wà studentship ló bá lọ sí UK ó rè kàwé ńbẹ̀ ni ṣùgbọ́n ẹ mọ̀ pé ń bá rè kàwé yóò ní àyè iṣẹ́ tíjọba fún wípé iye hours tó lè ṣe rè àṣé ó wá gbàgbé póun ti ṣe ju hours yẹn lọ gbogbo nǹkan náà fi ń lé wọn kó ń lo òyìnbó nísìn ìwọ tó o bá ti ṣe ju hours tó yẹ kó o ṣe student tó rò pé o lè dọ́gbọ́n sí o fẹ́ kówó jọ student ló pera rẹ̀ wọ́n bá mú wọ́n bá revoke visa. I've been in the UK for 3 years now. I came to the UK 2022 to complete my, get my BSc. It's been a hell of 3 years. I came in 2022 and 2023. My dad passed away. My sponsor passed away. And I was left in the state of nowhere. Nobody to run to. It was hard. It was so hard to the extent that I had to feel the burial of my dad. I had to feel the burial of my dad on a video call. And my dad has always wanted me to be a graduate. And this is the dream he wanted for me. I had to somehow I had to graduate at least with first class to make him proud. That way I won't feel much guilty of not being there when he died, of not being to his burial. I've been struggling. Anybody that's been in the UK will know it's not easy, especially when you are a student. You have to carry all the burdens, you have to carry everything. You have to pay for your school fees. You have to make living expenses. Pay for my school fees. I have to work to make a living, even if I'm passing through all this. So I made a mistake.
unknowingly. My employer messaged me last year, May, to say that the Home Office called them. And I gave them my reasons, and they submitted to the Home Office, and I thought everything was fine. I was scheduling my hours. I was doing. èèyàn mi ẹ jẹ́ ìrànlọ́wọ́ ẹ jẹ́ ń bá ṣàlàyé rẹ̀ ẹ mọ́ bínú torí inú situation tó wà kò lè mọ̀ ọ́ sọ jù bá náà lọ. Ó ní bàbá náà ló rán lọ school, bàbá ń kú at the end of the day, òun gan ò lè lọ bẹ̀, orí fídíò call ló ń ti rí bí wọ́n ṣe sin bàbá òun. Ẹ sì mọ̀ pé bàbá lára ọmọ kó ló dàbí ẹni pé wọ́n já ń kulẹ̀. Ó ní ìpòrúurú ọkàn dé bá òun ò mọ̀ tó ń fẹ́ ṣe mọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ó ní ibi iṣẹ́ nìkan kóun wà láàrin èrò ní tó máa ń jẹ́ kóun gbàgbé gbogbo ìbànújẹ́ òun, pé àti pé kò sówó mọ́, kò sẹ́ni tó fẹ́ ràn òun mọ́, bàbá òun náà ní sponsor òun. Ó ní lòun bá jára mọ́ṣẹ́, ṣé mistake lòun ń ṣe. Ó ní kò pẹ́ ni Home Office bá ránṣẹ́ sí iléeṣẹ́ òun pé arábìnrin kan tó jẹ́ student tẹ́ gbà síṣẹ́ ń bì, kí ló dé tí ẹ̀ ń fún níṣẹ́ ju bó ti yẹ lọ, iye hours tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí student tó fi ń là kalẹ̀, kí ló dé tẹ̀ ń jẹ́ ó ṣe ju hours yẹn lọ, kí ló ṣẹlẹ̀ gangan. Náà yẹn bá sọ mọ́ ọ̀nà ẹ̀ wípé àwọn kọ́ làwọn ó defend ẹ̀ kó wá defend ara rẹ̀. Wọ́n lóun sì kọ́ lẹ́tà, ó kọ gba tó tónu síbẹ̀, gbogbo ohun tí ń ṣeun. Ó lóun sì rò pé bóyá all is fine, àṣé all is not well, ó rò pé Nàìjíríà ló wà. Ṣé ẹ rí ìlú òyìnbó bá ṣe ní àwọn náà ní lọ́wọ́ tó, òfin múlẹ̀ ń bẹ o, òfin múlẹ̀ ń bẹ, gbogbo excuse tó fún wọn náà yẹn láwọn ti gbọ́, kò sì sí tó kàn wọ́n, òfin lòfin jẹ́, mọ́ ṣe báyìí mọ́ ṣe ni, nítorí bá ní o ṣe ni o ṣe, àfi mọ́ ṣe revoke visa. Ó wá padà sí ẹsẹ̀ àárọ̀ báyìí. Ẹ wo ó ti ṣẹlẹ̀ sóhun nìyẹn o, negatively. Kọ́lọ́run mọ̀ jẹ́ kó sàpàrà rẹ̀, gbogbo àwọn ẹbí rẹ̀ kàn ràn lọ́wọ́, ó ní ìdí ìrànlọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ìwọ tó wà ń lu òyìnbó náà bóyá o ṣe dé ni, wà wò kọ́ sí àwọn tó ti wà ń bẹ̀ tipẹ́, ibi tán tọ̀ bọ́n ṣe rìn tán fi pẹ́ ń bẹ̀, wọ́n fẹ́ kéèyàn pẹ́ ń bẹ̀ mọ́ o. Àwọn òyìnbó gan ò fẹ́ èèyàn mọ́, nítorí ẹ̀ ló dífá fún tí Trump náà tó tún buwọ́lù lónìí báyìí. 100,000 náà fẹ́ máa gbà lọ́wọ́ àwọn employers tó bá fẹ́ gbà yàn láti ta tí ìsọmọ ìlú wọn tó fẹ́ gba foreigner láti lu bòmíì wá 100,000 ló san. Bá kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nú àkójọpọ̀ òròyìn ìlú òyìnbó rí bákan náà mọ́ o. Bó bá lọ sọ́jà tí o bá fẹ́ ra nǹkan tí ẹ bá ṣe kò gbà tó bá ní tó bá rí bákan náà kẹ́ ẹ padà wá o, ìlú òyìnbó rí bákan náà mọ́ o. Bíi ti USA náà ní UK rí o, nǹkan ṣe tí wọ́n lábẹ́lẹ̀ ni o. Sorry ọmọdé yìí o, sorry o, torí mi ò mọ tí mo tún lè sọ. It's quite unfortunate. Zam, one thing that you guys have forgot, a real and original Fulani man, you will never ever see him with an AK-47 inside bush. Never. A real Nigerian Fulani man, you won't ever see him with an AK-47 inside bush, except stick and a cutlass. This cutlass, we are using it to cut a tree or to survive with our cows, because you know there's a wild animal that can kill our cows. If we don't have this cutlass, we cannot save our cows. So it will not be possible. So we must use this stick or this cutlass. So any person that you see with an AK-47 inside bush, he is not a Fulani man. Please stop calling him a Fulani man. Ẹ wo iṣẹ́ ìdédé ṣẹ́ ní Yorùbá sọ, ṣe rí fọ́nrán ìwọ̀n kọ̀ọ̀kan fẹ́ lò ọ̀ǹtì ìgbà tí mo gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, ìdí tí ọ̀pọ̀lọpọ̀ wọn fi ń jáde lẹ́nu jọ́ mẹ́ta yìí tán fi ń sọ wípé Fúlàní àwọn kọ́ làwọn ń gbébọn, Fúlàní àwọn Fúlàní Nàìjíríà mi ò gbọ́ rí pé àwọn Fúlàní Nàìjíríà l'original Fúlàní. Ìyà ti mú wọn, ariwo ti pọ̀ lórí wọn, international community wọ́n ní wọ́n ti ń rí wọn gẹ́gẹ́ bí agbésùmọ̀mí. Nàìjíríà ló kàn kọ̀ tí ò proscribe wọn. Pàápàá jùlọ ẹ rí wípé àwọn Miyetti Allah náà dé lọ́jọ́ sí, wọ́n ní wọ́n bánu gbogbo káwọn Fúlàní mọ́ kó mọ́ ìlú jáde lóru, òru náà sì mọ́ kó mọ́ ìlú rìn. Lẹ́yìn ìgbà náà la tún gbọ́ ní Kwara, wọ́n tún ní wọ́n ṣe kí ni, wọ́n ti kárapa tó ti ń ta màálù. Lónìí ní ìsìn àtúntí gbọ́ ẹ bá pàdé nínú àkójọpọ̀ ròyìn wípé ibi tí àwọn ọmọ àgùnbánirọ̀ tí wọ́n ti rọra mọ́ ṣe kinní wọn, wọ́n ti lé wọn kó mbẹ́, wọ́n ní ẹ mọ́ lọ́nú poli Ìlọrin poli, wọ́n nítorí àwọn bandit. Wọ́n ní yes, ó ti dójú ẹ̀ fún wọn báyìí, wọ́n ti mọ̀ lọ́rùn gan gidi. Túnbọ̀ kí sáwọn nìkan ló wá dáràn o, àwọn alábọ̀dé náà, torí bẹ́ẹ̀ bá rí àwọn Fúlàní darandaran ìtàn bá ń rè é ṣiṣẹ́ bí wọn nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá kan náà mọ̀ sí. Tán bá lọ lẹ̀ Ìgbò, alábọ̀dé kan náà wà nú ọmọ Ìgbò. Tán bá lọ síbòmíì náà lẹ̀ ní Niger Delta, alábọ̀dé kan náà wà nú ara àwọn alábọ̀dé tọwọ́ bàrí. Your cup don full packet of lighter. Oga, your cup don full today. Oga, your cup don full. You dey see things. Una dey see wetin dey go back for kidnappers.
Wanna see another one for here? See here, fool. Here, fool. Onions. We don't see who they buy something for kidnappers. Tomatoes. Yes. Correct. You see how your cup pay food? Not share anything. Your cup don't food today. Where your phone first? Okay, we don't catch who they go to buy food for them. Oh. We don't catch who they go to buy food for them. Where your phone? Why don't you everything? Wanna see the man where they buy the food for themselves? wo ẹ fún mi níròyìn ń wòran tí béèrè location ẹ mọ̀ bínú mo ṣe mistake ṣùgbọ́n wọ́n béèrè fóònù rẹ̀ tí kò mú fóònù jáde o èmi náà wá ń wò wípé ṣé wọ́n ń nájà nínú igbó ni inú igbó ọ̀nà inú igbó náà ti mú o ẹ wo bàtà ẹsẹ̀ rẹ̀ rí kóòtù ẹsẹ̀ rẹ̀ inú jù ní wọ́ ọ lọ gan o ó múra ni o wọ́n ti dúró dè ń bẹ̀ o gbogbo ohun tó ra yìí mo wá wò pé ta ló fẹ́ lọ tajà fún ẹ bọ́ra wo ló fẹ́ rajà lọ́wọ́ rẹ̀ àbáwọn ọ̀rọ̀ gidigba wo ló fẹ́ rè bánájà tó ń kó gbogbo kíní ẹ̀ bó ṣe rà lẹ́yọrọ ó pákéjì ẹ̀ ó sì ń gbanú gbó lọ inú gbó náà ti pàdé ẹ̀nà ti mú. àánú rẹ̀ là ń fẹ́ àánú rẹ̀ là ń fẹ́ bàbá àánú rẹ̀ là ń fẹ́ àánú rẹ̀ là ń fẹ́ bàbá kí lẹ́kùn àánú má ṣe tì mọ́ wa àánú rẹ̀ là ń fẹ́ bàbá léwí léṣe àánú rẹ̀ là ń fẹ́ lórí ẹbí wa àánú rẹ̀ là ń fẹ́ bàbá lórí àwọn ọmọ wa o àánú rẹ̀ là ń fẹ́ lórí Oòduà nation àánú rẹ̀ là ń fẹ́ bàbá kí lẹ́kùn àánú má ṣe tì mọ́ wa àánú rẹ̀ là ń fẹ́ bàbá àánú náà ló gbé wa róde àsìkò yìí àánú la rí gbà kì í ṣagbára wa kì í ṣe tàwẹ̀ kì í ṣe tàdúrà o àánú ẹni tí ń jẹ́ àánú túmọ̀ ẹ̀ náà ni wípé kì í ṣe pé òṣẹ̀ kì í ṣe pé bóyá ìwọ náà mẹ́hẹ̀ kì í ṣe pé bóyá ìwọ ló dáa jù láàrin gbogbo èèyàn ìwọ kọ́ ló mọ̀rọ̀ sọ jù ìwọ kọ́ ló mọnú rò jù ìwọ kọ́ ló gbọ́n jù ìwọ kọ́ ló lóye jù ìwọ náà ń ṣẹ̀ báwọn èèyàn ṣe ń ṣẹ̀ ìwọ náà ń sọ̀rọ̀ òdì báwọn yòókù ṣe ń sọ̀rọ̀ òdì ṣùgbọ́n òrà àánú gbà èmi náà rí gbà àánú rẹ̀ là ń fẹ́ olórí àgbà àdúrà mu kò sí iye àdúrà tí wòlíì lè yàn fún ọ kò sí iye ọjọ́ tán lè yan àwẹ̀ fún ọ àti irú àwẹ̀ tán lè yàn bó ṣe funfun bó ṣe dúdú kò sáwẹ̀ dúdú bó ṣàwẹ̀ green bó ìṣòro òde ló mọ iye àwẹ̀ tó wà o ẹrù pé mò ń ṣe ni oríṣiríṣi àwẹ̀ ló wà ìmí ò àgbọn nìkan ló ìmí omi inú àgbọn nìkan ló mọ̀ fi tí ẹni ìjà òde bá ní pera rẹ̀ lọ́kùnrin ṣùgbọ́n olórí àdúrà náà ni wípé àánú Olúwa ṣàánú fún mi Olúwa ṣàánú fún mi bàbá ṣàánú fún mi Olúwa ṣàánú tó dé ọ̀dọ̀ oh my God ó débí wọ́n sọ fún ọ ó dọ̀ wọ́n sọ fún kankan náà sì wọ́n sọ fún ọ pé àánú nìkan lọ̀rọ̀ rẹ nílò tí ìdé ìkórìtà ẹ̀rí tí kò sí bí pásítọ̀ ṣe gbóná tó kò sí bí wòlíì yẹn ṣe gbóná tó ó dọ́dọ̀ rẹ̀ báyìí yóò rá àwọn ọ̀ràn kan sí ọ àwọn kan sì ti rírú ẹ̀ sí ọ tẹ́lẹ̀ ẹ̀rù ó tún bọ̀ yóò ní o padà sí di àánú bàbá àánú nìkan ló lè sọ̀rọ̀ yìí bàbá àánú nìkan wo ìwọ tó bá sọ bẹ́ẹ̀ fún mọ́ fòyà mọ́ sojo mọ́ sọ̀rọ̀ tìǹù padà sọ́dọ̀ Ọlọ́run máa béèrè àánú yẹn tá àánú yẹn bá wá máa dá ẹ má ro tẹ̀sẹ̀ rẹ má kọ̀ǹdẹ̀mù ara rẹ o níwájú Ọlọ́run àwọn kan máa lọ gbàdúrà ṣùgbọ́n fúnra wọn náà máa kọ̀ǹdẹ̀mù ara wọn nínú àdúrà gbogbo ohun tó bá mọ̀ ni kó fi gbà á àdúrà nígbà agbára kọ́ má kọ̀ǹdẹ̀mù ara rẹ mo máa rò pé àbí torí pé mo dẹ́ṣẹ̀ kan lánàá àbí pé mo sọ̀rọ̀ báyìí àbí torí pé mi ò lọ ṣọ́ọ̀ṣì àbí torí pé mi ò kúnlẹ̀ kì í sọ Ọlọ́run ló ń gbàdúrà sí tó bá ti ń rorò burúkú yẹn èrò burúkú ni à ń dẹ́ṣẹ̀ lóòótọ́ ṣùgbọ́n gẹ́gẹ́ bí bàbá sọmọ ní Ọlọ́run jẹ́ sí wa àánú ẹlẹ́ṣẹ̀ náà ló sì ní ìdí àánú so tó bá wá ń wò pé torí pé o ṣe nǹkan kan tó mẹ́ẹ̀ so o lè tọ́ lọ́rùn ni ọkọ àtìyàwó ẹjẹ́ ń bí ẹgbọ́n sẹ́ ẹ lè tẹ̀ dáàdì lọ́rùn ẹ̀yin mọ́mì ẹ ti fẹ́ra yín ní iṣẹ́ ti ṣe how many years anniversary 50 years sẹ́ ẹ lè tí ẹ ti tẹ́ mọ́mì lọ́rùn ẹ bẹ́ẹ̀ ń wo ṣe fúnra yín
ṣé dádì náà tẹ́yìn náà lọ́rùn kò sẹ́ni tó lè tẹ́ ọlọ́run lọ́rùn níwọ̀n ìgbà tá àti lè tẹ́ra wa lọ́rùn ọlọ́run wá fẹ́ tẹ́ lọ́rùn èmi ò ní kó wá mọ̀mọ́ dìídì lọ́mọ dẹ́sẹ̀ o ṣùgbọ́n n ti ń jẹ́ àánú bí ìlera ní hospital bó ṣe wà fún àwọn aláìsàn ẹni tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ní í ṣe láńkáláńká tó alábẹ́ lọ ẹni tẹ́gùn ò bá gún lẹ́sẹ̀ kò ní ìdí alábẹ́ ó yá ẹ̀fà lábẹ́ léwé lábẹ́ tó yanjú ẹ̀fọ́ ní tọ̀nà ní tí ń ṣe tọ̀nà ẹ má forí ògògò wéta tí mo tó ti kọrin níbẹ̀ o ìtumọ̀ náà ni wípé ẹlẹ́sẹ̀ gan ló ní ìdí àánú mọ́fọ̀ ọlọ́run fẹ́ràn rẹ̀ ó fẹ́ràn èmi náà adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọ̀rọ̀ àánú orin tá a kọ wọlé bàbá wa Báyọ̀ Adégbóyèga náà kọrin yẹn tí n bá ṣe mistake àánú rẹ̀ là ń fẹ́ àánú ọlọ́run yóò mọ̀ bá gbé òun náà ló tún sọ wájí òun náà ló gbé wa lóde àkó yìí ó lónìí nínú ìpàdé aláyọ̀ èyí lọ ogúnjọ́ 20 of the month of September bàbá ibi ò ní bà sí wa lórí ibi ò ní bà sórí òrùlé wa kan ìjàmbá náà ó bà sórí òrùlé wọn kan ìjàmbá mọ́tò kan ìjàmbá omi ìjàmbá orí omi kan ìjàmbá òfurufú kan ìjàmbá bandit kan ìjàmbá gbésùmọ̀mí kan ebi ló pa wọ́n kan wọ́n mọ̀ pokùnso àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run adágbò ọpẹ́ padà ó dáa mo gbé kùndùsì fún ẹ̀yin tèmi náà bá ròyìn náà ní bá gbọ́n débẹ̀ báyìí nàná ibà sáwọn olóògbé náà ní bá kọjú abẹ́ ń pè bá lọ tààràtàrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo san láàrin níwájú olótìtọ́ mo ti fi condition sí nísìn san láàrin níwájú olótìtọ́ torí ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ mọ́rin sàn níwájú onírọ́ o wọ́n fi búrẹ́dì wọ́n fi kó alómi ọbẹ̀ tí mò ń sọ fún Natasha lánàá nù mọ́rin sàn ìwọ náà bọ́n oh my god wọ́n ti máa fojú wò mí lágbà tí mo ti sọ̀rọ̀ ẹ̀rọ àwọn kan ti máa fojú ẹ̀gbẹ́ wò mí Ọ̀gbẹ́ni tí ń sọ̀rọ̀ àyínìke àtàyínìpadà tèmi yé mi so wà máa bólóṣèlú díì woró àwọn tí ń lé Natasha kiri èmi ni wọ́n wà jẹ́ Natasha ni wọ́n wà nínú sùúrù Natasha ni wọ́n àmọ́ bá wọ́n máa lọ straight pẹ̀lú wọn ọgbọ́n àyínìke torí ẹ̀ mo ṣe ní kó bẹ̀bẹ̀ pé orí àga nǹkan ló ń jókòó sí ara ọgbọ́n ni my people perish for lack of knowledge àwọn nǹkan kan wà tó máa gbé déwájú Ọlọ́run báyìí tó ní ọwọ́ rẹ ló wà kì í sọ̀rọ̀ àdúrà lọ apply wisdom lọ apply wisdom ó dá o mo ti kí mo kíra mi dé ẹran létí èmi náà ń pè ní bá kọjú abẹ́ǹkò ìbá confam ẹ̀kọ́ tó sẹ́ni mọ́mọ́ gbèrò ìfọ̀gàn náà bẹ́ẹ̀ náà ni àwa là ń jẹ́ gbogbo wa náà ni ẹnìkan ìjáwọ̀dé àjọ lóye ni àwa là ń jẹ́ ìbàlẹ̀ jẹ́lì ìbá rìpọ̀tẹ́lì lórí ìkànnì Ọlọ́run ò gbé ìkànnì kalẹ̀ kò gbé ìdílé aláyọ̀ kalẹ̀ pé ká fi tàbùkù yẹn àbí ká fi bàyàn lórúkọ jẹ́ o ó ní káwa máa yọ iṣẹ́ tó gbélé wa lọ́wọ́ nìyẹn in every condition ẹ máa yọ máa ń sàwọn kan ní káyéfì pé ṣé ìròyìn lọ́gbẹ́ni nǹkan akọrin ṣàwàdà díẹ̀ ṣàtótónu ó ti sú ẹlòmíì wọn rí tìmí sí ni ó dá ọmọ kí n káwọ̀ lẹ́ẹ̀kan sí gbogbo ilé ìtẹ́ bá pàdé inú abala lérèfé ó ti di àbìsẹ̀yìn tègún fi sọ àwà máa wọnú ìròyìn gangan lọ ṣùgbọ́n táìtù ẹ̀ láàkọ́kọ́ mú dọ́ àkórí rẹ̀ áyà láwọn bus stop àkọ́kọ́ pé àkíyèsí yín sáwọn bus stop ibi tá ń lọ ìrìn àjò ìkó bá dùn tó tá a bá dé ìsọ̀rí kọ̀ọ̀kan ibùsọ̀ kọ̀ọ̀kan yóò lè yé yín pé Bobby ti darúkọ bí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ọ̀dọ̀ arákùnrin kan nílẹ̀ Haúsá là ń lọ tán ni wọ́n dájọ́ ọkú fún sàríà náà sì fi dájọ́ ọkú fún ẹjọ́ rẹ̀ sì ti dé ilé ẹjọ́ tó ga jùlọ ìyẹn Supreme Court mo ní ṣe Supreme Court náà gba ẹjọ́ sàríà wọlé ni wọ́n náà gbà wọlé o kí náà wá kí ló ṣe tán fi dájọ́ ọkú fún wọ́n ló kọrin olórin ni ó wá sẹ́ndì orin yẹn sáwọn kan lórí WhatsApp ẹgbẹ́ kan bó ń gbọ́ wọn bá ló ń blaspheme mọ̀ọ́mọ́ wọn ló sọ̀rọ̀ sí mọ̀ọ́mọ́ ń bẹ ẹ bá jẹ́ àgbọ̀ orin wọn láwùsá ló kọ́ wọn ní kì í sì ṣe pé kí ni wọn lórin ayé ni lóòótọ́ ṣùgbọ́n kò tánú bá mọ̀ọ́mọ́ wọn sì dájọ́ ọkú fún lábẹ́ òfin sàríà ṣùgbọ́n ní ìsìn wọn wá ní wọn tún fẹ́ ṣe àpíìlì wọn ní sọ́mọ́ ṣe àpíìlì ní Supreme ni ọ̀rọ̀ yóò yé mi wọn ní babadénú ròyìn àárùjútù sí à ń bọ̀ ń bẹ́ẹ̀ ọ̀rọ̀ yìí ṣe kókó gan ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ wọ́n ní wọ́n tẹ́sì àwọn kan fẹ́ Ebola wọ́n fi wọ́n sórí tẹ́sì wọ́n ń wò wọ́n pẹ̀lú ojú kọ̀rọ̀kọ̀rọ̀ wípé tí Ebola fojú Nàìjíríà rí ẹ̀yin ẹ mọ́ tún kó bá wa ẹ mọ́ kó Ebola a sì rántí arábìnrin Adédèvọ̀ arábìnrin ṣé Stella kọ́ ó dà pé Stella wà ní orúkọ rẹ̀ àbí Àmẹ́yọ̀ Adédèvọ̀ Stella ó wà ní orúkọ rẹ̀
tó fara gba ọta Ebola nígbà náà tí àwọn Nàìjíríà ń jẹ gbádùn ọpẹ́lọpẹ́ àwọn yẹn. Kí ló wá tún ṣẹlẹ̀? Èèyàn méjì tán náà mú, ṣé lóòótọ́ náà lẹ́bọ̀lá àbọ̀n lẹ́bọ̀lá ń bọ̀ ń bẹ̀ á sọ púpọ̀ lọ́rọ̀ wọn ní ẹ mọ́ mi kàn ẹ mọ́ bẹ̀rù á gbé yín níbẹ̀. á wà dọ́dọ̀ Trump tó ti ṣe bẹ́ẹ̀ ó tó ti gbé pọ́lísì míì jáde, ó ti sign executive order. Ó ní gbogbo ẹni tó bá fẹ́ gba visa iṣẹ́, ìyẹn visa working permit, tó fẹ́ wá ṣe skill labour l'Amẹ́ríkà, wọ́n ní wọ́n ti fi $100,000 wọ́n ti fi lé molówó kíni refundable àbí non refundable. Ṣé owó téèyàn mọ́ san lẹ̀ wípé in case tó bá rè ṣàṣemọ́ṣe owó téèyàn mọ́ fi sẹ́gbẹ́ kan ni àbí wọ́n fẹ́ gbà lọ́fẹ̀ẹ́ ló fún àbówó visa gangan 100,000 àbí kí ni mò ń gbọ́ yìí 100,000 Nàìjíríà ní ìsìn $100,000 Nàìjíríà ní ìsìn ìsọ 150 million money. Àbówó tó fẹ́ mọ́ rí lákàntì ẹ̀ kò lówó lákàntì. À ń bọ̀ ń bẹ́ o, a sọ púpọ̀ lọ́rọ̀ ìjọba ọ̀run di àfagbára wọ̀ l'Amẹ́ríkà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ní visa gan wọ́n ń bẹ̀rù àti lọ torí àìmọye revoke là ń gbọ́. Abájọ tí bàbá Wọlé Ṣóyínká fi ní wọ́n fìwé pe àwọn lẹ́mbàsì Amẹ́ríkà Nàìjíríà páwọn ò ní lọ kán di ẹ́mbàsì wọn. Tó a bá ti wá kó ń bẹ̀ tán á ń lọ tààràtà sínú ìròyìn kan tó ń kan àwọn òbí lóminú ó ń jà rìnrìn láti jẹta. Mo study ẹ̀ ni mo ti rí láti jẹta, ṣùgbọ́n èmi ìbẹ́ sí ìròyìn báyẹn mo ti wá study ẹ̀ níbì kan. Wọ́n ní àwọn ọmọ school kan la rí fídíò wọn tí wọ́n ń fagbó àtògùn olóró lóríṣiríṣi, wọ́n bọ́ sọ́ọ́lẹ̀ wọn láàgùn yọ̀wọ̀. Ìṣesí wọn gan ẹ ti mọ̀ pé wọ́n ti fa nǹkan yó, wọ́n ti fa ogun olóró orí, wọ́n wá ní school kan tó ń jẹ́ Excel College. Wọ́n ní ẹ jẹ́ àfẹ̀rọ̀wẹ̀lẹ̀ kébòsì lórí ọ̀rọ̀ yìí o. Tí school yìí ò bá lọ mọ nǹkan kan sí, ta ló gbéròyìn, ta ló gbé jáde, ta ló bá wọn wà ń bẹ̀, ta ló ya fọ́nrán gangan sára wọn ní àbẹ̀lómi tí ń dọ́gbọ́n wò wọ́n. Sàn náà fọwọ́ ara wọn upload ẹ̀. Mélòó lójú wọn, mélòó lẹ dámọ̀? Ẹ wá wọn lọ skúù yẹn tó bá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́. Sínú skúù yẹn náà ti ṣe patí àbí tàná kóra wọn lọ. Bó ló ṣe jẹ́ gangan torí yóò borúkọ skúù jẹ́ o. Tán bá múra sí àwọn èèyàn ní skúù yẹn ní ó jẹ́ járe mú ní ẹmọ́ ti conclude. Ẹ jẹ́ àmọ́ wádìí ohun gbogbo. Peter ti ń sọ yẹn lọ́wọ́ ní commissioner fún education lẹ́kọ̀ọ́ náà ni àwọn ti gbọ́ sí, àwọn sì ti gbé ìgbìmọ̀ kan dìde, àwọn ti rán wọn lọ kan rè wá. À ń bọ̀ mẹ́ ajẹ́yìn lábọ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá kó ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ àwọn dókítà. Arákùnrin kan nínú àwọn dókítà ọmọ Nàìjíríà ló ganu sí máìkì. Ó ní ẹ̀ ń wo àwọn ràn, ó ní dókítà ò sí mọ́ ní Nàìjíríà, ó ní dókítà tí ń sọ wọ́n, ó ní scarcity of doctors. Ó ní ṣe bí dókítà nìwọ, ó ní bẹ́ẹ̀ ni we have you now. Ó ní rárá o, ó ní mélòó làwọn, ó ní jẹ́ kó ń sọ nǹkan kan kó ń fi call attention àwọn Nàìjíríà. Ó ní àwọn aláboyún táwọn ń ṣe iṣẹ́ abẹ fún tán bá fẹ́ bímọ, ó ní àwọn ó kéré jù pẹ̀lú dátà tó jáde ní ìsìn káàkiri hospital, wọ́n ní aláboyún 11 wọ́n ṣe iṣẹ́ abẹ lójúmọ́. Mo ló dàbí pé wọ́n gbà káwọn èèyàn bímọ tààràtààrà fúnra wọn mọ́ nìyẹn o. Níbi Sicilia ní gbogbo ń tọ́fí lọ́pọ̀lọpọ̀ ó tó ló bímọ fúnra rẹ̀ ó tọ́ bọ̀wé níbi ọkùnrin Nàìjíríà téèyàn bá fẹ́ ṣiṣẹ́ abẹ náà mọ́ ní kọ́kọ́ wá tọwọ́ bọ̀wé, ṣùgbọ́n níbi tó bá ló fẹ́ bímọ yẹn fúnra rẹ̀ ó yá wá tọwọ́ bọ̀wé ni. Wọ́n wá sọ wọ́n ní aláboyún 11 lójúmọ́ pé dókítà ẹyọ kan ó ń ṣiṣẹ́ abẹ aláboyún 11. Mo ní yóò rẹ̀ kó mọ́ rẹ̀ gbàgbé abẹ́rẹ́ sínú okùn oníkùn. Ṣé bí ara tá a gbọ́ kan tán ló ṣekú pa ìyàwó Ọbásanjọ́ ní Estella, pé dókítà tó ṣe kinní fún gbà náà ó gbàgbé nǹkan kan sí lára, ó sì wà pẹ́pẹ́pẹ́ kan tó mọ̀ nídù. Yóò rẹ̀ òṣèlú àkọ́kọ́, òṣèlú ẹ̀kejì, òṣèlú ẹ̀kẹta, òṣèlú lójúmọ́. Wọ́n ní ṣé báwọn àwọn èèyàn ṣe ń bímọ nínú ẹkọ́nọ́mì olódòdẹ náà tún nù. Àbọ̀ ń bẹ́ wà ń gbé bọ̀ yóò fẹ́nu ara rẹ̀ ṣàlàyé. Bẹ́ẹ̀ náà ni bàbá kò ń bẹ̀ tán á dé Kwara, ìpínlẹ̀ Kwara, níbi tá a tún ti gbọ́ wọ́n ní ìjọba Kwara gbé àgùnbánirọ̀, àgọ́ wọn tá ti máa ń ṣe àgùnbánirọ̀, wọ́n gbé kúrò níbi tó wà lọ sí Kwara Poly. Mo ní kí wá ní fi ń ṣe èèyàn bóyá wọ́n fẹ́ túnbẹ̀ sí kankan ní ó ṣẹlẹ̀. Àwọn èèyàn ti wá ń gbégbèkúgbè sórí láìpẹ́ ìná ni torí àná lamúròyìn wá fún yín tán sọ pé gbogbo àwọn káràmákẹ̀ tán ti ń ta màálù wọ́n ní kan ti pa ní ìjọba ìbílẹ̀ 7 ní Kwara. Láwọn ẹ̀wá ní ṣé torí insecurity náà ṣe relocate
agùnbánirọ̀ àwọn kọ́pà ṣùgbọ́n ìròyìn wà ń bẹ àjẹyìn lábọ̀ tó fà á wọ́n ní ẹ mọ́ ti mọ̀ gbégbọ́ ìsọ yìí o bàbá ti wá kó ń bẹ̀ tán á fún yín update lórí ọ̀rọ̀ ti ẹni tí wọ́n pa lánàá ìkànnà àwọn ọmọ agbèrò tó pààyàn amójú rẹ̀ wá fún yín lánàá Sego náà wọ́n wà wọ́n kan wá ń gbé nǹkan kan kiri tó tabá Sego tó jẹ́ chairman wọn àwọn náà dárúkọ rẹ̀ àti chairman national MC Oluwo torí kò sí bá bá pérí kìíní kan á pérí kòkó tá a fi sí Yorùbá ní bá bá pérí tí bàbí òwe Yorùbá bá pérí kìíní kan á pérí kòkó tá a fi sí ẹ̀yà mi lówó yẹn ẹ̀jọ̀ ẹ̀ràn ilé tí mo ti gbàgbé nítorí ẹ̀ la ṣe ń dárúkọ wọn mọ́ ṣùgbọ́n wọ́n láwọn kan ti wá ń fẹ́ ẹ̀sùn kàn wọ́n wípé àwọn gangan àwọn náà rán àwọn èèyàn ṣẹ́ àwọn náà mo ní òótọ́ nìkan pariwo léwọn lórí àwọn ọmọ wọn ń ṣe iṣẹ́ àbùkù wọn kí náà wọ́n rán sí arákùnrin ẹsẹ̀ náà yẹn ni sọ́sẹ̀ náà yẹn ni ẹ wá ní ọ̀bẹ máa ń gé ọmọ lọ́wọ́ tán kan tó ní ká sọ̀bẹ̀ nù Nàìjíríà àwọn ọmọ agbèrò tẹ́ bá bẹ́ẹ̀ ká mọ́ ṣe training fún wọn àbí kán kúkú kó wọn sábẹ́ sójà kán sójà mọ́ training wọn ẹ̀yin rárá pé sójà ò tí training wọn gan tán fojú ọmọ Nàìjíríà ọjọ́ tó bá kó agbèrò kó lẹ́kọ̀ọ́ ọjọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ lórógo lórírú ògo olú òyìnbó lò bẹ́ẹ̀ ni mi ò rà gbèrò rí bí ògo Èkó kọjá kí agbèrò máa ṣe bó ṣe ń ṣe yẹn nú ẹ̀ ògo international ògo Èkó ògo international ni wọ́n sì náà fẹ́ ṣe E1 Grand Prix àwọn tó máa wa mọ́tò ọkọ̀ ojú omi tó máa sáré kọ́lọ̀ mọ́ yẹ káwọn agbèrò kan ya sórí làgùn kan máa dá mọ́tò dúró pé ẹ̀fà ló kí ló ṣe báwo ìjà ẹ̀ kí ló ṣe jà ẹ̀ ṣe òwe ìyàlẹ̀ pọ̀ àwọn ọmọ líle àwọn ọmọ ọlọ́mọ làárán níṣẹ́ dé tòrútòrú aláwọn politician tó fààyè gbà wọ́n mọ̀ wúlò wọn bá mi Oríọlá Orísun wọ́n béèrè pé kí ni wúlò wọn láwùjọ bá mi Òkènlá Adédọ̀tún náà béèrè wípé kí ni wúlò wọn láwùjọ kí ni economic value wọn bá mi Ayẹni náà ó dàpọ̀ náà béèrè pé kí ni economic value wọn mo ní they have no economic value but politically they are valuable. àmọ́ mẹ́ agbẹ̀yìn débẹ̀ lónìí náà ni gbogbo ìròyìn tòní ó wọnú ara wọn ní bàbá tí wá kó ń bẹ̀ tán yòókù nínú àwọn àkórí ìròyìn tá àti mẹ́nubà torí mi ò fẹ́ ká pẹ́ rárá nínú ìròyìn tòní ẹjẹ́ ń wò ẹjọ́ ẹgbà ní ìṣẹ́jú kan ó dá mo lérò wípé ó sì kó àwọn pòfẹ́sọ̀ ganu sí máìkì o ẹ mọ̀ pé wọ́n láwọn fẹ́ strike láìpẹ́ yìí owó tán ń san fáwọn wọn ló kéré wọ́n ti wá ṣe mathematics gbogbo owó yìí wọ́n ní bóò lẹ́sìn máa san 500,000 fáwọn monthly tó jẹ́ ní dọ́là ó jẹ́ 366 pé ẹ mọ́ sọ fáwọn wípé kàn mọ́ change sí dọ́là o pé torí inú Nàìjíríà làwọn wà wọ́n láwọn akẹgbẹ́ àwọn láwọn orílẹ̀-èdè míì wọ́n change owó tán náà gbà ní inú orílẹ̀-èdè wọn wọ́n change sí dọ́là wọ́n ní tán lè fi kó bùjá tán bá fẹ́ fi gbogbo ìwéra wọn nìyẹn pé akẹgbẹ́ àwọn wà ní South Africa akẹgbẹ́ àwọn wà ní Zimbabwe pé báwọn bá gbé náírà sẹ́gbẹ̀ẹ́ owó tán ná ní Zimbabwe tàbí ní South Africa tàbí ní Ghana wọ́n láwọn ò ní ìrójútu ẹ̀ wọ́n ní àwọn máa change iye táwọn ń gbà lóṣù sí dọ́là àwọn ó change iye tán fún àwọn South Africa akẹgbẹ́ àwọn tó jẹ́ professor South Africa òpin ìwé náà sínú ní sí dọ́là àwọn ó tún mú àwọn sample kọ̀ọ̀kan ti Ghana tẹ́ ẹ wá wo iye tí àwọn ti Nàìjíríà ń gbà mọ́ ní ilé ìlágbára wa bọ́ mbẹ́ ó yà lẹ́nu nígbà tí mo rí ó yà mí lẹ́nu gan eléyìí táwọn àmọ́ fi káàdì gbogbo rẹ̀ ńlẹ̀ à ń lọ sí ìrọ̀ àti káàdì wọn lé ó wá kúrò yìí méjì ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ àjọ NCA níbi tí ìkan náà àwọn cabin crew ní Nàìjíríà níbi tó ti yarí wọn ní kò sórúkọ tí ó pè wọ́n tán ló bá mẹ́jọ wọn lọ sí international ẹnìbó ló bá lọ ọ̀dọ̀ Irish Civil Aviation Authority náà yẹn bá ń bí pé bó ló ṣe jẹ́ ṣé ọmọ Irish ni wọ́n ni àbí boyfriend rẹ àbí girlfriend rẹ ọmọ Irish ni tó rọ́kùnrin ni Ọ̀gbẹ́ni kì í sì ṣe ẹjọ́ tí ẹnìkan ló fi kì í sì ṣe torí tí ẹnìkan ló ṣe ń fẹjọ́ NCAA èrè sun ICAA ìyẹn Irish Nàìjíríà ní NCAA ti Irish ICAA àwọn NCAA náà ti wá dá lóhùn pé kí làwọn ṣe fún ọ báyìí kàṣà báyìí káwòdì lóòótọ́ ṣùgbọ́n ṣé ICAA Irish Civil Aviation Authority wàá jẹ́ regulation body
tó máa regulate àwọn tàbí tí ó bá wọn wí pé àwọn ọmọ wọn tàbí àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ lábẹ́ island aviation industry náà lẹ́nu àti báwí pé wọ́n lè gbé sàárà àwọn kọjá mọ́sálásí ọmọ wá ní irú èèyàn wò lè ṣe ó wà òkè ìsà bí ẹ̀ bá ti àfẹ́ lọ fẹjọ́ Nàìjíríà sún anybody ṣé irú ẹ̀ka ó kàn dàbí kéèyàn gbéra nísìn kó lóun fẹ́ lọ fi ẹjọ́ immigration office òun fẹ́ lọ fi sun immigration USA tàbí kó lóun fẹ́ lọ fi ẹjọ́ àwọn DSS wa kó lóun fẹ́ lọ fi sun FBI ẹgbọ́n wọn FBI nílùú wọn àwọn tiwa náà DSS nílùú tiwọn náà à ń bọ̀ ń bẹ́ o ilé tá a fi káde gbogbo àkórí ìròyìn ńlẹ̀ lónìí ó náà ní ti ọ̀rọ̀ lọ́balọ́ba lọ́sùn wọ́n ní ìjà ńlá bẹ́ẹ̀lẹ̀ láàrin Olúwo Ataoja wọ́n ń dupò mọ́ra wọn mo ní kí ni wọ́n sàwọn ọba iná àpapà jùlọ Olúwo tèmílèmí ò bá wí ẹ mọ́ sọ fún ẹ mọ́ wò mí pé tọ́rọ̀ bá ti kàn Olúwo báyìí mi ìgbésí lẹ́yìn mi ṣe ó dijọ́ tí Olúwo bá sì ti wá Olúwo mọ́ dá sọ́rọ̀ ẹ̀sìn mọ́ àwọn ọmọ ìlú rẹ̀ là ń sọ bẹ́ẹ̀ fún ọ tó o bá fẹ́ ká gbé ọ dáadáa mọ́ dá sọ́rọ̀ ẹ̀sìn mọ́ àwa náà míì sí ọba a fẹ́ mọ́ ròyìn ọba wa ọba ọlọ́ba là ń ròyìn mọ́ dá sọ́rọ̀ ẹ̀sìn mọ́ kò pọ́n dásẹ̀sìn rẹ tàbí kó forí àpèrè ilẹ̀ kó change sí máàmù mọ́ dá sọ́rọ̀ ẹ̀sìn mọ́ tó bá wá jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn tó ń ṣe fún ti lé toko tó fẹ́nu jáwáyà lórí ọ̀rọ̀ ẹ̀sìn kó wá wò bá ṣe àpọ́nlé yẹn ó sì pọ̀ tó wọ́n á náà ń jà sí ipò wọn Ataoja wọn ni Olúwo ní òní nọ́mbà 1 níwájú Ọlọ́run Olódùmarè páwọn ọba yòókù ẹ̀yìn òun náà wà wọ́n Olúwo sì tún wá báwọn tó pèlè lẹ́bọ̀jà láyà náà bá ní ọ̀gá mi ó sú mi o mo láàyà mọ̀dà sí wọ́n jẹ̀ kan ní mọ̀dà sí ó lóun lè dá sí ìlú ọ̀gá àwọn ìlú òun náà ni mo ló dá àwọn adéhùn àkójọpọ̀ ròyìn ọmọ dáadáa àní ìjú báyìí lọ ní àwọn àkòrí ròyìn ní pápá àpá ẹjẹ́ abọ́dì sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala sánáwọlé ẹjẹ́ àyà fọ́tò ayọ̀ wa fọ́tò ayọ̀ ni o ẹ mọ́ rò pa kàn sí o ó bá wàdà dé ó bẹ́fẹ̀ dé lóòótọ́ ṣùgbọ́n fọ́tò ayọ̀ ni Ọlọ́run ó ní tọ́lọ́run fi ń ṣe a níwọ̀n ní lo fọ́tò kankan nù wọ́n tá à ń jọ ń ya fọ́tò ń bí kódà kò jẹ́ torí fọ́tò nìkan lẹ́sẹ̀ wá sórí ètò kì í máa ṣe ìròyìn lásán ní àmọ̀ nǹkan mi ṣé bọ́ ṣe máa ń kàròyìn níbòmí rẹ̀ ẹ̀rí tá a tún ṣé bọ́ ṣe ilé ìwé ìròyìn tẹ́ ẹ mọ̀ ṣé bọ́ ṣe máa ń kàròyìn bẹ̀rẹ̀ ẹ̀rọ tí ìròyìn lọ́wọ́ akó wájọ́ ń bì Ọlọ́run ní ìdílé aláyọ̀ ká mọ́ kàròyìn kan ká mọ́ wọra wa báyìí ká kàn mọ́ dọ̀wẹ̀kẹ́ ó dùn mọ́ wa ọ̀rọ̀ wa yẹra wa ẹ̀mí mọ́ ń bẹ láàrin wa ẹ̀mí mímọ́ ń bẹ lágbo wa ẹ̀mí mímọ́ ń bẹ ẹ̀ní dànù láṣẹ Olódùmarè ẹ̀ní dànù ẹ̀mí náà ní dànù ó dẹ̀ jẹ́ àyàfọ́tò wa ẹ̀sẹ̀ cheese ẹ̀sẹ̀ mo sin ibà àbòsí náà ní ẹ̀sẹ̀ àbòsí ẹ̀tọ́rí mọ́ mi kan bí mi wípé àwọn sẹ́ẹ̀ jọ ìwà ni ewu níta àbòsí tí ẹ̀ tún ní kan máa ṣe kọkùnrin máa ṣàbòsí ẹ̀sìn tó wà proud pẹ́ ń ṣàbòsí mo ní à ń ṣàbòsí àwọn olórí ni wọ́n náà ti jọ ìwà gbádùn ẹ̀ mo ló ti ẹ̀dá abẹ́ ẹ ṣe pọ̀ mọ́ mi anáhùnsù mọ́ mi gírèsì olùsù tó dà ó yá ẹnà kankan sókè ẹ̀sìn báyìí mọ́ mi abẹ́ akíṣe wọ́yìn mo fẹ́ kẹ́ ṣe bí hip hop pàkà mo ti yà yín ó dá alákọ̀ọ́kọ́ náà abala sánáwọlé ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news ẹ jẹ́ adé Àbújá níbi tá a ti gbọ́ wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n dáná yá àwọn ajínigbé àwọn bandit wọ́n ní àwọn olórí wọn mẹ́ta àwọn kímpìn wọn àwọn ògbójú nínú wọn wọ́n láwọn ọ̀gá wọn mẹ́ta wọ́n náà pa wọ́n dànù báyìí lójú ẹsẹ̀ wọ́n gba nǹkan ìjà lọ́wọ́ wọn rẹpẹtẹ wọ́n náà máa ṣe ọṣẹ́ ní Àbújá vicinity wọ́n ní ẹ̀rí wá ní táà náà máa sọ fún yín rè bẹ́ẹ̀ bá ti pa àwọn ẹja rẹ̀ rí bẹ́ẹ̀ náà wọ́n fi kó wọn há o ṣùgbọ́n àwọn tí orí kó yọ tán ti jí gbé tán ti ń retí ransom lọ́wọ́ wọn ọ̀gárùn sí máìkì ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. Particularly reference to the Commissioner of Police and the CS Mustafa. I tell you, without this current FCT command, some of us will abandon our home and but Sakiki was speaking on Friday night, 12:02. And the next, they already have dates for all of us.
The next Friday is supposed to be the 10th of one of our leaders in the community. It's to be a confess. That's what he said. The police asked me, what's the next road? And he told them, on next Friday, we're supposed to pick so. Then the following Friday, we're supposed to pick me, myself. But to God be the glory with the help of anti-kidnapping commander and his team, and the DPO and everybody on his team. Now, those of us that are supposed to run away from our house, we are now sleeping behind. Police are still patrolling every night to ensure we sleep. Now, I have this to say to our able working minister of FCT. This interests me because he's been able to turn around the federal capital in terms of infrastructure. But with all this infrastructure, if we cannot sleep in our house, we become very, very useless. So we want to beg you to give the Nigeria police, especially the FCT command, not the big men of police, the FCT command, the gadgets and equipment they need. These guys are good. Imagine in the past 2 months, they've cracked down in more than 20 kidnapping. And I also want to raise the attention of the police to this between Karo and Kusapre. That we go down to Kalishia, they know it. We should do something about it because that has been the track of these criminals. May God bless the Nigeria police. May God bless everybody. My name is Mr. Sonny Naman. I'm the resident in Karo. So on the 17th September 2025, around 10:30 p.m., I was kidnapped by some kidnappers. When I came back to my house, I opened the gates. I want to enter my house. One of them just come and grab me. And in the initial stage, I was thinking he was the only person. So before I realized, I saw 3 of them with guns. They were just spraying their guns forever on the air. So that's how they took me. I lie down. They throw my shirts with their knife. They use their shirts to tie my hands at the back. They drove me to the bush. We worked for like 5 hours. They took me to Wike. As from that moment, they were just communicating with my family. They requested for 50 million. So at the process, that's yesterday on Thursday. Since when we entered the cave on Wednesday, we could not even go out. So that yesterday in the evening, we were just lying down. 2 of them were sleeping. Then the 3 of us were not sleeping. We had a sound, which is a sound of bomb. Boom. We had another one. Boom. So we had the voice of people advancing to our place, which are the Nigerian police, the military personnel, and the DSS and vigilante. So they were just approaching. So they were just scared. They even forgot that they kidnapped me. So they were looking for an exit. So like I've said, it's a tunnel. So they just moved towards the exit of the tunnel. And when I understand all of them, they left only me inside the cave. So I followed their back. But I did not go into the tunnel. I just moved up. So I saw the Nigerian police. The first person I see was the one leading the team, which is CSP. So he was the first person I saw. He was asking me, because some of them, they cooked there. He was asking me, am I the person working here? He interrogated me for some time, just 2 minutes. So he understand the person I am. So he asked me some questions, which I told him. He just moved inside the tunnel. Still, before I even know, already he coordinated his boys around the cave. So as he was talking to me, his boys were firing them at the back. He forced them to come back through the front again. He himself took his machine gun. He was the one that was even firing with them. So that was what happened. At the end, the 3 kidnappers, all of them were dead. So that was how the Nigerian police did this rescue team that rescued me. I have an experience yesterday, and I want to say this thing to the media. I believe if there is a maximum cooperation given to these our policemen, they can do more. They can do more. So, and information sharing is good because they conduct the thing. I don't even know what to say. It's God that brought them to me. I don't know that they have been tracking, they have been working. We just saw them there. Because where they took me, I worked for like 5 hours. If you see me, I was limping. But the policemen, with the soldiers and other sister agencies, they were there. I believe, even though when they want to enter the tunnel, it was the policemen that lead the team. All of them, they played their vital roles. I want to thank the police because they are on top of this thing. For them to even trace off that place is another thing. Then before the police came, one of them said he would be going out. That was the first time somebody was even going out. Because since when we entered that place, nobody has ever went out. Because farmers, we have been hearing voice of farmers, and they don't want anybody to know that we are inside. So it just went out because some of the money they collect from me and the this in my pocket, it is waste because all this will fall on us.
So they just went and spread the money on the ground like this. So I believe it was that time when he had this bomb, or he saw the security personnel coming, that he just run. So, but we could not trace him. So, operation. In the month under review, 11 notorious drug dealers were arrested. 68 bags of cannabis. abẹ́ẹ̀rí gbogbo experience wọn testimony ńlá lélẹ́yìí o ṣùgbọ́n inú mi dùn wípé ọmọ Yorùbá ní í ṣe iṣẹ́ ribiribi ní Àbújá. Àwọn ni commissioner of police ń bẹ̀ CP Àjàó Adéwálé àwọn náà lẹ́ ń wò yìí o for the first time police gbàràdà wọ́n gbìyànjú adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí àwọn èèyàn tán dóòlà. Ọlọ́run yọ wọ́n àbámọ̀ ọ̀bọ̀n kẹ́dùn ni àbámọ̀ rojú wọn. Ó yẹ káàbọ̀ padà ẹja dé Rivers lórí ọ̀rọ̀ tí ń já rìnrìn pàápàá jùlọ lórí speech tí Fubara ṣe lánàá. Nínú ọ̀rọ̀ rẹ̀ wọ́n ní ó tún kí ààrẹ olódòdè ó ń dúpẹ́ wípé ọpẹ́lọpẹ́ pé wọ́n declare state of emergency. Wọ́n ní that is good. Money that is good. If you cannot beat them, you join them. Ṣùgbọ́n wọ́n ní gbogbo tó fi kó kọjá lórí speech ẹ̀ náà ni wípé àlàáfíà ìlú lójú òun lógún wípé òun concede. Òun mọ̀ọ́mọ̀ concede. Òun ò push ẹjọ́ yẹn lé ẹjọ́. Òun ò bá ààrẹ Tinubu fà òun lè bá wọn fà á nítorí wọ́n truncate ń tán pè ní political government pé wọ́n dẹ̀ suspend odidi gómìnà pé ṣùgbọ́n ìgbà tó ń ti rí pé gbèsè àlàáfíà ni pé ìjà wà gan o ẹ bá rí bó ṣe pọ́n ọ̀gá rẹ̀ lé Wike ó ní àwa leader mo ní ẹnu speech rẹ àwọn èèyàn bá tún ní kí ló tí ò dárúkọ ibas mo ní abẹ́ mọ̀tẹ́ ń sọ ibas ìgbà tán ràn wá wọ́n máa náà yàn níṣẹ́ ẹrú èèyàn máa fi tọmọ jẹ ni. Mi ò gbọ́ nínú speech ẹ̀ kankan tó ti dárúkọ Fubara báyìí pé Fubara mi ò gbọ́ wọ́n bá tiẹ̀ ní o mọ̀ dárúkọ ẹ̀. Ìwọ náà rántí pé ó fi bẹ̀ẹ̀ lẹ̀ ẹ wá expect kó dárúkọ Fubara ibi táwọn èèyàn ti ní wọ́n máa probe ẹ̀ àwọn ọmọ Rivers ò mọ̀ fẹ́ gbà wọ́n nífẹ̀ẹ́ Fubara mẹ́yẹn o. Wike gan-an òun gan mọ̀ wípé Ọlọ́run kan fóun pẹ̀lú Ọlọ́run kan ló fún Ọlọ́run kan ló fún ṣe pẹ̀lú gbogbo ète ló fi na Fubara ṣùgbọ́n àwọ̀ ẹni tó gbọ́n ẹ̀rì ẹ̀yin ọlọ́gbọ́n lọ́lọ́mọ wà torí ẹ̀ lọ́lọ́run ṣe sọ pé àwọn èèyàn mi ń ṣègbè tó lọ́lọ́run ò fẹ́ ká ṣègbè torí ẹ̀ ó ní ká fi ọgbọ́n kún ọgbọ́n ni Fubara fi kún ẹ̀rì wípé gbogbo agbára tí ò ní gbà tán suspend díẹ̀ tí wọ́n bọ̀ sí o kì í ṣe òwò tara pé wọ́n gbàsọ lára rẹ̀ wọ́n gbàgbára lára rẹ̀ nǹkan ṣe fún Natasha lọ́wọ́ nìyẹn tá a fi ń sọ wípé it's a simple I am sorry for not sitting where you expect me to sit. I am sorry. Ṣé ibi tí ẹni jókòó sí mi ò jókòó sí ẹ mọ́ bínú lórí yẹn. Ṣùgbọ́n mi ò ní bẹ̀bẹ̀ lórí pé ẹ fẹ́ bẹ apáta ń di mi o. Mi ò ní bẹ̀bẹ̀ lórí wípé ẹ ń gbìyànjú àti pa àti gbẹ̀mí òun. Ní kó bẹ̀bẹ̀ ń bẹ̀. Ó dà yín. Ẹ bá pàdé inú comment section mo ṣàlàyé ẹ̀ dáadáa ń bẹ̀. Tí mo rí tí mo fi ní kí Natasha sọ sorry lórí ọ̀rọ̀ jókòó kó lè jẹ̀bi kó ẹni tó jàre ò lè padà wà jẹ̀bi àbí tí ò bá mọrú ọ̀tá tí ń bá fà wọ́n bú ẹbọ ní kíní ti gba ògo rẹ̀ padà yìí. Ó dẹ̀ ẹjẹ́ agbọ́rọ̀ ẹnu ẹ̀ ẹjẹ́ agbọ́ speech ẹ̀ yóò yé wa dáadáa tó tẹ́ bá gbọ́ látẹnu ẹ̀. My dear good people of Rivers State, you will recall that Rivers State was placed under a 6 months emergency rule declared by Mr. President, His Excellency, President Bola Ahmed Tinubu, GCFR, on the 18th of March 2025, following the intense political crisis in our state. It is without doubt that the 6 months had been enormously challenging for our dear state under the emergency rule. As your governor, I accepted to abide by the state of emergency declaration and choose to cooperate with Mr. President and the National Assembly, guided by my conviction that no sacrifice was too great to secure peace, stability, and progress of Rivers State. This was why I also resisted the pressure to challenge the constitutionality of the declaration of the state of emergency, the suspension of democratic institutions, and all other action that we endured during the difficult period. In the course of this 6 months period, Mr. President
graciously brokered the peace process with all the parties successfully. Our leader, His Excellency Onyesom Wike, CON, all members of River State House of Assembly, and I, as your governor, have all accepted to bury the hatchet and embrace peace and reconciliation in the best interest of our dear state. We believe the political crisis is now behind us and that peace and stability have once again returned to River State, though not without the hard lessons learned from the emergency rule. ó náà lẹ́tí bá lẹ́nu rẹ̀ yẹn ó lóun ti lẹ́nu lẹ́sìn òun ó ní ọ̀gá àwọn náà lídà àwọn yóò ti lẹ́nu lẹ́sìn rẹ̀ náà so nígbà tó sì láyé àwọn ti fẹ́ bẹ́rì hatchet àwọn ò jà mọ́ fi wọ́n lẹ̀ kí gbogbo ẹ̀ máa lọ létòlétò kó máa lọ ń rọwọ́ ìrọsẹ̀ bóyá Wike ní ìsìn gbogbo agbára tí ń gùn tí ń lò tí tó fẹ́ fi tẹ̀rí Fubara bá tẹ́lẹ̀ bóyá yóò lọ lònú ẹgbẹ́ PDP ní ìsìn àwọn ọ̀tá rẹ̀ dáràn torí gbogbo ibi tí wọ́n lo agbára sí lélẹ́yìn ní ìsìn àbí òun àti Fubara ò jà mọ́ gbogbo àwọn tó sì jẹ́ alátìlẹyìn Fubara náà kàn náà fọwọ́ wọnú tó bá nífẹ̀ẹ́ Fubara dénú lóòótọ́ Wike ìṣe èèyàn téèyàn ń bájà Ọlọ́run nìkan ló lè gbèjì èèyàn lọ́wọ́ Wike ọgbọ́n ni Fubara náà fi ṣe àwọn èèyàn ń bú wọ́n ní ó gọ́ra rẹ̀ wọ́n lẹ́gọ̀ ni wọ́n ní ìṣe mímàn wọ́n ní ìṣe lẹ́sà kìíní kan wọ́n sàn sọ̀rọ̀ sí i ṣùgbọ́n ṣe é rí i èèyàn ò bá tí ì ja ìjà débì kan tó ti realize wípé òun láti fọgbọ́n ṣe àti láti jẹ́ kógun ó mí ṣe é rí i tán ń pè ní jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ tàbí pé wèrè lọ́kọ ìyàwó kó jẹ́ aráyè lọ rèé wọ́n á bá political career arákùnrin jẹ́ wọ́n á bàjẹ́ tí ò bá ṣe ń tó ṣe yẹn. ṣùgbọ́n èmi mọ̀ wípé Wike gan-an bó bá ń rántí orúkọ tí ń jẹ́ Fubara tàbí tó rí lára ògiri tán kàn kọ Fùbá ẹ̀rù ó bà fúnra rẹ̀ ni ó fi ra sí Fubara yìí ó fojú òun gbolẹ̀ wọ́n méjèèjì ti lẹ́nu lẹ́sìn wọn whether we like it or not Fubara náà ìṣẹ̀ràn rírọ̀ Wike náà sì rèé irúgbìn ló náà ń gbìn ní ìsìn yóò bá lọ́jọ́ iwájú tí Àṣàrídòkúnbọ̀ ni mò ń dúró dè bóyá yóò wà kí Fubara kú oríire báyìí tó wà lára àwọn tó kọ́kọ́ tán jẹ́lẹ́sẹ̀ kété tí wàhálà bẹ́lẹ̀ láàrin Fubara àti Wike Àṣàrí wà lára àwọn tó kọ́kọ́ jáde tó ní òun ò dá sọ́rọ̀ wọn òun ò dá síjà wọn ó sì jẹ́ ó ṣẹ̀ joyè ni o lábẹ́ Fubara ló ti ṣẹ̀ joyè o òun ò ní dá sí kán fojú ara wọn gbolẹ̀ ìgbà tí wọ́n jọ ń ṣe kinní kan àwọn ò sí ń bẹ̀ wọ́n ti parí ìjà wọn náà ní ìsìn mọ́ bọ́n sí ń bẹ̀ o mọ́ padà lọ sọ́dọ̀ rẹ̀ kó o mọ́ wojú rere o gbàtàn já o mọ́ dá sí o ní ìsìn tán ti parí ẹ̀ náà ẹlẹ́nu sùkùtù Àṣàrí mọ́ bọ́n dá sí o. ó dáa káàbọ̀ padà ẹja wádé kó ìròyìn ayọ̀ níbi tá a ti ń gbọ́ wọ́n ní èrò kẹ̀kẹ́ àwọn àlejò àwọn òyìnbó káàkiri àgbáyé wọ́n ní wọ́n ń bọ̀ ní erékùṣù Èkó mo ní kí náà ń bọ̀ wá sí sanfẹ́ wá pẹja ni wọ́n ní rárá wọ́n ní ṣùgbọ́n wọ́n ń gbé ọkọ̀ ojú omi wọ́n bọ̀ wọ́n ní wọ́n ń pe spọ́ọ̀tì kan tó máa ń ṣe lórí omi tó ti máa ń sáré bí ìgbà tó bá ń ṣe carriage tó bá ń fi mọ́tò sáré ni mo máa ń wò nígbà náà ilé tó wà wò mọ́ wọn ni kò sáàyè ni àyà ló lè mọ wò báyìí wọ́n ní orí omi náà ti fẹ́ máa sáré báyìí mo ní bọ́lá àwọn èèyàn wà dúró sí máa wòran sínú omi náà bọ̀ sí àbórí bíríìjì náà tò sí tán ti máa wòran ó náà ṣe fẹ́ mọ the force wọ́n fẹ́ takùn sórí omi ni wọ́n ní wọ́n ṣe wọ́n ní ó sì gbayì gan wọ́n ń pè ní E1 E yẹn dúró fún electric 1 Grand Prix wọ́n ní ó gbayì káàkiri àgbáyé wọ́n lẹ́kọ̀ọ́ ló máa jẹ́ the first city láfíríkà nílẹ̀ adúláwọ̀ tó kọ́kọ́ máa host ẹ̀ mo ní tá a sì ń retí 30 December mo lérò ó pọ̀ lọ́dún inú yẹn owó tó dé sìkìsìkì mọ́ mi owó dé ní tó bá mú àwọn òyìnbó tán fi kóra wọn wá ṣe sport ní Nàìjíríà wọ́n ní ẹgbàlejò lẹ́kọ̀ọ́ mo sì mọ̀ pé kò tẹ́lẹ̀ agbàlejò amàlejò gba hospitality wa bí ìbáṣà àwọn ọmọ Ìgbò tán fẹ́ bàjẹ́ a sì ní ìgbà kan bàjẹ́ so nídìí èyí wọ́n ní kẹ́ kó wọn mọ́ra o ẹ mọ̀jà báàgì àwọn òyìnbó ó ti ń gbò sí orí omi síìpù ńlá náà máa fi kó àwọn kìíní wọn wá àwọn ọkọ̀ ojú omi speedboat tán máa fi sáré wọ́n ní síìpù ńlá ni ẹ tún ojú omi ṣe o ẹ mọ́ jùgbẹ́ sí ojú omi sọ́sà tàbí sókun lọ́tẹ̀ yìí o ẹ mọ́ dàdọ̀tì bẹ́ẹ̀ o ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kán tún orí omi ṣe gbogbo èèyàn amúgbó tẹ̀rẹ̀ mọ́ ju ojú àmukù sínú omi Iyemọja ó bínú sí lọ́tẹ̀ yìí o ẹ mọ́ súnmọ́ di omi gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ wà ń báyé kù tẹ́ ẹ mọ́ wà ní gbogbo Òwòrònsókì wọ́n ti wọlé Òwòrònsókì
mo ń ṣàwàdà ní ṣùgbọ́n wọ́n lẹ́ gbàlejò mo ló dáa bẹ́ẹ̀ bá ń tẹ̀sí lábẹ́rẹ́ ẹja gbọ́rọ̀ lẹ́nu ṣe kọmíṣánná ló sọ̀rọ̀ ìkànnì wọn sá ló sọ̀rọ̀ ló gbé wa débẹ̀ ẹ bá ń tẹ̀sí lágbára ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. The environment is the only thing that we have to live for the generations that are coming behind us. We do not have to abuse the environment. We do not have to up. It is our duty, all of us, to ensure that the lagoon is cleaned up and that it remains clean. Because now, you see, visitors are coming. Why are they coming? Because they have seen the potential of our waterways. So it's also about sustainability. It's also about creativity. It's also about our environment, which we should hold as very dear to us. We should own it. We should be responsible for it. We should take care of it. Ó dá ó wà ní ìdíjú báyìí lọ́nà abala tí sáà wọlé àmì pẹ́ ní pápá ó yá àyá wà gbé wa débẹ̀ ní abala àwọn olólùfẹ́ wa ibi tá a ti gbóhùn wọn abala kọ́mẹ́sì ẹ̀sìn yìí nǹkan ìjáwádé ògbóa lájọ ní ìpátàǹkó náà òdìlé aláyọ̀ yìí bá ń ga wọn sí amplifier kó dún gbẹ̀mù létí aráyé. Mo mà tún kí n káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section àtàbọ́láńlé Ògúndọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọwọ́ lọ́wọ́ ìsọ̀ ohun lóhun Jacob wọn bú sẹ́rìn àyà má dá Ọ̀gbẹ́ni Bobby lóhun o àyà mọ ohun Wike o love from Mama Dollar ṣé pé àyà mọ ohun Wike. Bá mi òkè ńlá rédọ̀tún wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí mo fẹ́ mú dá yín lójú wípé kò sí wàhálà kankan pẹ̀lú ètò láti yan Àwùjalẹ̀ tuntun gbogbo ohun tó dàbí rúkèrúdò yìí para ló máa ré o odò ló mú mi pé odò bá ti mú mi odò kún odò nù àlàáfíà ni yóò jọba ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ìjẹ̀bú-Òde àṣẹ Èdùmàrè ẹ̀sùn kúrún o wọ́n ní ẹ̀sùn kúrún ẹ̀sùn wàhálà ló jẹ̀bẹ́ o dédé Ìjẹ̀bú ṣé mi wíire àbí mi ò wíire. Bẹ́ẹ̀ ni mọ́ mi dọ́kà sódò àtúnmíṣe wọ́n ní iṣẹ́ apànìyàn ní iṣẹ́ àwọn agbèrò fún olóṣèlú ní Èkó kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí agbèrò tó pààyàn ìdí nìyí tó bá jẹ́ wípé ọwọ́ ìpànìyàn àti ìnira ní MC Olúọmọ fi tọ́ àwọn ọmọ rẹ̀ ẹ̀jẹ̀ aláìléníyàn tó ti pa máa bèrè lórí àwọn ọmọ rẹ̀ láṣẹ Èdùmàrè Oòduà Nation going back from Providence, Rhode Island. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ àtìmórí Adéyẹmọ wọn ti lọ́kùnrin làwọn ẹ̀mọ́yẹ àwọn èèyàn tí mo ti ṣẹ̀ tí mò ń pè wọ́n ní mọ́ mi. Wọ́n ní OB the proverb is either way bíná kò bá tán lásọ ọ̀ bíná kò bá tán lórí ẹ̀jẹ̀ kì í tán lé èékánná nítorí wípé èékánná ni wọ́n máa ń fi pa kòkòrò yẹn ẹ̀jẹ̀ rẹ̀ àwa fọ́n sí ara ìkànnà ẹ ṣeun bàbá mi. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi ìyá Jésù àtòfàlà with evangelist Olúmọ wọn ní Ọ̀gbẹ́ni Bobby ìbá kọrin ó ga o you're so talented ìbá gbé wa débẹ̀ òbígbà kò ní gbóhùn lẹ́nu yín mi o òbígbà tí gbà láyè lára dákun wá gbà mí o àwọn tó ti bú sórin àti gbogbo wa nílé aláyọ̀ yìí lórúkọ Jésù àmín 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 lórúkọ Jésù. Bẹ́ẹ̀ náà ni Ọmọ́táyọ̀ Akínúsì n ò kúkú ní sọ bàbá mi àbí mọ̀mọ́ mi mọ́ àwọn tí ń bá mọ̀ ní wọ́n mọ̀ bí bàbá sí àbí mọ̀mọ́ ẹ ságbà mi bí mo ṣe wà wọ́n ní OB ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún olóògbé tó ń sọ̀rọ̀ nípa Natasha ṣé kò ti dolóògbé kó gbẹ́nu dákẹ́ kò sí mo tún fọ́ wọ́n ní kò sí justice kankan ní ìlú Nàìjíríà yìí eléyìí ibú ni gbogbo àwọn sẹ́nẹ́tọ̀ yìí Ọlọ́run máa fi àjẹ àpábẹ àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ sí gbogbo àwọn agbẹjọ́rò tó ń ṣiṣẹ́ fún gbogbo àwọn ọlọ́jẹ̀lú Nàìjíríà wọ́n ń ṣiṣẹ́ fúnra wọn níjàre. Wọ́n tẹ̀síwájú wọn ní gbogbo ọ̀rọ̀ tí bàbá Ọ̀ṣínbàjò àti retired agbẹjọ́rò sọ nípa justice system Nàìjíríà fìdí rẹ̀ múlẹ̀ pé kò sí justice system ní ìlú Nàìjíríà jọ̀wọ́ ẹ bá wa sọ fún Dino kó gbẹnu dákẹ́ alábòsí ènìyàn jàgàjàgà ń tó tiẹ̀ mú wọn tán fẹ́ yan Sunday Igboho jẹ́ ẹ ti mọ̀ pé kò sí justice náà ni justice kan sì sọ wípé ẹ fún Sunday lówó ẹ gbẹ́sẹ̀ kúrò lórí kinní ẹ̀ wọn dáhùn náà nínú Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Christiana Sheva Queen wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọba oníròyìn àgbáyé Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ o Ọlọ́run wọn máa bá wa ṣe nínú ìdílé aláyọ̀ àmì o Ọlọ́run yóò gbà wá lọ́wọ́ ikú ọ̀dọ́ àmì Oòduà Nation tètè bọ̀ tètè dé. Mama Sheva láti Minnesota USA náà ń ké sí ọ wọ́n sì fi ìfẹ́ àti nǹkan tó fi rìnrìn àjò tó fi tètè dé wọ́n fi ránṣẹ́ o mọ́ mi sọ láọ̀dún mo sùn wọ́n tẹ love rẹpẹtẹ mo ti ń rọwọ́ yín padà yóò dáa fún yọ́yẹ́ yín kò ní yẹ́ ẹ lẹ̀ mo mí ìsìnmọ́ mi Dọlápọ̀ Ìkìnsì náà o ṣẹ́ bá ń gbúrò wọn bó bá ṣe ń rántí ni wọ́n sì mọ́ dárúkọ wọn. Bẹ́ẹ̀ náà ni bá mi Délé Ayẹni wọ́n ní can someone tell me the positive economic value of agbèrò on our street àwọn olóṣèlú ló lè dá yín lóhùn economic value kìíní kánà kó wọn kó lẹ́kọ̀ọ́ ẹ rí bí in fact ẹ rí báwọn èèyàn ṣe máa yin ẹni tó bá kó wọn
wọ́n tẹ̀síwájú wọn ní Bobby Paso 1 ẹ̀ wọ́n yẹ kí bọ́dà Paso gbọ́ o. At Adebisi Moulton wọ́n ní mo gbádùn ètò yín ètò ọlọ́run ní tò ó àjọ ń gbádùn ara wa ni ẹ gbádùn wa dọ́ba a sì jọ gbádùn ara wa pẹ́pẹ́pẹ́. láṣẹ Èdùmàrè bẹ́ẹ̀ náà ni Àtàbímbọ́lá Àgbàjẹ wọ́n ní bàbá Bobby ṣe bí bàbá Bọ́lá Ìgè ló ṣèfù Ọbásanjọ́ jákujàku yẹn èmi ò mọ̀ ṣé pọ́n ni wọ́n sì tún ní wọ́n nígbà tán ń sọ̀rọ̀ kú bàbá Bọ́lá Ìgè náà wọ́n ní wọ́n ń tọwọ́ wọn débẹ̀ o. lára ni captain mi dáadáa captain Mike Adesanya wọ́n ní OB mo máa ń fi gbogbo ara kí ọ ìbá gbé wọn débẹ̀ ìbá Kúndùsì tèmi nìkan ṣoṣo mo ti fi kọ́mẹ̀ntì ránṣẹ́ ní ìgbà bíi 3 ṣùgbọ́n mo lérò pé YouTube ló pitú iṣẹ́ ọwọ́ rẹ o kò burú kò bàjẹ́ àti faramọ́ ire o nínú kó jẹ́ YouTube méjì ní condition méjì ni nínú kó jẹ́ YouTube tàbí kó jẹ́ wípé ilẹ̀ ti mọ́ gan-an kẹ́ tó kọ kọ́mẹ̀ntì ránṣẹ́ bẹ́ẹ̀ àti mọ́ ka kọ́mẹ̀ntì kẹ́kálẹ̀ ẹmọ táìmù tí wọ́n mọ́ ka wọn kọ́mẹ̀ntì ni. bẹ́ẹ̀ náà ni mọ́mí Tóyìn Adéoyè wọ́n ní ibà ganu sí Kúndùsì fún yín àtàyà ibà àlẹ́jẹ́ lè rìpọ̀tẹ́lẹ̀ ẹ̀kọ́ ètò ọlọ́run nítò mo fẹ́ fi kún táìtù Ọ̀gbẹ́ni Bobby ibà àbòsí ibà síà wẹ́dẹ́ àti wẹ̀dẹ̀wẹ́ẹ̀dẹ̀. wọ́n tẹ̀síwájú wọ́n ní ibà wa lóyin lóhùn ibà ọ̀gá ńlá akọrin fún ilé aláyọ̀ tí àwa ń gbádùn ìròyìn ọlọ́mọ ìlú yìí wà láì owó orin iṣẹ́ ló ṣe òjòrò ẹ ti wọ stúdíò orin àbí àtò wọ̀ ó bú sẹ́rìn ayọ̀ rere o láti ìlú Florida ní Amẹ́ríkà tíá yìí mo láìkí bẹ́ẹ̀ sí mọ́ sọ tíá. bẹ́ẹ̀ náà ni mọ́mí Olúfúnkẹ́ Fájùmọ́lú wọn ní Bobby ara iṣẹ́ tí Tinubu dá sílẹ̀ ní Èkó àti Àbújá lẹ́rí yìí o àwọn ní jàǹdùkú tí olóṣèlú ń lò àti mọ̀ báyìí ǹjẹ́ wọn bá tiẹ̀ mọ́ kó wọn lẹ̀ tán bá ti wọlé ìdìbò tó bá sì tún fẹ́ wọlé ní ọdún 4 tó bá tún kàn kó wọn jáde kákúkú mọ̀gbọ́n náà ń ṣiṣẹ́ fún ara òsì tí Tinubu jogún lọ́wọ́ Buhari ló fà á tí irú ọmọdé yẹn fi ń ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ àwọn tí kò ní. àánú lójú kí Ọlọ́run tètè jẹ́ kí Oòduà Nation wá sí ìmúṣẹ àmì Sunday Igboho ni yóò borí àwọn ọ̀tá rẹ̀ ní orúkọ Jésù àmín. bẹ́ẹ̀ náà ni mọ́mí Hannah Nsu wọ́n ní pọ̀ wọ́n tẹ lọ́wọ́ sí Oòduà Nation going back mo rí nǹkan pàmò ìfínàṣẹ́ sí àmọ́ mi. mọ́mí Josephine Aláwìyé wọn ní àyà àti òbí ibà pàkà Musin ọlọ́sà ibà gbé wọn débẹ̀ lórí ọlọ́kadà tí wọ́n lù pa wọ́n máa tú sílẹ̀ yẹn tó pa ojú ìṣáájú ti ba Nàìjíríà jẹ́ Adédoyin Tìmílẹ́yìn Abdulrahman ti Ìlọrin kò sí ìgbésẹ̀ tó yanjú Ọlọ́run ló máa dájọ́ ẹlẹ́dàá yín o yóò máa fún iṣẹ́ àmì o wọ́n tẹ lọ́ọ̀ sí àkànmọ́ bá a ṣe ni o. From London mọ́mí Mary Odúnú ìtèmi nìkan wọ́n ní òbí ìtèmi nìkan àti àyà ibà sojú abẹ́ ń kó ibà gbé wa débẹ̀ ọ̀rọ̀ àwọn agbèrò Èkó ń dàbí ẹ̀dùn bó ṣe wù wọ́n ní ajá wọn ń pa ọ̀bọ nítorí Àbújá ni ẹni tí wọ́n ní lẹ́yìn fi kalẹ̀ sí ó fìdí kalẹ̀ sí tí ó jẹ́ orísun wọn ọjọ́ ń bọ̀ ní Olúwa wí Oòduà Nation ní kíákíá wọn tẹ́lọ̀ọ̀sẹ̀ àti nǹkan panu àyà ẹ̀kú ètò ire Ọlọ́run ní mọ̀ ń tò àyà gan-an ní òwúra rẹ̀ pé níbo ló ń ti ń tò. mọ́mí Olúfúnkẹ́ Fájùmọ́lú mo padà dọ́dọ̀ yín wọ́n ní Ọlọ́run ń lo àwọn ọmọ yẹn láti máa bá wa dá sẹ̀ríà fún gbogbo wọn dáadáa ó lè jà ó ní àbúrò tó gbójú Ọlọ́run yóò máa tì wọ́n lẹ́yìn ó fi hàn pé ogun wọn kò lè mú gbogbo ọmọ Nàìjíríà Obi you're right kí Olúkóyèdè lọ gbé gbogbo olóṣèlú tí wọ́n kó sí Western world. mọ́mí ìyáàfin Fáláyé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kó ètò ìlú o ẹni tí iná bá jó ló mọ̀ pé iná jó wọn o kí Olúwa má jẹ́ kí Nàìjíríà ó ṣẹlẹ̀ sí wa negatively àmì kí journalist yìí má bínú o bàbá jóná wọ́n ń béèrè rúgbọ̀n Yorùbá Nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu láti Canada bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní òótọ́ ọ̀rọ̀ pátápátá ni Ọ̀gbẹ́ni Bobby sọ yìí o ìlú tó bá tọ́jú àwọn obìnrin àwọn ọmọdé àtàwọn arúgbó Ọlọ́run máa ń bùkún irú ìlú bẹ́ẹ̀ ní Nàìjíríà ìrònú o Yorùbá Nation no going back wọ́n tẹ lọ́ọ̀ sí a. at Adésọlá Ọládèjì mọ́ mi ní ìran Yorùbá jẹ́ ìran ọ̀dàlẹ̀ tí ń ta ọmọ ìyá rẹ̀ sí oko ẹrú ẹ ti kó ìran Yorùbá pọ̀ ẹ̀wọ̀n wáyé kó èèyàn pọ̀ ń bí Yorùbá ní lọ́wọ́ àdìẹrú lóòótọ́ ṣùgbọ́n kì í ṣe gbogbo wa sọ́dàlẹ̀ lẹ́yìn ni èmi ìsọ̀dàlẹ̀ àyà náà olóhùn ìsọ̀dàlẹ̀ so ẹ jẹ́ ká rí define ẹ̀ mo intense yé mi o ọ̀dàlẹ̀ pọ̀ nínú ìran Yorùbá ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ àkó gbogbo wa pọ̀. bẹ́ẹ̀ náà ni mọ́mí Grace olùsòtọ́ wọn ní OB Natasha knows there is no justice in that country called Nigeria and if she should beg Akpabio then she will be found guilty but better still she should have told them sorry so that all this madness won't come
up at all. No innocent person goes free in Nigeria unless God takes total control. Oòduà nation no going back. Mọ́ mi ò tọrọ lẹ sọ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ẹ̀yin mọ́ mi ẹjọ́ ẹ bá ń farabalẹ̀ fún ìṣẹ́jú kan ọ̀rọ̀ mi ò yé yín. Mo mọ̀ pé tí mo rò pé kí ni Bobby ń sọ yìí. Mi ò inú kan ni mo fi ń ṣe ọ̀rọ̀ Natasha yìí. Ṣé ẹ rí ẹ̀bẹ̀ tí mo ní kí Natasha bẹ̀? Ní ẹ̀bẹ̀ wípé ibi tó o jókòó sí kọ́ ló yẹ kó o jókòó sí mọ́ jókòó sí bẹ́ẹ̀. Ṣé mo wá ń sọ wípé àwọn sínẹ́tì ò mẹ́hẹ̀ ni wọ́n mẹ́hẹ̀ pátápátá. Wọ́n mẹ́hẹ̀ pátápátá. Tá a bá tiẹ̀ wá wo kúlẹ̀kúlẹ̀ ń tó fà á. Àwa tá a nígbàgbọ́ nínú gbogbo tí Natasha sọ. Kì í ṣe gbogbo pé wọ́n fẹ́ pa àwọn wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀ látún sọ yẹn o. Àwa tá a nígbàgbọ́ nínú ẹ̀ gan-an ẹ rántí pé à ń pariwo pé kó mẹ́rin jáde àti ìrẹ́rì kan ṣoṣo. Inú wa sì dùn sí torí ilé ẹjọ́ la fẹ́ kó ti mú ẹ̀rí rẹ̀ jáde. Ṣùgbọ́n ṣé ẹ rí wọ́n fẹ́ bọ́ọ̀sùn yẹn. Ìyẹn kàn jẹ́ bíi n tó farasin. Ó farasin gan kì í ṣojú wa ló ti ṣẹlẹ̀. Èyí tó ṣẹlẹ̀ lójú wa Natasha ló jẹ̀bi. Èyí tí ò ṣẹlẹ̀ lójú wa ló fún alẹ́ excuse pòun ló fà á tá náà sì gírí afaramọ́. Ẹni tán bá ṣerú ẹ̀ fún dáadáa yóò mọ̀ wípé tí ọ̀gá bá ń ṣe sánà ni ọmọ tó kójú ọkùnrin sọkùnrin gan kọ́gà mọ́ ọ̀gá kó mọ̀ ṣe sánà ni ọmọ ṣẹ́ yóò mọ̀ fìyà jẹ. So gbogbo ìyà tó fi ń jẹ Natasha mọ́ jókòó síbẹ̀ yẹn wọ́n tí Natasha mọ̀ jẹ wọ́n tì sí wọ́n fẹ́ kó bínú náà ni wọ́n fẹ́ mú náà ni ó dàbí ẹni tó jẹ́ pé ọkọ àti ìyàwó tó wà nulẹ̀ tó ti mọ tí mọ ń bí ọkọ rẹ̀ nú tí ò fi ní jẹun lónà wà lóhùn ò jẹun yóò bá yarí ebi ó sì pásùn mọ́ mi mo jẹ́rìí mọ́ mi ó lò jẹun wọ́n gbóúnjẹ rẹ̀ jẹ́ ń sì jù rẹ̀ ni nígbà táwa kékeré. So nídìí èyí téèyàn bá ti mọ tó mú ọ ìwọ náà mọ pléèsì wọn lọ́wọ́ tán senate tí senate president bá fẹ́ sọ wípé kò sí connection láàrin tí ń sọ àti ok tí Àpábíò bá jáde tó bá ní lóòótọ́ ni òun ṣe sí pé bet kò ní connection pẹ̀lú pé wọ́n jókòó síbi tó yẹ kó jókòó sí pé o tí ì fẹ́hùn nìyẹn o lòun ṣe tó táwọn bá ń fẹ́ra ńkọ́ ó fẹ́ lè wá jókòó sórí àga náà ẹ jẹ́ bá Natasha sọ tọrọ ó ní tiwa ó mẹ́ẹ̀ lórí sitting arrangement ṣùgbọ́n táwa ń sọ ni wípé kó jókòó síbi kó mọ́ jókòó síbi so náà ló wá fa 6 months suspension wọ́n suspend di ẹ̀kọ́ ni mo ní kó fi bẹ̀bẹ̀ bí kò ṣe pé nǹkan kékeré tí ò tó nǹkan kan òun ni ó dàbí ọ̀rọ̀ ìṣáná ni ìṣáná lè jó gbogbo orílẹ̀-èdè run ìṣáná kan ẹyọ kan ṣoṣo ní tèmi ń bá a sọ nù ó dáa mo ti gbọ́ tí yín wọ́n mọ̀ gbọ́ tí yín náà ni bẹ́ẹ̀ náà ni customer is always right ẹ já wa dọ́dọ̀ mọ́ mi abiyá kí ṣe mọ́yìn ní Òyàlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby káàlẹ̀ Òyàlé gbogbogbò kò yé mi mọ́ ọ̀rọ̀ ìlú yẹn o kódà mò ń sunkún fún arákùnrin tí eléri ibú yẹn lù pa nígboro Èkó àwọn òpònú ènìyàn sì ń wòran wọn kò lè dá dúró rárá àbẹ̀tẹ̀ rẹ̀ ni àwọn bọ́ìsì ẹ̀ wà ń bẹ onìkan kọ́ ló dàlù ó mà ṣe o ẹ̀rù a sì máa bà mí ṣùgbọ́n Olúwa wà fún àwọn tirẹ̀ o ẹ mọ́ bẹ̀rù mọ́ mi. Mọ́ mi Adésọlá Olútóyìn Sunday bó ṣe wínrin kí ní ìpọ̀ mọ́ mi 5 lines lámọ̀ ni a mọ̀ kọ́ wọ́n ní Obi àti ambassador ayé àti àìka alẹ́ o ẹ sì kú ọ̀rọ̀ ìlú o mo fara mọ́ àlàyé tẹ́ ẹ ṣe bákan náà ni mo fara mọ́ bí Natasha kò sí bẹ̀bẹ̀ nítorí wípé ó ń jà fún ẹ̀tọ́ rẹ̀ ní fún Reno ọmọkèrè ó ń jam talk ni o ó sì ń wá relevance ni wẹ́ẹ́dẹ́ láàfin ọ̀rọ̀ rẹ̀ pa àgbàlagbà tó so àgbàdo mọ́dì ló sọ ara rẹ̀ di aláwàdà adìyẹ o ní ọ̀rọ̀ sẹ́nitọ̀ Àpábíò ó fi ń yé àwọn ènìyàn pé òun gbẹ̀san lára Natasha ni wọn kì í ṣe ọlọ́run àgbàyà ni wọ́n yóò yẹ wá kò ní yẹ lẹ̀ yóò yá kò ní yẹ lẹ̀ àmì wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu grandma àwọn ìbejì láti UK ó dáa mú gbọ́ tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní kó mọ́ bẹ̀bẹ̀ sitting arrangement kéèsì pọ̀ ńlẹ̀ mọ́ gbàgbé sitting arrangement lèmi ní kó tiẹ̀ yá àfi kó fìyẹn náà yá wọn bẹ́ẹ̀ kò lè jẹ̀bi lórí tó bá bẹ̀bẹ̀ sitting arrangement kò lè jẹ̀bi kankan o bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ọ̀mí Adérónkẹ́ Àyìnsọ́lá wọn ní Ọ̀gbẹ́ni Bobby àyà ń kọ́ àti fámìlì oníròyìn ayọ̀ Ọlọ́run tó ń bá yín ṣe kò ní padà lẹ́yìn yín àmín
ẹ ó ṣe àṣeyẹ àti àṣeyege àmì tálákà ń ṣe. Ọlọ́run yóò gbà wá lórí gbogbo àìṣe òótọ́ àtòdodo Nàìjíríà. Yorùbá Nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ayọ̀ ní o, ayọ̀ rẹpẹtẹ. Mọ́ mi Grace olùsòótọ́ wọn ní òbí ṣé o gbọ́ nǹkan tí Wike sọ? Ó ní òun kì í ṣe ọmọdé nídìí eré gélé wọ̀nyí, ó sọ bẹ́ẹ̀. Ohun gbogbo tí wọ́n ń ṣe eré ayò ni wọ́n ń fi wá ta àwa ni kí a mọ ohun tí à ń ṣe kí àkókò tó kọjá sí ẹgbọ́ ohun tí ó ń sọ gbogbo ẹbí. Ohun ọmọ ìlú Amẹ́ríkà ni wọ́n, ṣùgbọ́n òun wá sínú ìlú Nàìjíríà wọ́n ń fi ìyáláyà ìyà jẹ gbogbo yín. Tó bá wù yín kẹ́ ẹ gba Ìgbòho Ṣàǹkútébù láàyè, tí ó bá wù yín kí ẹ má gbà láàyè, ó kù sí yín lọ́wọ́ o. Ó máa ṣe fún yín. Mọ́ mi ti bínú. Bẹ́ẹ̀ ni mo rí fúláàtì ẹ̀tẹ̀ sí àwòrán mi yọ̀ yẹn kò ní yẹ ẹ lẹ́ o. Ẹ ń bá gbọ́rọ̀ Wike dáadáa nǹkan kí ẹsẹ̀ ràgò. Ó ṣe débi wípé wọ́n lè tírèsì pòun fún àwọn ọmọ àtìyá òun pé òun lòún ralé fún wọn. Ó ṣe débẹ̀ ni. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ṣé ohun tí mi ò ṣe tẹ́ wípé kí n máa bẹ̀bẹ̀ lé lórí kò lè ṣeé ṣe. Bóò ni mo tún ṣe fẹ́ ṣàlàyé fún àwọn ọmọ mi? Mo sì wà lára àwọn tó gbèjẹ ẹ̀yin obìnrin o. Ṣé tí n bá rò tọ́ kí n mọ̀ sọ ni? Natasha jẹ̀bi lórí ìjókòó ọ̀rọ̀ sitting arrangement. Ó sì wora rẹ̀ ń ran. Bóò ló ṣe mọ àwọn ọ̀tá rẹ̀? Wọ́n ní bẹ́yàn bọ́lọ́run bá ti fọ̀tá èèyàn hàn yàn kó lè pani mọ́. O mọ àwọn ọ̀tá rẹ̀, o mọ agbára tán ní, o mọ̀ pé wọ́n ní jẹ́ kó rí justice, o mọ̀ wípé nǹkan kékeré náà fẹ́ fi dẹ ọ́. Wọ́n wá fi sitting arrangement lásán jẹ ọ́, bó o ṣe lọ́gbọ́n tó, bó o ṣe gbóyìnbó tó, bó o ṣe nímọ̀ tó, bó o ṣe lákìtìyàn tó, bó o ṣe sitting arrangement kékeré náà fi tí mo ní kó bẹ̀bẹ̀ lé lórí nìyẹn. Ó dáa yóò jọ sojú wa n ò ní kó bẹ̀bẹ̀ pé wọ́n fẹ́ bọ́ pátá àwọn fẹ́ pa òun láíláí n ò lè ní ó ṣe, ṣùgbọ́n sitting arrangement bẹ́ẹ̀ náà bá mi òkè ńlá adédọ̀tí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Olùkùnmi àtàtà ẹ̀kú ètò Ọlọ́run ní tòbá mi. Ọlọ́run yóò máa fi ìṣọ́ àti ààbò rẹ̀ lé tọmọtọmọ ní gbogbo ìgbà. Àmì o, wọ́n ní ẹ̀ bá rọ̀ṣọ̀ rẹ̀ kí ó máa rọra gbé òkìtì nítorí ilẹ̀ máa ń yọ olókìtì o. Sí ó rántí bàbá wa akọni olóyè Gani Fáwẹ́mi Sam nígbà tí wọ́n ti mọ Gashua prison tí wọ́n ti fi kẹ́míkà sí, kò gbádùn ara rẹ̀ tí ó fi jáde ẹ́fíìsì rẹ̀ lẹ̀. Mọ̀jà mọ̀sálà mákìkanjú pàápàá jùlọ nínú ogun Nàìjíríà, lójú ogun Nàìjíríà. Wọ́n ṣé kò yẹ kó fi rú àwọn yẹn kẹ́kọ̀ọ́? Àní kó mọ̀ ṣàkìtìyàn, ṣùgbọ́n rọra ṣe o. Everybody tó bá fẹ́ ṣàkìtìyàn Nàìjíríà, ìlú tí ò sí jùdìsí àrí, ìlú tí ò sí justice gan ń sá. Ìwọ wà lójú ogun, ó wà ọmọ fàyà rọta. Ìwọ náà ó halẹ̀, ó sùn sẹ́yìn díẹ̀, ó halẹ̀, ó farapamọ́ díẹ̀ ni. Wọ́n ní káńsà yín bàbá yẹn náà tó fi jáde láyé, bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn mẹ̀kúnnù ń jẹ ìyà lábẹ́ gọ́ọ̀mẹ̀ntì yìí. Síbẹ̀ kò dára rárá láti pe president wa ní criminal. Àmọ́ ṣá kí president náà yára tètè sí ìgbé àwọn mẹ̀kúnnù. Love you ọ̀rẹ́ mi, wọ́n tẹ love ṣe bàbá mi ní àìsàn rẹ̀. Ṣùgbọ́n nígbà míì bàbá àtọmọ náà wọ́n mọ yí ọ̀rẹ́ o. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ wọn Elizabeth Oníyà mọ́ mi lójẹsà. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rí apábí kò lè fẹ́ kó padà nítorí pé ó mọ̀ pé òtítọ́ ni Natasha ń sọ. Exactly, wọ́n ní fẹ́ kó padà n tó máa múnú bí n tí òfin ní bẹ̀bẹ̀ náà máa ṣe. Tí ò bá sì padà sínú ilé ìgbìmọ̀ asòfin, apá rẹ̀ ò lè ká wọn níwọ̀n bá tó yóò ká wọn. Wọ́n olótìtọ́ kì í ní ẹni lẹ́yìn, kì í ṣe gbogbo wa ni a ní sùúrù débẹ̀ o. Àwọn ọmọ yahoo ni wọ́n dojú ti gbogbo wa ní òkè òkun o. Bani nínú jẹ́ àtàwọn àgbà yahoo, ọmọ yahoo nìkan kọ́ mọ́ rẹ̀, àtàwọn àgbà yahoo sùn gbangba. Ẹ kú iṣẹ́ jàre, wọ́n tẹ love ṣe from Dallas Texas. Oòduà nation no going back. Ẹ mọ̀jì oṣù mi. Nígbà tí mo ti rí ẹ kú iṣẹ́ jàre, tí wọ́n bá ti fi jàre sọ̀rọ̀. Bá mi Oríọlá Oris, mo ti ń retí yín. Wọ́n ní àyà Federal Police ni wọ́n ń fìyà jẹ àwọn ọlọ́jà yìí o. Ìyẹn ní Tẹ́jú Sólà náà rí tó tó kó ìbọn tẹ̀lé ọmọ onílẹ̀ yìí láti pa ará ìlú. Ṣé irú èyí kò ní pọ̀ sí tó bá di state police, or are we here to make enemies grow? Oríọlá Oris from Dallas Texas. Kò tí ì yá mọ́. Bá mi kò yá mọ́. Mọ́ mi Sísí Láyọ̀sí náà wọ́n ní ọba Síkírù kò fẹ́ fi àti ẹ̀ sílẹ̀ nítorí ó ti jẹ ọba kí ó tó gbé adé sórí. Àtẹlòmíràn tí òun náà jẹ, òun ni wọ́n ń pè lọ́ba. Nígbà tí bàbá mi kú, wọ́n yọ ọ́ lẹ́dẹ̀ ọba tó máa tún jẹ ìgbésẹ̀ lọ́ba yẹn gbé lọ sọ́run. Ìgbésẹ̀ lọ́ba yẹn gbé lọ sọ́run. Ó dà mọ́ mi, àwọn oníṣẹ̀ṣẹ̀ mọ̀ ni wọ́n yọ ọ̀kan. Ṣé ẹ̀wọ̀n mẹ́rin àtàn yọ ti dáàdì? Ó rẹ ọba tó ti wá kú. Ẹ mọ̀ pé àwọn ìlú kan wà tó jẹ́ wípé bíi 20 years
wọ́n sì ń jà lórí ọba tó ti wá kú tipẹ́tipẹ́ bó ni wọ́n preserve ọkàn rẹ̀ sí wọ́n wọ̀ ní kì í sọkàn náà wọ́n yọ ẹ lọ béèrè dáadáa o bàbá yìí náà sọ lánàá pé ó jẹ gbèsè pé ó gbé ẹrù àwọn lọ wọ́n ní ó ní orò arábìnrin kan sì ṣàlàyé rẹ̀ bọ́n ti máa ṣe ń jẹ̀bú o kì í ṣe ọkàn o wọ́n dìnnà ẹ̀ wọ́n yọ ọkàn o gbogbo àná làwọn wò nu fíìmù tá a bá ń lẹ̀ tá a gbàgbọ́ nìyẹn o wọ́n ní kì í ṣe ọkàn ọba ọkàn inú ara náà ń jẹ o èmi náà kúkú kọ́kọ́ gbàgbọ́ pé nígbà tán sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n nígbà tán challenge àwọn mùsùlùmí nígbà táwùjọ alẹ̀ kú wípé kán jẹ́ kán mọ̀ bọ̀ kán gbé òkú yẹn wá káwọn sọ̀rọ̀ fún tán bá ti sọ̀rọ̀ fún táwọn ó dá òkú padà kán rè é yẹbọ́ díẹ̀ ò bọ́n bá yọ art gbẹ mo ti mọ̀ pé ó dà pé wọ́n ń sòótọ́ o pé kán bá yọ art ẹ̀ ìyẹn táwùjọ alẹ̀ ti Síkírù pé kán gbé àwọn lọ ilé ẹjọ́ wọ́n sọ bẹ́ẹ̀ eré tá a ti wò nù Nollywood yìí ó dà pé bá mi Olú Adésínà wọ́n tẹ lọ́ọ̀fù sí a mo rí cross Jésù Kristi mo rí by fire náà by fire mo rí flower wọ́n gbàdúrà sọ́lọ́run mọ́ mi Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby alálùbáríkà ibà oníròyìn tó gbámúsé adùn ló máa gbẹ̀yìn ayé yín àmì ẹ̀kẹ́ àyà love you we love you too èmi àtàyà wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n bú sẹ́rìn ayọ̀ màámi ní kábọ́gà wọ́n ní màmá ní kábọ́gà wọ́n ní àgbèrò lásánlàsàn ń jẹ ayé alákatá wọ́n ń pa ènìyàn bó ṣe wù wọ́n àwọn ìjọba dà ó ṣe mí láàánú bá mi fọlọ́run sọ́ta ní mọ̀lá wa dá àwọn ní Ọ̀gbẹ́ni Bobby àwọn dà kankan mọ́ ogun tí wọ́n gbé ti àwọn ọmọ Yorùbá wọ́n padà kábàámọ̀ gbẹ̀yìn tí Yorùbá kò bá gba òmìnira Ìgbò kò lè rọ́nà kódà bá mi ó yá bá mi wá bú sórí ọkùnrin bí wọ́n ní lọ kéde ayọ̀nà fún gbogbo ayé pọ̀mọ́ Ọlọ́run ṣẹ́gun ikú fìtíyín pẹ́ láyọ̀ ròyìn náà fọ́dọ̀ àgùntàn tó gùn wá ó ti dé ara mi dé àṣẹ́gun mi dé ògo ọlá tágbára àti pa fọ́ọ̀dù àgùntàn lógun wa ojú wíńdò ni mọ́mí dọ́kàsí ń yọjú wá wọ́n gbọ́ orin Jésù wọ́n yọjú lójú wíńdò wọ́n lójú fèrèsé náà ti ń wò wá. mọ́mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ jọ̀wọ́ owó tí wọ́n kó fún àwọn gómìnà yìí ṣé wọn ò lè fi tún education sí ni àti pé nígbà ayé rí wọn fún oríkà àbí ókè nígbà ayé wọn lẹ́fẹ́ kọ́ sáwọn jókòó sílẹ̀ lẹ́kàwé àbí kí ló dé tí àwọn olóṣèlú yìí dájú báyìí kí ni wọ́n fi owó tí bàbá Tinubu sọ pé double money ni wọ́n fún all governors what is really going on all these governors are not performing at all or ká sọ wípé commissioner for education has failed commissioner nílùú ìpínlẹ̀ wọn minister ńkọ́ Oòduà nation no going back wọ́n tẹ love alárànbarà sí mi. mọ́mí Tóyìn Nọ́rì wọ́n ní ibà pàṣọ báàmí Samuel Olúwaṣẹ́gun wọ́n ní Oòduà nation no going back together we move. mọ́mí Dorcas wọ́n ní èmi rẹ̀ yẹn o ìjẹ̀búrẹ́ wà rèmi wà ìjẹ̀búrẹ́ mi wà wọ́n sì gbèdé ìlọ́jọ́ kan wọ́n tẹ lọ́ọ̀fù sí àìdè ìjẹ̀bú wọ́n dùn mọ́ mi àbí ń fẹ́ ọmọ ìjẹ̀bú ní kí n lè tètè gbèdé. mọ́mí Victoria Bàdéjọ wọ́n ní Èkó pẹ̀lú agbèrò Àbújá náà ti bàjẹ́ kọjá bẹ́ẹ̀ ojoojúmọ́ ni wọ́n ń fipá gbowó lọ́wọ́ àwọn ènìyàn Tẹ́jú Show Market now turn to war zones everyone just dey flex their muscles abi you are forgiven for coming out to beg the journalists and the entire country for your misbehaviour during the fire broke out Oòduà nation no going back kásùn láyọ̀ wọn tẹ love oríṣiríṣi bẹ́ẹ̀ náà ni mo rí wáìnì láàrin ẹ̀ bẹ́ẹ̀ náà ni mo rí confam ọwọ́. ó dá ẹ káàbọ̀ padà àyọ́mọ̀jú àṣẹ o ànídànù ságbami ayé láṣẹ Olódùmarè ẹ wá nǹkan jókòó lé ẹ̀fìdílé nǹkan ẹ wá nǹkan panu tẹ́mọ̀ sọ̀rọ̀ àjìjà lé ní weekend àsìpà weekend lónìí bẹ́ẹ̀ bá lè kàn rìn jáde ní vicinity ilé ẹ wo àwọn pepper soup shop tó wà lára àǹdì ní sọ̀rọ̀ àǹdì ẹ dákọ̀ mi ń bẹ̀ tàbí kẹ́ ẹ dákọ̀ àyà ẹ mú nǹkan sí alọ́rùn ẹ gba nǹkan sí alọ́rùn bẹ́ẹ̀ náà ni tẹ́ bá wà nílé ẹ wá nǹkan olómi tútù tàbí lẹ́rìn dòdò kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà òǹdẹ́ ògbọ́rọ̀ gbẹ́yìn nínú ìròyìn eléyìí oúnjẹ ni ìròyìn ẹ̀yẹn wá nǹkan ẹ mọ́ mú nǹkan lé ẹ̀yin tẹ́ bá ní nǹkan panu ẹ fi ròyìn ṣe panu ẹ̀wọ̀ kan mọ́ mú nílé ẹ rí bí ó ṣe yí oyin bẹ́ẹ̀ náà lẹ́yìn tẹ́ bá wà níbi iṣẹ́ fún weekend ten sober time ẹ fi kíní sétí ẹ tún sober time weekend yìí àkùkù bá òde pàdé láṣẹ Ọlọ́run ìrì lọ́rọ́jà ń jẹ àbòdè pàdé àṣò àjèrè àfèrè ìjẹkọ
gbogbo bí tá ti mẹ́nu bà gbogbo bus stop tá ti júwe fún yín ẹ jẹ́ kí n wá mọ̀ gbé yín débẹ̀ nǹkan kan ìjèjì bí n bá gbé dé bus stop yín ẹ jẹ́ mọ̀ o bí tí n bá ti gbé yín dé tó tínú yín dùn ẹ mọ̀ jẹ́ mọ̀ nú comment section pé ó gbé mi débẹ̀ ó gbé wa débẹ̀. alákọ̀ọ́kọ́ nù àwọn àkórí ìròyìn tá ti mẹ́nu bà tá fẹ́ fẹ́ lójú ní ìsìn ibi láti bẹ̀rẹ̀ lọ́dọ̀ arákùnrin tí wọ́n fẹ́ pa tó sọ wípé Supreme Court has set for appeal of Nigerian musician tí wọ́n dá ẹjọ́ kú fún torí WhatsApp message. wọ́n ní long awaited hearing arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Sharif Aminu tí wọ́n dájọ́ kú fún ìyẹn nípa ilé-ẹjọ́ Sharia ní Kano State lẹ́yìn ìgbà tí ó fi orin àti lyrics yẹ àkọọ́lẹ̀ rẹ̀ ránṣẹ́ lórí WhatsApp tó sì sọ wípé ó ń bú mọ̀ọ́mọ̀ ó wà blasphemous. wọ́n ní the Supreme Court of Nigeria is set to hold a long-awaited hearing on September 25 in the appeal of Yahya Sharif Aminu. ó dà pé Supreme gan ṣé Supreme náà gbẹ́jọ́ lọ láti lọ appeal ó kì í ó dà pé last stage lélẹ́yìí a young Sufi Muslim musician òun náà Sufi ni sentenced to ikú by pé kí wọ́n kan so ọrùn rẹ̀ mọ́gi pé kó pokùnso 2022 náà ti dájọ́ fún. Sharif Aminu was convicted by Sharia court in Kano after he shared a song and lyrics on WhatsApp. His home was burned. wọ́n ní wọ́n jó ilé rẹ̀ àwọn èrò ya lọ́bẹ̀ wọ́n ní wọ́n sì mú. wọ́n ní the conviction àti ìdájọ́ ọkú tán dá fún wọ́n ní ó jẹ́ káwọn èèyàn pariwo sókè pé kí ló dé ebi mùsùlùmí ni. wọ́n ní with rights groups condemning the use of blasphemy laws in Nigeria pé ó ti tó ẹyọ ọ̀rọ̀ blasphemy wọ́n bú ẹ̀sìn mi wọ́n bú mọ̀mọ́ mi wọ́n bú kinní kan pé ẹyọ kúrò nínú òfin Nàìjíríà. mo ní sófin Nàìjíríà lòfin Sharia ni abẹ́ ẹ̀rí káàkiri àgbáyé pàápàá jùlọ àwọn ti UK àwọn ti Ireland wọ́n ti àwọn jihadist tí wọ́n ti mú wọn mọ́ kọ́nà mbẹ́. ẹ wo bá ṣe ń ṣe wọ́n nítorí wípé ẹ̀tọ́ ọmọnìyàn wọ́n ní USA ní òyìnbó àkúgbà fún wọn. wọ́n ní however the court ordered a retrial where Sharif Aminu will gain face níbi tí ó ti fojú rinjú pẹ̀lú ikú tán fẹ́ fi pa á pé ẹ fún láàyè pé ń tẹ́ ẹ kọ́kọ́ ṣe trial tẹ́ ẹ ṣe fún lálàkọ́kọ́ pé kò ní lọ́ọ̀yà ẹ jẹ́ kí wọ́n represent ẹ̀ in the court of law pé ẹ kàn dájọ́ ọkú fún according to your law ni pé rárá wọn ló ti ẹ̀dá òfin Nàìjíríà supersede òfin Sharia. wọ́n gba Sharia lóòótọ́ ní Kano ṣùgbọ́n òfin Nàìjíríà ó sì supersede ẹ̀ tó bá ní kọ́ mọ́ òfin Sharia dáhùn òun náà ni ò tí ì gbọ́n ó sì improve sufinu ẹ̀wọ̀n. tó bá ní ẹmọ́ òfin Sharia òun tí òun ò ṣe mùsùlùmí mọ́ ẹmọ́ òfin Sharia ẹmọ́ fi dáhùn lẹ́jọ́ abidandan ni. International Human Rights Group ADF International is backing Sharif Aminu. wọ́n ní ọpẹ́lọpẹ́ pé àwọn international ló dá sí àti ẹ̀gbọ́ kéèsì arákùnrin tán ní ó defend ara rẹ̀ tó fi pa Fúlàní tó fẹ́ pa ní oko mọ́ àgbọ̀mọ́. wọ́n ní arguing that this case could strike down blasphemy laws in northern Nigeria and set a precedent for freedom of religion across the country. tó fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá nígbà yẹn dìbà ṣe ń sọ̀rọ̀ kò sọ̀rọ̀ blasphemy pé blasphemy kankan ẹ wà pààyàn torí ẹ pátápátá yóò lọ sẹ́wọ̀n ẹ yóò ti ta lọ́lọ́run brọ́dà wa wọ́n ló blasphemy náà ni wọ́n ló jó Quran ara blasphemy ni ṣùgbọ́n pé wọ́n wà dájọ́ ọkú fúnlẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo àlẹ̀ tán àti wípé àwọn gan òfin Sharia tí ó exist wọn fi try ẹ̀ torí wọn lè fi try kìí ṣe mùsùlùmí sófin Sharia àwọn lóníkan pípa sí wá pọ̀ ní òfin báyìí bàbá sì sọ ẹ́ ní ká mórí wá pípa sí wá pọ̀ ń bẹ̀ báyìí tẹ́ ń gbèjọ Ọlọ́run sì pa ẹni tán sọ Ọlọ́run á kéré láti pa àyàn ni tó bá ní òsẹ̀hun ìgbà mélòó lọ́lọ́run àwọn ará bíṣà ìgbà mélòó ìwọ tó ń gbèjọ Ọlọ́run gan gbogbo lọ́ọ̀fì sùn tó yóò fi di pé àná àmọ́ rí kò ní jẹ́pin mi kò ní jẹ́pin yọ àwọn tó ń gbèjọ Ọlọ́run là ń bá wí o. wọ́n ní Yahya has languished in prison for more than 5 years láti 2020 over nothing more than a WhatsApp message. This hearing is the next step of hearing justice for him and protecting his right. ṣé wàá rí wípé àwọn Anthony General àgbà kan tán sọ pé wọ́n lọ sọ fún ìjọba UK wípé bẹ́ẹ̀ bá ń ṣe civil case ó lè tó 20 to 30 years kan tó rójú ráàyè
ẹ wá wò criminal case náà fi lè ṣe o 5 years ló ti lò ń trial dín inú ẹ̀wọ̀n tán àti rí ojútùú sọ̀rọ̀ rẹ̀ yìí o a tún gbọ́ ní ìsìn ó tún lè jẹ́ the next 5 years látún gbọ́ nǹkan kan pa ẹ̀ kan tún máa ní wọ́n tún fẹ́ revisit torí ẹ̀ ni mo ṣe ń pariwo lé kìíní lórí Natasha tó jẹ́ tiwa wọ́n máa fi ilé ẹjọ́ waste time wọn. wọ́n ní Sharif Aminu is now asking the Supreme Court not only to free him but also to declare Kano's ìyẹn ìdájọ́ kú ní Kano for blasphemy unconstitutional wípé tó bá tiẹ̀ wà jẹ́ pé lóòótọ́ ló sọ̀rọ̀ sí Muhammad ṣé ikú ló tọ́ sí àìmọye ọ̀rọ̀ tẹ́yìn sọ sí Jésù ṣé ikú ló wá tọ́ sí yẹn? Is that how to show when we pray that our Yaya's case we will ultimately see an end to this draconian blaspheming laws and improve protection for religious minority including Christians and others in Nigeria. ṣùgbọ́n àwọn kan ní kan wọ́n dá lóhùn wípé ṣe bọ́n náà ewé súfì lòun náà wọ́n náà wò ló ní súfì kan wọn oríṣiríṣi orúkọ ló wà ní ìsìn wọ́n ti já apá gan àwọn gan bára wọn já tẹ́lẹ̀ kìrìsìtẹ́nì nìkan náà mọ́ dojúkọ oníṣẹ̀ṣe nìkan náà mọ́ dojúkọ ṣùgbọ́n ní ìsìn ìjà wà láàrin wọn ẹ jẹ́ àpò lórí orí òkú yọ lórí mi ò mọ bí tí wọ́n ti ń torí pé blasphemy èèyàn ẹ wá ń ẹ já lọ sí ọ̀dọ̀ Trump ní Amẹ́ríkà níbi tá a ti gbọ́ náà ní Trump ó ti buwọ́ lu ọ́dà mi o. wọ́n ní president Amẹ́ríkà Trump wọ́n ló ti sign proclamation mi lọ́jọ́ Friday o lánàá tí ó sì ń pè wípé gbogbo àwọn tó jẹ́ employers tí wọ́n bá fẹ́ lọ ṣiṣẹ́ ní Amẹ́ríkà pé wọ́n gbọ́dọ̀ san $100,000 ìyẹn bí 150 million naira lówó Nàìjíríà when filing new H-1B petitions for foreign workers. Okay, àwọn ilé-iṣẹ́ yẹn ló máa san o. Okay, àwọn ilé-iṣẹ́ ló máa san àwọn employers. Ó ti ẹ̀dá bẹ́ẹ̀. Aya, ṣé wọ́n náà ti rí báwọn? Ó kàròyìn dáadáa, ó sì dáyàjà mi. Gbébò ni àwọn èèyàn ṣe wá mọ̀ ní àwọn tó fẹ́ apply fún visa. Wọ́n wà mọ́ san 100,000. Ṣùgbọ́n wọ́n ní àwọn employer ni àwọn tó bá fẹ́ gbàyàn láti Amẹ́ríkà pé wọ́n á san kan tó lè gba láìsẹ̀nsì wípé wọ́n fẹ́ gba foreigners ṣiṣẹ́ àbí èèyàn láti outside USA tán bá fẹ́ gbà wọ́n ṣiṣẹ́ l'Amẹ́ríkà báyìí tó bá nílé iṣẹ́ ó san $100,000. mo wá ní kí ló dé tán tó fi gbégi léèké mo wá ní kí ló dé tán tó fi gbé ẹrù ilé wọn ní orí wọn ní wọ́n náà fẹ́ discourage kí wọ́n máa kó àwọn èèyàn láti ta pé labour wọ́n fẹ́ káwọn ọmọ Amẹ́ríkà ó já àwọn gan-an máa rí access ṣiṣẹ́ dáadáa bí wọ́n fẹ́ fi discourage ni ẹni tí ò bá tó bá ń gbá sùn lọ́yẹ́ wọ́n ní kò lè kóró owó yẹn lẹ́mú ní ṣe bá Amẹ́ríkà náà ni àwọn iléeṣẹ́ Amẹ́ríkà náà ni ó san wọ́n ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀rẹ̀ sí fàájì l'Amẹ́ríkà òṣìṣẹ́ ìṣẹ́ ẹrù bọ́n wọn tó máa ń yìn wọ́n ti ẹ̀ máa bì mí lẹ́rù wẹ̀ ara Amẹ́ríkà wọ́n sì pọ̀ mí aná pọ̀ jù ń bí yóò yẹ kò ní yẹ lẹ́ o mo máa gbàdúrà fún yín ni nǹkan ò ní sẹ́mi yín àṣìyàn ọ̀tá àbọ̀ ní báyìí oníkálùkù náà ló ní tiẹ̀ gbogbo kọ́ńtírì ló ní tiẹ̀ o ẹ já kó ń bẹ́ o ẹ já wá lọ tààràtààrà sí ọ̀dọ̀ àwọn pòfẹ́sọ̀ tán bínú yìí ká tó lọ sọ́dọ̀ àwọn ẹ já dọ́dọ̀ àwọn dókítà náà eégún ńlá ni àwọn pòfẹ́sọ̀ ẹ já kọ́kọ́ mú tàwọn dókítà arákùnrin kan ló ganu sí máìkì ó wípé bọ́n ṣe ń ṣe cesarean operation fún olóyún surgery wípé dókítà kan pa 11 olóyún ni pregnant women pé olóyún 11 lójúmọ́ ni dókítà ẹyọ kan ló ń ṣe iṣẹ́ abẹ fún mo lọ́rọ̀ rẹ̀ ò yá ṣé olóyún pọ̀ tó bá ń Nàìjíríà tó jẹ́ pé pàdé wọ́n ń ṣe iṣẹ́ abẹ fún olóyún 11 ṣé èèyàn bímọ tó bá náà ní àyà ní ṣé àǹtí ò tí ì bì ṣé màá ní kó mọ́ bì ní èrò pọ̀ Nàìjíríà mi ò mọye wọn ni mo ní wà ló mọye wa ó ní òun ti kára àwọn máa Yorùbá ní sọmọ ní òótọ́ wọn ni. mo ló dá owó nínú ẹkọ́nọ́mì olódò rẹ̀ wọ́n kú ti ní oúnjẹ tí ń wálé bá ń tẹ̀sí ní agbára ẹja gbọ́ lẹ́nu dókítà tí ń lálàsẹ̀ wípé àwọn ò pọ̀ tó láti mójútó àwọn aláboyún tí ń bímọ. We wanted the minister to know that we've got a lot of trouble in the healthcare system. And we felt, or we believe that the minister actually has been shielded from the things that he should know.
And so we had to create this awareness because we've always thought that if he knew, he would do something. And so now that he has done something by doing the approvals, it's because he has got to know. Yes, we're told, even by the minister, that he's approved that employment should start. We're told that he's also approved that the doctors that were owed, especially the 28 doctors that have been owed for like a year, 2 years, that they should be paid. Right. And we're told that he had said that those that should be promoted, things that will make doctors to stay back and work. And of course, it's also approved that they should look into fixing the healthcare system. So those are the things we wanted him to do. But all along, I think somebody has been blocking him from getting this information. And now that he's aware, he has started something. So we thank him for that. So you have like an average of 15,000 patients you see a day, or a month, sorry. 15,000? Yes, and then you have only 20 doctors to see them. And then you have a bed space of just 39 bed space of 40 maximum. And you know that hospital has, that hospital caters mainly for pregnant women and children. So you really have like more cesarean sessions for those women who may not have what you call normal delivery, right? And you can have a doctor do up to 9 cesarean sections, even 11 in a day. That's correct. One doctor that is correct. can carry out 11 yes. cesarean sections in one day. Yes. What's the ideal? What's the ideal? I mean, you shouldn't do more than 2. Oh my. Yeah. So if a doctor is doing 11, 10, then how do you prevent unnecessary mortality? How do you prevent that? Or you go to some other hospitals where a doctor takes shifts in in all the 4 major departments. So these things are not realistic. And so you see doctors collapsing at work. You see doctors dying, like the case we had in Port Harcourt. You see doctors on self-medication, on antidepressants. You see doctors hypertensive and medication. So these are not just good for us. And not even, in fact, we're actually practicing quackery on our patient with this kind of condition. Ibi tá ń lọ ládé ọ̀rọ̀ bù ṣe sẹ́yìn náà bó gbà láyé tó ṣe tẹ́ ẹ bá rí tán jágbe mọ́ yín tẹ́ ẹ dọ́ hospital tán dókítọ̀ tàbí nurse tán kanra mọ́ yín wọ́n ní tó fàárẹ̀ o wọ́n ní wọ́n ti overwork àwọn o wọ́n lóògùn tẹ́ ẹ wá gbà tẹ́ ẹ fẹ́ kàn prescribe fáwọn fún yín wọ́n náà ń lò àbí ńgbà tí ẹni tí ó ní ìkúnpá tó bá dọ́dọ̀ dókítà tó gbé kanra lọ tó sì mọye tí ó ra oògùn tán bá kọ oògùn fún tára ti ń kan lẹ̀ bó gan ló ti fẹ́ lóògùn tára rẹ̀ ó dà imagine ẹni tó ní ìgúnpá oògùn tàn ń rà ní bóyá bíi 500 naira tẹ́lẹ̀ pàálí tán tà ní 5,000 ní ìsìn wọ́n lóògùn wọn gan original oògùn wọ́n ló wọ́n Nàìjíríà gan so ara ti ń kan gan kó tó rè bá dókítà tó fẹ́ rè bá náà báyìí èrò pọ̀ lórí rẹ̀ òun náà ti ń lóògùn ìgúnpá lẹ́dẹ̀ àwọn méjèèjì ẹni tó fẹ́ wò yàn sàn gan òun gan bá tiẹ̀ yíra òun náà sì sọ ó ní arákùnrin yìí sọ ó ní ohun tí máa ń lead sí pé quackery ni máa ń lead sí Àbújá la fi ń ṣe sample fún yín báyìí o ṣùgbọ́n wọ́n ní Wike ti náà lóhùn o ó ti ṣe wọ́nba ó sì ti mọ́ sọ̀rọ̀ òun náà sì ti lérí ńgbà tó dé wípé kárè mọ́ kan yanṣẹ́ lódì tí wọ́n bá fẹ́ protest kan protest òun ò báyàn kankan ṣe Wike wọ́n ga ọ situation Nàìjíríà wọ́n ní fẹ́ nǹkan kan lójú bẹ́ẹ̀ débì ní ìsìn ó lọ hospital kan bí ojoojúmọ́ lẹ́ mọ̀ rí tán mọ̀ reconstruct ẹ mọ̀ rí new buildings wọ́n kàn wọ́n expand gan ṣùgbọ́n Nàìjíríà stand still ni ẹ wá ní àwọn nọ́ọ̀sì ń kanra mọ́ yín wọ́n ní kanra ẹ mọ̀ ṣe shift kì í sì ṣe kí bóyá owó orí ẹ̀ pọ̀ òun náà lẹ́gbọ́n yẹn wọ́n jẹ́ lómi ìlówó ọdún 2 ẹ mọ̀ situation doctor tẹ fẹ́ lọ bá kẹ́ tó rè bá o aláìsàn rè bá aláìsàn ni o mo fẹ́ kẹ́ ẹ níyẹn lọ́kàn aláìsàn rè bá aláìsàn ẹ kàn ní lọ́kàn n ò ní bẹ́ẹ̀ ló ṣe rí wọ́n kàn dàbí nígbà tán bá ń kọ́ wa mọ́tò Nàìjíríà wọ́n á ní ká mọ̀ rí the next person tí ń wa mọ́tò tá a jọ wà lórí títì wọ́n ní ká mọ̀ rí bí wèrè pé àwa la mọ̀ yà fún mọ́ bá jiyàn bó ṣe mọ́ kọ́ wa mọ́tò ńgbà yẹn nìyẹn ọ̀pọ̀lọpọ̀ lọ driving school ní Nàìjíríà àwa lọ̀ wọ́n bá wọ́n ní bó ṣe ń drive yìí gbogbo àwọn yòókù tó rí ó ń wọ̀kadà ni o ó ń wa mọ́tò ni ó ń wa márúwá ni o àbò ń fẹsẹ̀ rìn gan rí wọn bí wèrè kì í ṣe pé wọ́n fi ń bú yàn nítorí sọ náà ni wípé tó o bá rí wèrè kí ló ṣe tó bá ń bọ̀ lọ́ọ̀kan rẹ̀ ó yà fún ni kó wá wa mọ́tò kò ní mú lọ́nà kó rè mọ́ bá du ọ̀nà wọ́n ní bígbà tó ń bá wèrè du ọ̀nà ni o so ìyẹn ni ó jẹ́ everybody ní sanity tèmi bá ń yà fún ọ tí wọ́n náà ń yà fún mi. tájọ́ ń avoid ara wa táwọn avoid the trouble ìwọ mi ò fẹ́ kó kọlù mi mò ń yà fún ọ ìwọ náà ò fẹ́ kí n kọlù ọ ìwọ náà ń yà fún mi ẹlẹ́sẹ̀ náà ń wò dáadáa pé ẹ wo ẹni tí ń wa mọ́tò ó lè jẹ́ wèrè ní báwọn o ó kì í ẹjẹ́ ń tún sọ torí ọ̀rọ̀ yẹn fẹ́ tóbi díẹ̀
imagine wọ́n ní kó imagine ni kó fojú wò pé wèrè ní ń bọ̀ yìí so ìwọ lọ́mọ yà so nídìí èyí ẹjọ́ bẹ́ẹ̀ bá ṣe ń lọ hospital ẹ máa fojú wò pé ẹ̀yin tẹ́ ń lọ ìbínú lẹ̀ ń gbé lọ ẹni tẹ́ fẹ́ lọ bá náà aláìsàn tára rẹ̀ ò yá tó ń wá ìwòsàn lọ sí hospital rántí mọ́ ní back of your mind àbí mind of your back wípé ẹni tó fẹ́ lọ bá náà òun náà ti ń lo oògùn o ìwọ tó ní àyà rẹ̀ ń já sórí dókítà tó fẹ́ rè bá náà wọ́n lò náà ti ń lo oògùn àyà jíjá. ẹ káàbọ̀ padà àfẹ́ pẹ́ńbẹ̀rẹ̀ rárá àwọn wo ìgbésẹ̀ tíjọba ó gbé ẹjá wa lọ báyìí sí ọ̀dọ̀ àwọn pòfẹ́sọ̀ tán náà ganu sí máìkì wípé kí ló dé tẹ̀ ń fi ìyà jẹ àwọn wọ́n ní àbájáde iṣẹ́ ìwádìí tuntun wọn ló ti jáde báyìí o tán sọ wípé wọ́n ní dátà ìwá ń sọ nípa àwọn pòfẹ́sọ̀ káàkiri ilẹ̀ adúláwọ̀ wọ́n ní àwọn àjọ tí ń rí sí ọ̀rọ̀ wọ́n pè wọ́n ní professorial cadre in African public universities shows that Nigerian lecturers rank among the worst paid on the continent, Africa, with professors earning an average of $366 lóṣù. $366 lóṣù. Gbàtàn ṣẹ́sọ́ Nigeria wọ́n lé ó sàwọ̀ 500 ó fagídí wọ 500,000 monthly. Wọ́n ní why a Nigerian professor earns about 4,400 annually. A South African counterpart takes home 57,000 ó lé díẹ̀ lọ́dún. Wọ́n ní 13 times ló fi higher ju ti Nigeria lọ. Ìlọ́po 13 náà fi ná Nigeria pa. Ti Nigeria ń gba 4,000 something dollar ni o. Ti South Africa gba 57,000. Imagine. So ìtumọ̀ ẹ̀ náà ni pé bóyá bí $4,000 ló bá dé lọ́dọ̀ wọn. Ó ti ẹ̀ tún ju $4,000 and something. Wọ́n ní Uganda follows. Wait, Uganda ń bẹ̀ yẹn. Wọ́n gba $50,000 ní ọdún per annum. Kenya náà tún tẹ̀lé 48,000. Even countries with far smaller economies than Nigeria, such as Eswatini, $41,000. Lesotho, $32,000. Gabon, $29,000. Gabon. Ẹ bá ń pe Tọ́pẹ́ Fásùà jáde. Ká tún wá gbóyìnbó ẹnu ẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Tó ní $1. Ó tó jókòó ìjókòó ó tó jókòó sí fàájì kó jẹun tí ó yò tí ó tún gbà ṣe ń jì. Even ní Banana Island ó tún sọ. Oore o. Shockingly, Nigerian also trade Sierra Leone 18,000. My God. Zambia 14,000 per annum. Comoros 12,000. Despite being Africa's largest economy. Ó worse. Àwọn professor yìí, àwọn ọgbọ́n yìí, ilé ọgbọ́n, ilé ìmọ̀ yìí. Ẹ wá expect kí professor Nigeria kó ṣe dáadáa. Ẹ expect káwọn doctorate kan ṣe dáadáa. Imagine 4,400 annually. Ìlú ní 4,400 annually. Owó 10 million. Torí 5,000 owó 10 million. Gbogbo tó bá gba 5,000 annually. That is 7.5 million. Tí n bá ṣe mistake mi dáadáa. Tí n bá ṣe calculation mi dáadáa. Imagine. Wọ́n dẹ̀ lẹ́nu ọ̀rọ̀ pẹ̀lú náírà tó fìdí rẹmi. Ló ń appreciate kéékèèké báyìí náà. Ń appreciate 10 naira, 20 naira. Ṣé appreciation. Mo dúpẹ́. Ó bá jẹ́rú appreciation yẹn ni Ọlọ́run mọ̀ jẹ́ rí. Appreciation gidi. Táyé èèyàn appreciate bóyá tó ti ń fojú 10 naira wọ̀ tẹ́lẹ̀ tán máa fojú 10 million wọ̀ tá ń sọ ni. Oníbù ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi ẹ já kó lọ́dọ̀ wọn o. Ẹ̀yin professor ẹ kú ọwọ́ lómi o. Ẹ kú múra, ẹ kú rọ̀jú o. Ẹ kú mùmọ́ra. Ẹ̀yin náà sacrifice ti yín nù ṣùgbọ́n àwọn amòfin ẹ̀ ń jẹun la. Wọ́n tún padà bọ̀ ní recession tán lọ ìwọ́n gba dẹ̀nkù owó. Ẹ jẹ́ kó ń bẹ́ jẹ́ dénú ròyìn tàwọn ọmọ school tán náà ń fa gbogbo ẹ̀ mọ́ra wọn fa kólóòsì tán bọ́ra wọn sí o ní dormitory exec college wọ́n fẹ̀sùn kàn wọ́n ní Èjìgbò
làwọn òbí bá ń sàwọn tó lọ́mọ ń bẹ̀ wọ́n ti fẹ́ lọ́mọ mọ́ wọn àwọn tí ò lọ́mọ ń bẹ̀ wọ́n ní láíláí kọ́mọ wọn mọ̀ mú as option tán bá fẹ́ lọ school wọn ni ẹ mọ̀ tí condemn school yìí ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ àbọ̀ náà. Bẹ́ẹ̀ náà ni kọmíṣánná lẹ́kọ̀ọ́ fún education wọn náà ti rán àwọn èèyàn lọ́bẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ jẹ́ dé iléeṣẹ́ Arise TV ẹ jẹ́ gbọ́ gbogbo bí wọ́n ṣe ṣe lálàyé fún wa. Their dormitory. The footage, which surfaced on social media, reportedly shows the students from Excel College in Ejigbo engaging in these activities inside what appears to be their boys' hostel. The Education Commissioner in Lagos, Jamiu Ali Balogun, said the government is treating the incident with utmost seriousness as it goes against core values expected within Lagos education system. The commissioner announced that a monitoring and investigation team has been dispatched to verify the video's authenticity, identify the students involved, and determine the level of institutional oversight. He warned that any school found culpable will face sanctions in line with the state education regulations. I mean, this was shocking to see, guys. Very shocking. Yeah. Shows moral decadence, shows the fact that we have a society that is going under. But the question is this not a reflection of your political class? Is it not a reflection of the higher people in this country? Is it not how they smoke and they drink in public? Where did the kids learn it from? They learned it from people ahead of them. They learned it from people that are influencers in society. They learned it from influencers that politicians use during time of elections that they know that it's not in this country that they use somebody to be ambassador for NDLEA that is an open, what's it called, user of marijuana. Is it not the same country? So you see, we live in a country where we act hypocritically. The kids learn from somewhere. We can deal with the kids, but we should also look at the fabric of our society. It's not in this country that a top politician in Ogun State was seen as a drug peddler. I'm very concerned about this video, and I think beyond punishment, we should look at rehabilitation. These are children who have a bright future ahead of them, and like Rufai said, we can investigate the causative factors, why they emerge like this. But I think beyond that is, once we find that out, then we need to fix it and ensure that these children are being able to be rehabilitated and able to make something out of their lives. I hope it will not just be punishment and damnation for them, but also recovery for them. And rehabilitation is very and it's not just for them. Yes, there are many schools. It's only Excel is not just the one that's outstanding. There are many boarding houses across Nigeria where we have situations like this we should deal with. Once upon a time. Well, it is good that the commissioner for secondary school education in Lagos is saying they will investigate. But once upon a time in this country, when you have dormitories, this is a hostel, they usually have a housemaster or a house mistress who lives with the students and who monitors them, keeps an eye on them. In fact, when we were in secondary school, that was the time they introduced soldiers. The soldiers even used to live in the hostels. You dare not come late. You dare not misbehave. Soldiers will wire you. They called it a war against indiscipline at that time. Now, all of those standards have collapsed. Where is the Ministry of Education unit that goes to these schools, whether public or private, to ensure standards and to monitor that basic protocols are enforced? The other part of it is, well, drug education. There used to be no to cultism in schools, cultism and drug abuse, and the children were encouraged, not to take drugs. But the larger societal problem is true. But it's not every parent that is a drug addict. There are still families that are producing good children. As you were discussing yesterday, without a strong family base, you will produce charlatans in this society. That was one of the core things that you said during your lecture. Ona lẹ́rìí yẹn ọkọ lọ ń sọ wa pẹ̀lú àwọn ọmọ yìí o ń táwọn ọmọ ìdálára ń táwọn ò sí rí. Wọ́n sì kóra wọn jọ, wọ́n bọ́ra wọn sí o, wọ́n ń fa igbó, wọ́n ń fa oríṣiríṣi mọ́ra wọn, wọ́n ń ṣe díẹ̀. Wọ́n á délé, wọ́n wá sojú fẹ́lú bí ẹni pé wọ́n mọ̀ nǹkan kan. Wọ́n á sojú fẹ́lú. Wọ́n wá ń bi àyà mu ní àyà mọ́ ṣerú eléyìí school ní láìlá ọ̀gá mi. Ní láìlá school of journalism tẹ́ ẹ̀rán gan òun ò ní ṣerú ẹ̀ ń bẹ̀. Mọ́ kẹ̀gbẹ́kẹ́gbẹ́ o. Lóhun ní kẹ́gbẹ́kẹ́gbẹ́ òun ìsọ wọn burúkú mo ní ó kọjá bẹ́ẹ̀ àmọ́ iye àwọn ọmọ tó yẹ pé bàbá wọn pásítọ̀ ní nínú kinní yẹn táwọn ọmọ tó rí yẹn ìmí bàbá ẹ̀ pásítọ̀ ni ìmí ìyá ẹ̀ mother in Israel ni ìmí àfà kẹ́mọ́tò ni mo mẹ́sìn kan mi mo sọ tẹ̀sí kejì ìmí oníṣẹ̀ṣe babaláwo ni bàbá rẹ̀ àwọn lè rí yẹn òbí kan ló sábì wọn òbí kan ló bí wọn wá délé wọn sí a máa ṣe gentle. Bọ́ọ̀lù àwọn ilé òsè ní wà náà ẹgbẹ́ òkùnkùn pẹ̀lú gbogbo ilé ìtàn dánwò. Ó dẹ̀ ẹjá kún bẹ́ẹ̀ ẹjá dé ọ̀rọ̀ orí Ẹ̀bólà torí a ń láti mójútó ọ̀rọ̀ yìí o. Wọ́n ní ṣé lóòótọ́ ni èèyàn méjì ti lùgbàdì àrùn Ẹ̀bólà ní Nàìjíríà.
ẹ̀jẹ̀ àṣìlálàyé àjọ tó ń gbógun ti àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà NCDC ògo wọn halẹ̀ ó làmìlaka ní ọdún tí Ebola àkọ́kọ́ dé torí Ọlọ́run lò wọ́n gan ti kéde pé èèyàn méjì tí wọ́n fura sí pé wọ́n ti lùgbàdì àrùn Ebola tí wọ́n fi pamọ́ wọ́n seclude wọn kí náà wọ́n sọ pé wọ́n ṣe fún wọn nígbà yẹn náà láyé COVID wọ́n máa ní wọ́n quarantine wọn náà quarantine wọn wọ́n wọ́ọ̀tì wọn wọ́n yẹ̀ wọ́n wò pé ṣé àìsàn Ebola nítorí ibi tó ti ń bọ̀ wọ́n náà lẹ́bùlà ń bẹ̀ Ebola tún ti ń jà kiri wọ́n ní ṣùgbọ́n nígbà tí wọ́n fi yẹ̀ wọ́n wò dáadáa fínífíní wọ́n náà rí wípé àìsàn ibà lásán ní í ṣe wọ́n náà lẹ́bùlà o ọ̀gá àgbà àjọ náà Jídé Idris fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi sí ojú òpó X rẹ̀ ó ní àjọ NDCC wípé àyẹ̀wò tí wọ́n ṣe fún àwọn èèyàn méjì náà nílùú Àbújá fi hàn pé kò sí Ebola lára wọn ní kẹ́ mọ́ panic kò sí Ebola ní Nàìjíríà àwọn ò ní gbà kó wọlé dẹ́bùrú ẹ̀ báyìí lẹ́nu bodè ni bó sórí omi bó ṣe orí òfurufú bó ṣe orí ilẹ̀ mọ̀ ní kò tí ẹ̀ gbọ́dọ̀ wọlé kí tí ẹ̀ ṣe lásìkò yìí náà múra E1 Grand Prix ní Èkó bọ́n yẹn bá gbọ́pẹ́ Ebola dé Nàìjíríà kódà kò sàbújá wọn ní fẹ́ wá Ọ̀gbẹ́ni Idris sọ pé èèyàn tí àjọ NCDC fura sí kẹ́yìn wípé ó ṣeéṣe kó ní àrùn náà ní arìnrìnàjò kan tó dé sí ìlú Àbújá láti Kigali lórílẹ̀‐èdè Rwanda ibẹ̀ náà ni wọ́n ti ń bá fínra báyìí ó ní ẹni náà lọ sí ilé ìwòsàn láti gba ìtọ́jú lẹ́yìn tó ṣàkíyèsí pé ara òun kò yá dáadáa ọ̀gá àgbà NCDC ní gbogbo àyẹ̀wò tó yẹ kán ṣe fónítàn nílé ìwòsàn ni wọ́n ti ṣe láti mọ̀ bóyá ó ní àrùn Ebola lára. Ọ̀gbẹ́ni Idris sọ pé ẹ̀ka ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà ti wà ní ìmúrasílẹ̀ àti wọ́n ti wà lójúfò láti ìgbà tí ìròyìn ti jáde wípé Ebola tún ti ṣẹ́yọ lórílẹ̀‐èdè DR Congo àti àwọn orílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀ míì wọ́n ní ẹ lọ fọkànbalẹ̀ àrùn Ebola kò sí Nàìjíríà òun ní kò ní í sí o nínú gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ tún wá ní Ebola ló tún kàn Ọlọ́run wọn sọ wa o ẹ jẹ́ á kó ń bẹ́ o ẹ jẹ́ á wá lọ sí inú ìròyìn tí wọ́n máa tẹ̀lé ó ń dàbí pé eléyìí náà láàfin wọn káàdì gbogbo ìròyìn ńlẹ̀ irọ́ òǹkọ́ méjì náà ló kù ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ arákùnrin tó jẹ́ cabin crew tó lọ fẹjọ́ NCAA sùn Irish Civil Aviation ìkan nínú àwọn cabin crew ọmọ Nàìjíríà ló ti gbé sàárà rẹ̀ kọjá mọ́sálásí nígbà tó fo bọ́dà tó sì lọ fẹjọ́ NCAA ìyẹn Nigeria Civil Aviation Authority sùn Irish Civil Aviation Authority yẹn akẹgbẹ́ wọn lórílẹ̀‐èdè Ireland kí ló ṣẹlẹ̀ gangan ẹni tó jẹ́ publicist NCAA Achimugun ló fọ̀rọ̀ ìlédè pé arákùnrin ọ̀hún náà kọ́pì òun lórí email pé ọ̀rọ̀ burúkú ló sọ sí ọ̀gá òun ó send email sọ́gá rẹ̀ ó wá kọ́pì òun náà tó sì lo àwọn ọ̀rọ̀ burúkú míì láti qualify Nigerian Civil Aviation Authority lórí pé lẹ́yìn tí wọ́n parí training lọ́dọ̀ wọn nínú aviation industry pé wọ́n kọ̀ láti fún àwọn níṣẹ́ automatically pé wọ́n dá wọn láàmú láti lọ́mọ bẹ̀bẹ̀ fún iṣẹ́ ṣùgbọ́n NCAA láwọn ò dá wọn lóhùn nígbò jẹ́ wípé ó ti gbẹ́jọ́ lọ sọ́dọ̀ ICAA yẹn Irish Civil Aviation Authority wípé tí ò wá mọ̀ ní wípé first of all jurisdiction ICAA yẹn Irish wọn di Nàìjíríà wọn sì lágbára láti bá wọn wí tàbí láti sọ pé káwọn má ṣe nǹkan kan wọn ní agbára báwọn náà ò sí ní agbára gẹ́gẹ́ bí Nigeria Civil Aviation Authority láti bá wọn wí àti pé kí ni àsopọ̀ òun àti Irish ibi ló ti ṣe training kì í ṣe Ireland ló ti ṣe tó o bá lọ ṣe training rẹ ní Ireland lọ halẹ̀ mọ́ wọn bẹ̀ wọ́n lóun àtàwọn asọ̀mọ̀gbèrè òun ló represent àwọn yòókù wọ́n sọ ségesège ọ̀rọ̀ bóyá tán fáwọn iṣẹ́ ni tán bá fáwọn iṣẹ́ ìbò náà ti expect kan ti ríṣẹ́ àwọn ò sí ní position láti fún yín iṣẹ́ regulatory body làwọn àwọn regulate ni ṣùgbọ́n ẹ̀ ń gbá àyàn ṣiṣẹ́ náà ẹ̀ regulate kì í ṣe àwọn èèyàn ló wà ń bẹ̀ tẹ́ ń lò láti regulate aviation industry kí lẹ́yìn náà gbọ́n fún ṣẹ́ ti ẹ̀rí kìíní ó yẹ kán sí òfin kan Nàìjíríà nìṣẹ́ pé ibi tọ́wọ́n bá ti lọ ṣe kìíní ibẹ̀ ni kò ti lọ ibẹ̀ gangan ni kò ti kàn ti gbà ṣiṣẹ́ nígbà tí industry gan òfẹ́ lójú ẹ̀yin náà mú sàbùké yín àti kọ̀rìkúlọ̀mù yín ẹ̀gbọ̀n pẹ́pẹ́pẹ́ gbogbo eléyìí tó fi ń fi àkóòsòfò tó ń kọ lẹ́tà kò bá kúndùn sí NCAA lọ apply
lọ́dọ̀ earpiece kò jù bá náà lọ iris ò lè ràn lọ́wọ́ o tàbí ẹni tó bá jẹ́ international regulatory body tí ó jẹ́ umbrella fún gbogbo wọn káàkiri àgbáyé àwọn ló lè fẹjọ́ wọn sùn wọn kì í sì ṣe pé wọ́n gbọ́ ṣiṣẹ́ wọn gbọ́ ṣiṣẹ́ ìyẹn ìṣe dandan sàn pa ń dandan òfin wà tó pa ń dandan kó gbọ́dọ̀ gbọ́ ṣiṣẹ́ nítorí ẹ̀ la ṣe ń béèrè fún báyìí pàápàá jùlọ tọmọ bá ṣe àgùnbánirọ̀ tán gbà wọn ṣiṣẹ́ oníwà mú wa dé Kwara níbi tá a gbọ́ pé wọ́n ti change side fún àwọn ọmọ àgùnbánirọ̀ wọ́n ti gbé àgọ́ wọn kú omi tó wà wọ́n gbé lọ́rùn Kwara Poly láwọn èèyàn wá ní sẹ́tòrí insecurity ni lójú náà láti dènà ìkọlù láti ọwọ́ àwọn àgbébọn wọ́n ní látàrí pé wọ́n ní torí insecurity ni o àti confam ẹ o wọ́n ní àwọn àgbébọn ya Kwara a sì kìlọ̀ fún yín o a sì kìlọ̀ tó àkìlọ̀ Ṣómólú níbo ló tún já kìlọ̀ Ṣómólú mo sọ̀kadà gbogbo bẹ̀yẹn gbogbo èmi ní St. Finbas gbogbo Bariga Ṣómólú wọ́n jẹ́ aṣọ owó yẹn wọ́n ní alábòjútó àjọ NYSC ní Kwara Joshua Onífádé sọ èyí di mímọ̀ lọ́jọ́bọ̀ àná ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2025 yìí wípé nítorí àwọn agbébọn ni o àwọn ti shift wọn lọ sínú Kwara Poly nílọrin Onífádé fìdí ìṣípòpadà àgọ́ náà múlẹ̀ lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílọrin pẹ̀lú àlàyé pé ìjọba gbé ìgbésẹ̀ náà láti ṣẹ́gun ìdúnkokò àwọn agbébọn lágbègbè pátápátá àwọn ò fẹ́ fi ọjọ́ ọ̀la àwọn ọmọ ìṣòfò bó lẹ́sìn rán àwọn ọmọ lọ sórí yunifásitì owó onírú owó aláta wọ́n tún yáwó ìmí ìyáwó bọ́múlé láńtà yóò wà á lọ sin orílẹ̀-èdè bàbá rẹ̀ wọ́n wà á dá ẹ̀mí rẹ̀ légbodò àwọn aláìmọ̀kànmọ̀kàn tó sì mọ̀ wípé wọ́n mọ tágẹ́ẹ̀tì wọn láti gbé wọn. ìgbésẹ̀ gidi ni èmi láìkẹ́ ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí ni àwọn Yorùbá kan tún kóra wọn jọ o wọ́n tún parọ́ fúnra wọn wọ́n tiẹ̀ tún mẹ́nu bà ọ̀rọ̀ bàbá Sunday Igboho bàbá tó wà láàrin iná ń bi léèrè ọ̀rọ̀ mi ò mọ bàbá ẹ̀rí tẹ́lẹ̀ ó lóun àti Sunday Igboho jọ rìnrìn àjò Yorùbá nìsan gbà kan òun ṣe kinní kan wọ́n bí lórí ọ̀rọ̀ ti Kwara ni o ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́n tó sọ ẹ má ti bínú jù o. ẹ má jà máa tanra wa sà ẹ má jà máa gba ẹ̀tàn láàyè nígbà tí olóyè wa Sunday Igboho nígbà yẹn tó ń rálì táàjọ rálì èmi gan lọ́wọ́ sí táàjọ rálì fún Yorùbá nation táàjọ rálì táà mobilize náà káàkiri. ẹ̀yin náà ẹ kú Sunday Igboho gbà bí. bẹ́ẹ̀ni nígbà yẹn mo bá wọn participate lẹ́kìtì náà torí mo ní interest mo mobilize náà lẹ́kìtì pé Yorùbá nation must be agitate and mobilize ṣùgbọ́n at a time tí mo wòye yẹn spiritually mo rí pé ọwọ́ àwa tó ń agitate yìí ọwọ́ wa ò lè ká issue yẹn nígbà náà mo dẹ̀ sọ̀rọ̀ jáde then ṣé ẹ mọ̀ pé nígbà yẹn olóyè Sunday Igboho gbogbo èèyàn rí bí òrìṣà ni bíi pé kò sí tó lè tọ̀ṣẹ̀ ṣùgbọ́n nígbà tí ìjọba bọ́ọ̀sì ọ̀dọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo èní báyìí olóyè Sunday Igboho kan dẹ̀ ń bẹ ìjọba ní kán jẹ́ kó gbòmìnira báyìí it is not easy ká máa gbára lóògùn ìgbà tí wọ́n lọ sílé wọn tó lọ bọ́ọ̀sì ilé ẹ̀ kò ṣe dúró tó bá yẹ pé alálẹ̀ kan wà òrìṣà kan wà níbi kankan àwọn àfáà tó pa lórí awọ àtàwọn tó àtà tó pa tó kó nǹkan tira irú Ọ̀gbẹ́ni tó yìnbọn sí dáadáa tó pa ẹ tó ní kíbọn tó ràn kó pẹ́ at the end of the day ìbọn ràn ṣé ẹ rí mi kì í báyàn tanra mi ń tanra mi ìdẹ́ ń tọ̀yàn alálẹ̀ kan ní níbi kankan jẹ́ kí n sọ fún ẹ òrìṣà yẹn ó lè máa gbé òrìṣà tẹ́nìbọ̀dì lè gbọ́kànlé ó lè máa gbé ó lè agbóríṣà wọn á gbé lọ ṣé ojú yín ló ń gbé àwọn òrìṣà wa ní ayé ìgbà yẹn tó ń gbé àwọn antiquity ọ̀pọ̀lọpọ̀ èrè wà ní Brazil bá a ṣe ń sọ̀rọ̀ yìí tó ń gbé lọ sí lóyìnbó tó lọ ń tà fáwúsá àwọn èrè yẹn ò ṣe sọ̀rọ̀ àwọn alálẹ̀ yẹn ò ṣe jàǹgbà wọn ẹ jọ ẹ má jẹ́ ká máa tanra wa ṣé rí àsìkò tó la wà yìí kí agbègbè wa má bàa parun kí àwọn bandit má bàa tiẹ̀ wá gbàjọba lọ́jọ́ kan lọ́wọ́ àwọn olóṣèlú. mo ní ajá wo iná fi dọdẹ wíṣẹ ojú ti la criminality ti advance government cannot stop it nígbà tó ń pariwo ní eruku níjẹta wọ́n tún ti wá kó wa o wọ́n ti tún jí wa gbé o wọ́n ti bẹ́ná sí mọ́tò àwọn fìjìláńtẹ́ ọmọ mọ́tò àwọn fìjìláńtẹ́ báyìí tó ń jóná lálálá ilox pé àwọn kidnapper ti bẹ́ná sí o tó ń jóná lálá ní eruku èkìtì bíi èmi náà ní ìránṣẹ́ Ọlọ́run alààyè wòlíì ẹni ìpè Olúwa Olúfẹ́mi ọmọ Bádébóyèga tí Ọlọ́run sọ mí lọ́jọ́ sí ìpínlẹ̀ Èkìtì ní state capital Èkìtì state. ó dáa o bàbá Èkìtì
bàbá Èkìtì dà ṣé ẹ mọ arákùnrin ó máa ga fún àwọn èèyàn wa ọ̀tẹ̀ máa jẹyọnú ọ̀rọ̀ wọn ṣáá ni n tó ń dùn máa ń sìn ni wípé wọ́n sọ Sunday Igboho dòòṣà àwọn èèyàn kọ́ ló sọ dòòṣà ìfẹ́ táwọn èèyàn rí nísì ni àwọn ẹni téèyàn bá rí náà ni kò sí tó kàn tó bá lò Sunday Igboho lóhun ò bìlíìfù nínú Jésù kò sì tẹnu àbùkù mọ́ mùsùlùmí àbòbú orí ni kí wàá ni wọ́n sọ ń béèrè ọ̀rọ̀ Kwara lọ́wọ́ máa yìí ọ̀rọ̀ pé wọ́n ti sọ Sunday Igboho di kínní ni n tí Sunday Igboho sì tó sọ fún yín sáwò fáì sì gbé ọ̀pẹ̀lẹ̀ náà lẹ̀ ó sàti rí inú bíbélì ó ti rí inú ran gẹ́gẹ́ bó sì jẹ́ wòlíì n tí Sunday Igboho tó sọ ìmí inú yín tẹ́lẹ̀ jẹ́ wòlíì ríran débẹ̀ torí gbogbo tí ń ṣẹlẹ̀ ní Kwara yóò ti rí tipẹ́ wọ́n tún wá bí ọ́ léèrè nítorí pé ẹ̀tanú yẹn sì wà ń bẹ̀ pé òun náà gbé tó báyìí tí bàbá yìí bá wà láyé ń gbà Jésù ó máa wà lára àwọn tó máa kan Jésù máa gbèlè tí ó mọ̀ wò pé èèyàn lásán lélẹ́yìí ìwọ náà ń pè ní èèyàn Ọlọ́run ó sì ń pera rẹ ní Kristẹni ebi ara ń táwọn mùsùlùmí tí òye kì í sáwọn tó yeye o àwọn tó yẹ òye tán bá wa jà sí nìyẹn tán fi ń pariwo Kristẹni lójoojúmọ́ púpọ̀ ò lẹ́sẹ̀ máa sin ọmọ èèyàn gẹ́gẹ́ bí Ọlọ́run à ń pe Jésù lọ́mọ Ọlọ́run ó ń bí wọn nú torí òye wọn òye Sunday Igboho òye Ọ̀gbẹ́ni iná wọn sápè Sunday Igboho lọ́lọ́run ẹni orí sàdá náà pè é ló wá ń bí ọ́nú sẹ́yìn ò lẹ́ni orí sàdá kankan nù ìdílé yìí ni èmi ò bẹ̀rẹ̀ bá gbọ́rọ̀ tí ń sọmọ́ o agbé Sunday Igboho gẹ́gẹ́ ńlá rí Ọlọ́run ló sì gbé so àlọ́ sàn ju ká gbé náà lọ nígbà tí ìṣe àwa la gbé láti ilẹ̀ ọlọ́ọ̀kẹ́ tọ́lọ́run gbé sí bí ọ̀pọ̀lọpọ̀ wa tá a sì tán láta náà rò pa gbé Sunday Igboho sórí gan a kàn ń náwó sí lókè ni òun náà ń gan ní ń fa ọ̀pọ̀lọpọ̀ sókè Sunday Igboho sẹ́wọ̀n owó yẹn gbàgbé o àpọ̀nlé tẹ́ ẹ rí yẹn Ọlọ́run ló fún un ó máa ń bí àwọn kan ń kẹ́mi náà tó jọyìn kínní tó yóò tí ì yé mi mo máa ń wò wọ́n dà náà wípé ta ni Sunday Igboho ìbò tẹ̀ jẹ́ pé èmi ò nira mi lára èèyàn ṣùgbọ́n ìfẹ́ yẹn ìfẹ́ pé mo fẹ́ mẹ́ni tó jẹ́ ló sún mi dé pé mo tiẹ̀ wá ni mo ní interest mo rí sí ọwọ́ ẹ pé ìyẹn kan ṣoṣo kó sì ń tó kọ̀ pẹ̀lú ń tó lò ó lo kinní kan àwọn alálẹ̀ ń tó gbé jáde sí àwọn DSS tó wà lọ́lé gan lè sọ bó ṣe jáde èmo ló ń gbòná ọdún ẹni yóò mọ̀ kankan ọ̀pọ̀lọpọ̀ wọn tó sì mọ́ jáde wà á mọ̀ tan àwọn èèyàn báyìí ọ̀pọ̀lọpọ̀ wọn gan ní èrè ńlẹ̀ torí n tó bá mú ọ yẹ̀yẹ́ tó fẹ́ tàbùkù ó tẹ̀lé yẹ̀yẹ́ Sunday Igboho tó fẹ́ tàbùkù Sunday Igboho tó ní wọ́n ń wò gẹ́gẹ́ bí òrìṣà kí ni túmọ̀ òrìṣà ẹni òrìṣà dá tó di òòṣà lónìí kì í ṣe àwọn bàbá wa ni àwọn bàbá wa wọ́n sì ta àbí ẹ ti rí bí tó ti ta epo sí Sunday Igboho lórí rí tó ti ní gbórílẹ̀ à ń bọ Sunday Igboho ń bí o ọ̀pọ̀lọpọ̀ òòṣà mi mọ̀jà àtànà àbùkù báwọn bàbá ńlá wa èyí tí Sunday Igboho ṣe lónìí ìmíì tí wọ́n ń tapo sí gan-an ní agboolé ẹlòmíì òòṣà yẹn ò tó tí kò ṣe tó ń tí Sunday Igboho ṣe àwọn òòṣà fèsì DSS rí ṣé àwọn òòṣà fèsì DSS rí ńgbà náà ṣé àwọn ìbọn burúkú yìí láyé gbogbo ogun tán náà já ogun Kírìjí ogun gbogbo ẹ̀ ṣérò àwọn tẹkinọ́lọ́jì burúkú yìí wà nígbà náà ẹ ti ẹ̀ gbàgbé pé Sunday Igboho ní olùlóògùn àbí nǹkan kan ìkìyà pé èèyàn ti ẹ̀ ní ó lákìkanjú ń tó wá múrú àwọn ilé ìmọ̀ sọ̀rọ̀ báyìí ká nígbà Jésù ni náà tán náà ń sin Jésù yìí ká nígbà Jésù ni wọ́n máa wà lára àwọn tó máa yẹ̀yẹ́ pé ọmọ Joseph the same thing ló ń sọ sí Sunday Igboho náà ó lè ọ̀rọ̀ Kwara lásán nítorí ẹ kó sọ wípé ọ̀rọ̀ Sunday Igboho ló sì ṣe yìí o gbogbo nǹkan tí Sunday Igboho ń ṣe kọ́ ló máa gbà bẹ́ẹ̀ mi náà ṣe wà yìí kì í ṣe gbogbo nǹkan tí bàbá Sunday Igboho ń ṣe ni màá gbà I'm a person he is a person but ìfẹ́ tí àtúnjọ wa ní pé ibìkan náà látúnjọ ń lọ ìrìn àjò ní ẹ máa disagree ṣé mi wá bẹ́ẹ̀ mi ṣe wà yìí tí n bá rí tí bàbá Sunday Igboho ṣe tó mẹ́ẹ̀ máa sọ fún wọn tí n bá rí nǹkan kan tí kankan nù wá bá ṣe máa sọ fún wọn ṣùgbọ́n ìfẹ́ lámà kì í ṣe pé ẹ mọ̀ jẹra yín lẹ́sẹ̀ ìjẹra yín lẹ́sẹ̀ lélẹ́yìí mi ò sì rò pé bó ṣe wà yìí tó lóun súnmọ́ Sunday Igboho wọn jọ rìn ìrìn àjò kìíní gbà náà mi ò mọ bóyá ẹ̀yìn ló wà
sẹ́yìn èèyàn dàmọ̀ tó ráwọ̀ ò tiẹ̀ tí àmọ́ àwọn èèyàn sẹ́yìn èèyàn dàmọ̀ ẹ̀yin tẹ́ ṣáájú wa Sunday Igboho lè mọ̀ mọ̀ bàbá Èkìtì tó lẹ́mu ṣe ń pè ìta rèé o jẹ́ kó bí ìjàre ọ̀rọ̀ Kwara ó ti bá wọn apariwo títí ẹ̀wọ̀ àwọn àgùnbánirọ̀ ọ̀nà tó ń relocate torí àwọn bandit ní Kwara àfa àbẹ̀ sì ń pariwo kiri o ṣéwù wọ́n ń pe ṣéwù kiri ó dáa o yóò tó yín tí yóò tó yé yín ẹni ẹ máa bò sí ṣe ni ẹ kànràn má bò sí ilẹ̀ Yorùbá ń tó ní kálukú bá ní ó ní kó mú jáde kó kó jáde tó bá dẹ́bẹ̀lì ló mọ̀ fi dira mọ̀ tẹnu bá àwọn oníṣẹ̀ṣe tó bá jẹ́ ṣẹ̀ṣe ló mọ̀ fi dira mọ̀ tẹnu bá àwọn mùsùlùmí wá jẹ́ Kùránì wọ́n mọ̀ fi dira kó o tún fáyà rẹ dáadáa kó o fa tẹ̀síbíù rẹ kó gùn mọ̀ tẹnu bá wa ẹlẹ́sìn kankan kájọ wá ní tá a ní kájọ gbé tá a ní agbára tá a ní bá a ṣe mọ ara dìtò ká wá fi pàdé níbi tí ọkàn wa ti ṣọ̀kan wípé ó yá ẹjẹ́ ànìṣó. ó dáa ká tó wá mọ báròyìn bọ̀ promise mi kí n má bàa gbàgbé ẹ̀ mo ti fẹ́ gbàgbé nípa ti arákùnrin tí Katsina celebrate Bandit tó ń sọ wípé ìjọba ti ń ba ojú àwọn jẹ́ àwọn sẹ́ẹ̀fẹ́nu kò ní wọ́n ti yá ń sáré bojú àwọn jẹ́ wọ́n ní bandit leader wọ́n ló ti tẹnu àbùkù lu ìjọba Nàìjíríà pé ọ̀dàlẹ̀ balẹ̀ lọ ni wọ́n mo rántí ọ̀rọ̀ Gumi tó ní ká wọ́n provoke wọn ó náà ti ń provoke àwọn o wọ́n ní nínú ọ̀rọ̀ rẹ̀ ó sọ wípé 72 ní gbogbo àwọn tán jí gbé tó wà lákàtà àwọn táwọn sì ti túlẹ̀ fún ìjọba gẹ́gẹ́ bí ìlérí tán bá ìjọba ṣe pé kán sì rántí wípé àwọn nìkan kọ́ náà ṣe ìlérí ìjọba náà ṣe ìlérí àdéhùn làdéhùn jẹ́ o bójú bá yọjú kóhùn mọ́yẹ̀ wípé only for security forces tó allegedly pé wọ́n ṣíná bolẹ̀ lọ́jọ́ Friday wọ́n sì pa àwọn èèyàn àwọn and some hostages táwọn mú ní hostage wọ́n náà pa àwọn náà wọ́n sì pa àwọn ọ́fíìsà wọn ó wá ti ń kìlọ̀ gan fún government against further invasion pé the incident shows lack of integrity. Imagine Bandit sọ fún Nigerian government wípé wọ́n lack integrity if they would accuse us of breaking the agreement and make the world see us as bad ones, he added. Ẹ fún gbogbo àwa tá a gbọ́ èdè Hausa ẹ jẹ́ n play díẹ̀ ń bẹ̀. Ko ba za ku ɗauki mataki ba to a gidan jiha za a koma ba sai an goma a gidan jiha ba abu ya lalace kuma a zo a ta yada ma duniya ana cewa ai mun saba alƙawari mu maciya amana ne kaza yau abun nan ya faru juma'a kuma ku annan shugabannin ba wanda bai sani ba ko akwai wanda hudin bai gome ba abinda na faɗi ƙarya na faɗi kun san an yi ko ba gaskiya ba to don haka nan dama irin wa'annan abubuwa su suka bata ƙasar nan ko ba gaskiya ba a je a samu bayin Allah da basu ji ba basu gani ba a masu kisan gilla mu da mun je mun rama a yada ma duniya a ce ai mu yan ta'adda ne kaza wai mu rayuwar mu wace mu ya aka dauki rayuwar mu to bari ku ji in ga maku tsakani da Allah in kowa zai tsakanin shi da Allah kowa tsakanin shi da Allah in ko ba za a yi tsakani da Allah ba to rayuwa ba ta yi rayuwa ba duk wanda ya dauki rayuwar mu ba bakin komai take ba to tashi shi ma banza a banza take wallahi da ka ce za ka kashe man rai to ni ma daukan naka zan yi ko ba haka ba. onílérílé kàmọ́ ìjọba yẹn o àárín láti mú àti bẹ̀rẹ̀ kọ́ a sì play dópin ìwọ̀nba tẹ́ ẹ bá rí mú bẹ̀yìn tẹ́ gba Usama mi Abubakar Fatima alájà mi dáadáa gbogbo ń tẹ́ ẹ bá gbọ́n bẹ́ẹ̀ àmọ́ rọ́wọ́ yín ẹ bá kọ́ ní Yorùbá ni o gbogbo ń tó sọ tí ò dáa ni so Yorùbá la fẹ́ kẹ́ ẹ bá wa kọ́ bẹ́ẹ̀ bá sì kọ́ léèbó ẹ bá afọgbọ́n sí kí YouTube mọ́ rè ìrànjú mọ́ channel yín ṣùgbọ́n kí wá sọ̀rọ̀ ẹnu rẹ̀ àwọn òtí ẹ̀gbọ́rọ̀ ẹnu rẹ̀ ṣùgbọ́n àwọn body language ẹ̀ àwọn sọ̀ràndín rẹ̀ a rí pé bẹ́ẹ̀ yẹn tẹ́jú díẹ̀ kì í ṣe inú igbó kìjìkìjì ẹ wò gbogbo ilẹ̀ tó tẹ́jú mẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kejì microphone ẹnu ẹ̀ microphone oníròyìn kì í sàn náà ni kì í ṣe microphone bandit rẹ̀ ẹlẹ́ẹ̀kẹta abẹ náà ni wípé àwọn hostage mi ló tún show yẹn ló display yẹn n tó mú Gumi sẹ́ẹ̀ mo ti mọ̀ pé kí ni ìmọ̀ lẹ́yìn n tó mú Gumi sọ wípé kán mọ́ provoke wọn Gumi ti ní intelligence pé àwọn iléeṣẹ́ ológun àwọn agency àwọn tí ìjọba àwọn agbófinró ó ti mọ̀ kán máa ṣínà bolẹ̀ wọ́n náà pa àwọn bọ́ìsì wọn ìdí náà ṣe wá ròhùn pa kò ẹ bá ń gbé kùndùsì fún iléeṣẹ́ ológun àti gbogbo àwọn security agency ẹ bá ń gbé kùndùsì half ní kẹ bá ń gbé fún ìjọba Nàìjíríà eléyìí tó tún ti wá dúnkùkù lajà mọ́jọba Nàìjíríà nísìn àmọ́ wo tí ó ṣe àmọ́ wo ìgbésẹ̀ tán gbé Gumi ó yẹ káàrẹ Tinubu náwó sí báyìí níbi wedding tán lọ ni pé ìwọ wọn ga ọ wọn ti kẹràn mi ẹ wo
ó gba àwọn gbogbo wọn rè àwọn hostage tó kù lákàtà rẹ̀ wà ń lérí mọ́ odidi orílẹ̀-èdè wọn sì ṣe kankan sí ó tún wọ aṣọ ológun o láìsí ológun mọ́ bá ọwọ́ ológun bá sì tẹ àwọn bọ́ìsì tán kàn rìn tán kàn bóyá wọ́n kàn rọ wọ́n lọ síbẹ̀ ní dáńsẹ̀lẹ̀ tí ń tẹ́jú oṣó tàbí ń yàrá tán kàn wọ aṣọ ológun bóyá ṣẹ́ẹ̀tì lásán náà wọ̀ tí ìsì ẹ̀ ṣe kakí àna bomi àna ṣubú àna bàjẹ́ náà mọ́ náà wọ́n ẹ wò Kánú wà ń bẹ̀ wọ́n fi ìyà jẹ Kánú o kíní ń dùn mí ni ẹjẹ́ àkó ń bẹ̀. ó dá o ẹjẹ́ sọ̀rọ̀ lórí tìjọba Kwara táwọn náà ń sá fún àwọn bandit irú wọn náà ń sá fún o irú wọn ni o. ó náà lẹ́sìn bí wọ́n ní bọ́n ṣe sí àgọ́ ìkú òun bẹ́ẹ̀ wọ́n yí ipò padà wọ́n ní ọkàn àwọn balẹ̀ díẹ̀. ìjọba Kwara ẹni iṣẹ́ ṣe àwọn ará bí yìí ti wọlé ariwo tá a pa títí ẹ mọ́ jẹun wọlé sí i lára bógiri ò bá lanu aláǹgbá ò lè wọbẹ̀ ṣé ẹ rí bí ọ̀tá bá ń bọ̀ tẹ̀ ń dẹra yín tó o bá jẹ́ ó ráyè wọ tẹ́rítírì rẹ̀ apá rẹ̀ sì lè ka o ṣùgbọ́n ní kété tó bá wọ tẹ́rítírì rẹ̀ tán tó tún wá fìdí kalẹ̀ síbẹ̀ táàyè gbà á bí ìdun nínú tìmùtìmù tó tún wá ń lo táìmù tó fi ń stọ́dì tẹ́rítírì rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ibi tó sì mọ́ ń sápamọ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú gan ò débẹ̀ rí nínú jù wọ́n wá fi yẹn gain entrance wọ́n farapamọ́ wọ́n wá mọ̀ ṣẹ́ẹ̀dì yẹn láti bẹ̀ àwọn ọmọ ìlú yín náà máa dábọ̀dé fún yín mi ò ní sọ̀rọ̀ púpọ̀ jù lórí yín á kìlọ̀ fún yín o àánú àwọn innocent citizen ló ń ṣe mí ọ̀rọ̀ Sunday Igboho tó yẹ kẹ́ ẹ gbà ẹ̀ ń fojú wò pé kò kàwé ẹ̀ ń fojú wò pé kò gbé èbò sánsẹ̀ ìbò ní Germany tó wà ibi tá a wá yìí ó lè fo òyìnbó Nàìjíríà ẹ̀ kó lójú kan ó lè fi òyìnbó èdè ó lè fo òyìnbó sí arúmọjẹ fún èèyàn kankan wọ́n bá gbọ́n bí iṣẹ́ kan pé ó deliberately sọ èdè tiẹ̀ gangan tí tiẹ̀ sóyìnbó láti máa fi gún àwọn kọ̀líìgì ẹ lójú bóyá ìwà àti ọmọ Nàìjíríà kan tẹ́jọ gbédè ara yìí ẹ wá jọ ń sọ broken ẹ wá ń sọ̀rọ̀ wọn lẹ́yìn kán mọ́ mọ̀ tó mọ́ tẹ́ ń sọ body language yín lásán tán wá bá yín ṣe case tán wá establish wípé ẹ ń fi language yín ẹ fi ń ṣe sánà ni wọn ni wọ́n lé ọ́n bí iṣẹ́ yẹn wọ́n lé ọ́n bí iṣẹ́ torí ara ń tà sáìn bí iṣẹ́ nìyẹn wọn ò sì gbọdọ̀ rán náà nínú kankan nú wọn kó wọn ṣe racist ṣe ọ tó bá fi lè establish ẹ ó sọ nǹkan kan fún wọn tó jẹ́ racist wọ́n lè dànù ni ṣùgbọ́n wọ́n mojú ara wọn wọ́n sì máa ń ṣẹ̀tù ẹ̀ àwọn náà sì rèé kí ló kàn wá ń tàjẹ̀ là ń wá àfẹ́ wàhálà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tá à ń fara mọ́ pọ̀ o lọ́rọ̀ kan wọ́n ní ẹ fọkànbalẹ̀ gbogbo ẹ̀yin òbí àwọn ọmọ yìí wọ́n ní nǹkan ò ní sẹ́mi wọ́n lè táwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ẹjẹ́ adé Ọ̀ṣun stéètì lórí ọ̀rọ̀ èmi mo jọ ọ lọ ìwọ lójú mi lọ tí ò jẹ́ káwọn ọba ìrójú ráàyè àti ṣe development sílùú tó rí ẹ̀ kọ́kọ́ bá ń gbé gbòsà mẹ́ta sí mẹ́ta tó ẹ fi mẹ́rin lé kó pé méje fún Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ bàbá lọ sọ́dọ̀ ààrẹ Tinubu ó sì jẹ́ báwọn náà wọ́n ask for respect wọn ẹni tó ka script yẹn tó fi welcome wọn wọ́n láwọn ìṣe royal highness pé imperial majesty làwọn ẹ mọ̀ pé àwọn ní royal highness wọ́n sì sọ wọ́n sì mẹ́nu kó mẹ́ wọn báyà kankan jà ṣùgbọ́n wọ́n ń béèrè development ni bàbá yẹn lè kiri bẹ́ẹ̀ náà ni mi ò tí ì rí ọba tí yàtọ̀ sí ọba kan tí mo gbọ́ lóńdó tó sọ pé wọ́n lówó tí wọ́n ń bẹ̀ tán ná bíi chẹ́ẹ̀kì báyìí ẹ ti gbọ́ kìíní yẹn rí bóyá màá sì tún ìròyìn yẹn gbé ọba yẹn yàtọ̀ sí ọba yẹn ọba Ògbómọ̀ṣọ́ mo tún rí tí ẹnu àwọn àtàràlù wọn tó kò gan tán mú development wá sílùú èmi ò sọ pé àwọn yòókù ẹnu wọn ò kọ aráàlú àtọba ṣùgbọ́n tí wọ́n jọ ń fọwọ́sowọ́pọ̀ wípé àwọn ní target láti tún ìlú ìṣe àtọ́bá kan tá a gbé wá fún yín láìpẹ́ yìí tó yẹ pé wọ́n ní gbogbo owó rẹ̀ àtàwọn ọmọ ìlú náà ń dáwó jọ tán fi ṣe títì tán fi túná ṣe wọ́n rògbò náà wọ́n ra transformer ń tà fẹ́ lọ́dọ̀ àwọn ọba yìí rè ń tà ń béèrè rè kì í ṣèjà èmi mo ju ọ lọ èmi mo tó báyìí ipò kìíní lèmi ìwọ ní ipò kejì ńgbò yá èmi wá travel nìkan wọ́n ní kété tí Àtaọ̀jà of Òṣogbo tán gorí oyè ńgbà náà
wọ́n lòun ni wọ́n lọ sí ṣé Ìlá-Ọ̀ràngún ni ẹ jẹ́ n kà bọ́n ṣe kàkà tó sọ̀rọ̀ lé lórí. Wọ́n ní Ataoja ní sọ̀rọ̀ yìí wọ́n náà lọ sí Ìlá-Ọ̀ràngún. Wọ́n ní ọba Ìlá-Ọ̀ràngún ló wá bi àwọn wípé kí ló dé tí àwọn ń jà fáwọn gbọ́ pé wọ́n ń jà. Wọ́n náà sì sọ pé àwọn òbí èèyàn kankan jà pé ibo lẹ ti gbọ́. Wọ́n ní tán gbọ́ rè tán ló sọ. Wọ́n ní he said I was quoted as saying I am the 4th monarch ranking while Oluwo is the 5th. Òun àti Oluwo náà jọ ń fà. I explained that Oluwo and I were not fighting but my predecessors had always occupied the 4th seat. Pé àwọn baba ńlá àwọn tó ti jẹ kàn tó débẹ̀ pé pò kẹrin. Mo ní bọ́mọ mi bá lọ school gan-an tó lòun gbé pò kẹrin wọ́n bá wí ipò kẹrin náà ń jà sí yìí o. Imagine. He said since then I have been silent on this issue because I do not want a way out, because I do not want a problem, but I have been doing my work quietly. No matter how long you cook, the flame will go out. I'm not fighting any monarch, but Ataoja stole his 4th in ranking in Osun State. Wọ́n ní Oluwo náà wàá sọ̀rọ̀ dá lóhùn pé the good people of Iwo land are not unaware of a video circulating on social media reportedly made by the Ataoja of Osogbo contesting stool hierarchy. Personally, I watch with disappointment. Oluwo ní sọ̀rọ̀ yìí with no dismay. This clarification becomes necessary. Náà ní òun gbọ́dọ̀ sọ̀rọ̀ to protect the ancient stool of Oluwo oníkálukú ní wálẹ̀ sọ́dọ̀ ara wọn to prevent distortion of Yoruba history. Ọba Àkànbí so Oluwo náà lè sọ Yoruba history. Ṣé Emir gan lẹ́tọ̀ọ́ láti wá máa bá àwọn ọba aládé du ipò? Emir tó ní Emir ló ń fẹ́ jẹ. Tó bá jẹ Emir tó bá ní number 1 ní in fact wọ́n ní ló bá kọ́kọ́ jẹ́ number 1 tó máa jẹ́ Emir ọpẹ́lọpẹ́ òfin chieftaincy. Torí ẹ̀ náà ṣe ń lé sàríà lọ pé ẹ̀pẹ́ wọn mú sàríà ní tó máa fi sàríà dálẹ̀. Ní tó máa fi sàríà dálẹ̀. Ṣé eré yìí múrí ìkìtì ń sí galegale kiri. Ní tó máa fi sàríà dálẹ̀ sí lọ́rùn. Oba Akanbi maintained that the Oluwo's crown flows directly from Oduduwa, the progenitor of the Yoruba race, dismissing Ataoja's claim of deriving his crown from Ipole as recent and politically influenced. Influenced here politically. We could see to Bade. He said, as far as we know, Ataoja was a baale until 1948. Mudbolenu Alaafin Anana. Mi o ma how true is the story. Ataoja's crown was of recent origin, along with some others, when the then military governor David Jembewan decreed them into existence in 1976. Oluwo's beaded crown is ageless and from the pristine source, undiluted and authentic. Oluwo also reminded Ataoja of their earlier clash at the council, insisting that the episode was a demonstration of where true seniority lies. Nígbà tí Tádé ṣe onídùúyè tó wá sọ́dọ̀ àjọsọ̀rọ̀ àwọn gbà pé nígbà tí wọ́n gbé state wọ́n gbé ọmọ ọba fọ́sùn tó bá fẹ́ ṣe nǹkan dáadáa ni tó bá fẹ́ ṣe ọ̀sùn state ibi ni ọba jẹ́ capital. Allahu Akbar. Tó ṣe sọ ló ṣe sọ tó ṣe wí ìwé nìyí tí ò ní sí àyè àyè. Ataoja Òṣogbo baálé Òṣogbo ni a kì í wọ́n kì í kì í baálé kì í wọ́n. Olókùnkùn kì í òkùnkùn baálé òkùnkùn ni. Mo ń fi àwọn ìwé kan ránṣẹ́ sí kábíyèsí ló ń tètè gbọ́n fi ránṣẹ́ sí tó bá tọ́jú ẹ̀ lórí. Nínú council of obas ní Old Western region ipò tó wà mo máa kẹ́ fún bẹ́ẹ̀. Olúwo ìṣèbálẹ̀ wò. Bí ìbá sí lọ́dọ̀ ẹ̀ ibi kí ni mo gbélé wò. A ní Islam wọ níta àpò ní Nàìjíríà lẹ́nu kò sí Nàìjíríà kò sí tẹ́jẹ́ Nàìjíríà kálukú àlẹ́ ní kò sí owó ẹni. Northern protectorate, Southern protectorate, protectorate of Lagos. Aláàfin àná náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ náà ni wọ́n ní Ataoja Òṣogbo sọ wípé nígbà tí àwọn bàbá àwọn tànà tí wọ́n travel nígbà kan lọ sílùú òyìnbó àwọn tán lọ sí bóyá pẹ́ bóyá nígbà tí wọ́n fi lọ ní meeting àwọn lọ́balọ́ba ṣẹlẹ̀ ni wọ́n nígbà yẹn náà fi Olúwo tán ní kó rọ́pò Ataoja pé nígbà tí Ataoja sì ti padà dé ṣé kò yẹ kó Olúwo padà sí number 5
mo wá wò pé Olúwo gan-an kálá mọ́ sọ̀rọ̀ ni èmi ó sọ fún ọ pé ọba emir ni ẹ mọ́ bá àwọn ọba dù a sì wọ́n gbọ́nú ọ̀rọ̀ yín náà wípé àwọn ọba ẹlẹ́bọ yìí pé wọ́n ní pò wájú Ọlọ́run ẹ̀yin ní number 1 ẹ lọ maintain epo yín wájú Elédùmarè ẹ mọ́ bá àwọn eléèdúpọ̀ nínú council of bá ká lèmi lẹ́yìn ni wọn ò ní bọ́n dá sí council of obas wọn ò ní débẹ̀ mọ́ torí ẹ̀yin lẹ play ara yín out bàdá àsìdí ẹ̀yin lẹ fọ̀rọ̀ ẹ̀sìn tí ò yé yín ẹ̀yin lẹ fi play ara yín out ẹ̀yin lẹ lẹ́bọ sí mọ́ gbogbo àwọn ọba ìsírè ẹlẹ́bọ ní wọ́n sì láwọn iṣẹ́ ẹlẹ́bọ wọ́n wà proud of ẹbọ wọn ẹ̀yin lẹ ní Ọlọ́run recognize wọn ẹ̀yin nìkan lọ́lọ́run recognize ẹni ẹ̀ kìí ṣe igbákejì òòṣà ẹni ẹ̀yin ni olóòkọ kan tí olúkọ wọn pèrà rẹ̀ àròlé Oòduà ẹlẹ́yìn ṣe igbákejì òòṣà ẹ sì wá wọn báwọn igbákejì òòṣà du ipò ẹ̀yin odidi àròlé Oòduà ẹ̀ ń wọ́ra yín lẹ̀ wọ́n láwọn èyí ṣe igbákejì òòṣà pé ó kéré pé àwọn bàbá àwọn làwọn mọ̀ ṣe igbákejì wọn ndí èyí kí lẹ wá ń bá wọn igbákejì gbogbo àwọn bá tẹ̀ ń bá dùpò yìí ní ìsìn igbákejì òòṣà ni wọ́n pè wọ́n kí lẹ wá mọ̀ dùpò sí ẹ ń dùpò àwọn ẹlẹ́bọ ẹ ń bẹ́lẹ́bọ dùpò ẹ fẹ́ lẹ́bọ ọlẹ́ o ọba emir ẹ fẹ́ lẹ́bọ ọlẹ́ o so ẹ lè claim pọ́mọ Oòduà ní ṣé bàbá ńlá yín tó jó Oòduà ó fẹnu bà ìṣẹ̀ṣe jẹ́ àbúfẹ̀sì dá wàhálà lẹ̀ abẹ́wọ̀n tẹ́ ń fẹ̀sì ìṣe ní bọ́dá yóò mọ́ mo sì mọ́ gbogbo àwọn tí mo gbọ̀n tẹ̀lé náà mo mọ̀ wò pé àwọn eléyìí wọ́n mú òótọ́ o wọ́n mọ̀ yín mo sì ń pàkọ́ o bá mi kan pè mí mo ti lose contact wọn láti Canada wọ́n jọ wà ní wọ́n jẹ́ ń sọ tí mo fẹ́ sọ I'm sorry wọ́n jẹ́ ń sọ wọ́n mọ̀ yín mo sì ní pé eléyìí kò gbọ́ràn ṣùgbọ́n àyáàjì tó ló ń fẹ́ ṣe mo gbọ́ wọn ló ń ṣe àyáàjì ni ibò wọn bá halẹ̀ báyẹn wọn ní dóun mọ̀ tí wàá ṣẹ́jú ti wọ̀ ó disappoint àwa o torí ibi táwa fẹ́ gbé pẹ̀lú ẹ̀bùn kékeré tọ́lọ́run fún àyè ibi táwa bá pọ́n ọba wa lè dé wọ́n rò kójúbà náà lọ ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run la wà torí ẹ̀ la ṣe ń kìlọ̀ fún ọmọ Ìjẹ̀bú ṣùgbọ́n ọmọ Ìjẹ̀bú ti dá lóhun ní kò ní súnkúrún kẹ́ni kò ní súnkúrún ó dá o ní òní bá wá o ẹ àní dànù láṣẹ Ọlọ́run àní dànù bí ọkọ̀ ojú omi lórí agbami o ẹ torí agbami nílé ayé ó dúpẹ́ lọ́wọ́ yín fàyè tẹ̀tún filẹ̀ ire láàmú rí bára wa sí o àní péjọ fún bànújẹ́ ayọ̀ wa ò ní dínkù I love you happy weekend enjoy yourself ẹ jọ 5 lines a padà sórí òfin wa gbogbo alájọ rúfin o ẹ̀yin tẹ́ ń kọ́ tó ju 5 lines lọ ṣé mọ́ dárúkọ yín ẹ mọ́ra yín kò dáa èmi tí mò ń kà náà lè tó ju 5 lines lọ a padà láti ọ̀la lọ ọjọ́ Sunday ẹni tí tó bá ti kọjú 5 lines lọ tó bá bí n tẹ́ bá kọ́ bá pọ̀ ẹ dá sí méjì tàbí sí mẹ́ta mọ́ mi kan ló máa ń kọ please turn over PTO ó dà pé mọ́ mi Adébáyọ̀ Olúṣọlá Adébáyọ̀ wọ́n máa ń kọ please turn over mọ́ mi àárín adé náà máa ṣe mọ́ mi dàpọ̀ ekin ṣẹ́wà dáadáa yóò yí á kò ní yẹ́ ẹlẹ́ ogun ẹyin tí mi rántí dárúkọ tí mi rántí bèrè ẹjọ́ ẹmọ́ bínú ọpọlọ ìnáwó owó ló kún bẹ́ẹ̀ exchange rate ni mo máa ń rò lójoojúmọ́ I see you tomorrow by God's grace love you.